ó dáa mo tún kí n káàbọ̀ lónìí ọjọ́ sátidé nínú oṣù kejìlá náà láwa ọdún lọ sópin bó lójú ọjọ́ lọ́dọ̀ yín bó ládùúgbò yín bó ní gbogbo ẹ̀sìn lọ létòlétò a mọ̀ọ́mọ̀ mú ohun ìbọn yẹn wálẹ̀ ni torí àfẹ́ dẹ́rùbà yẹn kankan a kàn ń ṣàjọ náà ni Iswap náà tún fojú wọn gbolẹ̀ Iswap rèé lágodo wọn nínú àbẹ̀tẹ̀ wọn nínú támàkì wọn ká wọn mọ́lé wọn náà Nàìjíríà àwọn ológun Nàìjíríà ló ṣe léyìí eléyìí mo fi kí n káàbọ̀ tako àwọn ọ̀tá ń lọ sí ibi tá a fi kíní hárò sí yẹn ẹ mọ̀ rí wọn bí èèrà báyìí ni wọ́n náà pa ṣé gèsì wọn lára lẹ́yìn ìgbà tí wọ́n ju àdó olóró lù wọ́n yẹn Amẹ́ríkà ló ṣe tànà àwọn ti Nàìjíríà ló ṣe tòní ṣùgbọ́n síbẹ̀ náà àríyànjiyàn ń jẹ́ yọ kan ní kò rí bẹ́ẹ̀ Àsárì Dokubo náà sọ̀rọ̀ ó ní irọ́ náà ń pa ó níwọ̀n pààyàn kankan fọ́nrán tẹ́ wá ń wò yìí òun náà ní fọ́nrán ibi tá a gbọ́ wọ́n sì máa ń mú kóra wọn jọ náà rí tán bá ti fẹ́ lọ sọsẹ́ wọ́n ní fọ́nrán t'Amẹ́ríkà rí láti inú sátáláìtì lélẹ̀ wọ́n ní gbogbo àwọn tẹ́ rí wọ́n ti dòkú wọ́n sínú àwọn alààyè mọ́ wọ́n ti rèé gba virgin wúndíá tán náà máa dúró dè wọ́n torí irọ́ tán máa pa fún ọ̀nà wọ́n ti bá àlàyé lọ́tún àtòsí opposite word and opposite làlàyé ìròyìn tòní nítorí àwọn kan láwọn òrókù pé lóòótọ́ wọn pa àwọn civilian àdó olóró pa civilian ṣùgbọ́n àwọn orí òkú àwọn Iswap a sì fi fọ́nrán kan hàn yín lánàá ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé ìròyìn ṣe ń gbé lónìí ní mo tiẹ̀ tún kàn lọ́dọ̀ Isaac Fayose tó náà ròyìn rẹ̀ títí mo ní ta ti gbé lánàá ìṣàwá náà Ọlọ́run ni ẹjẹ́ wa dé north a mọ̀ mú un tí oníkálukú ń sọ níkọ̀ọ̀kan èjèèjì gbàgbé t'Asari Dokubo ẹnu nílé ọwọ́ tó bàbá gbogbo wọn nítorí ọwọ́ wọn wẹ̀wọ́ bá a ṣe ń wo yìí nǹkan kan líǹkì wọn pọ̀ ṣùgbọ́n inú wa dùn fún àwọn àbòkí kọ̀ọ̀kan jẹ́ ń pè wọ́n lábòkí àwọn alẹ́nulọ́rọ̀ kọ̀ọ̀kan wọ́n ní fọ̀n wọ́n lè kan náà lé Haúsá ara wọn ní sẹ́nitọ́ Shehu Sani ó lòun fọwọ́ sí oníkànfẹ́ lójú díẹ̀ sí ó ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú sovereignty Nàìjíríà pé kò dá sovereignty Nàìjíríà dúró sẹ́nitọ́ Ali Ndume ó ní kàn má dá dúró ní Sokoto nìkan ó ní kàn gbé wá Borno mo ló tiẹ̀ dà bẹ́ẹ̀ àti ń ra àwọn Haúsá tán ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe permutation torí àwọn kan tó ń lọ politics mọ́ wọ́n ń wòye wípé sí olódòdó ó sì lè win ní báyìí pàápàá jùlọ ńlẹ̀ Haúsá àwọn Haúsá yìí ò ní fẹ́ dìbò fún pàápàá jùlọ àtúrò àwọn fọ́nrán kan níbi tó ti ń lẹ́kọ̀ọ́ lu àwọn senator àwọn lawmakers tán náà ń dìfẹ́tì sí APC àwọn aráalé wọn àwọn aráàbá wọn wọ́n ń fi òkò kí wọn káàbọ̀ á dé bẹ́ẹ̀ láìpẹ́ yìí ẹ jẹ́ àkọ́kọ́ ṣàtótónu wa lórí eléyìí kákógòjá lórí ẹ̀ náà sẹ́nẹ́tọ̀ Ndume ó lóun fọwọ́ sí òun fẹsẹ̀ sí ó ní nígbà tí ó ti jẹ́ pé Nàìjíríà as a government ìjọba wọ́n mọ̀ sí ó ní tóun fọwọ́ sí ní kí US kan dédé wá láì ṣe wípé Nàìjíríà ní ìmọ̀lára rẹ̀ nígbà tán sì ti mọ̀ báyìí ó lóun fọwọ́ sí kán fẹ́ lójú débọ̀n no dé Zamfara ṣùgbọ́n ibi tá a ti wá ń sọ yẹn náà lọ́wọ́ la bá gbọ́ wọn ní wọ́n tún ti dáná ya àwọn ará Zamfara àwọn wo wá ní ṣé USA ló tún wá dáná yá àwọn Iswap àwọn ní rárá wọn láwọn Iswap ní o àwọn IED ìtànmọ́ jù sójú ọ̀nà yẹn jẹ́ àkọ́kọ́ fi sáǹpù rẹ̀ hàn yín àfihàn yín jẹta ẹ jẹ́ àtún rí míì níbi táwọn ológun Nàìjíríà tán ti rè detonate ẹ̀ kó mọ̀ bá a pa àwọn èèyàn ṣùgbọ́n wọ́n ní kán tó débi ti Zamfara ó ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ẹ jẹ́ àkọ́kọ́ fi eléyìí tán detonate hàn yín náà. God don't fast you people. God fast you people. Insha Allah ba wadda zai mutu in Allah yadda. Yanzu nan da yamma nan. Oga ka gani ko? Mo yẹ ẹ̀mí tí o bá lọ sínú iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà mẹ́ẹ̀ tó bá gbà bẹ̀yẹn kọjá iye ẹ̀mí tí o bá lọ sí ń ló wá dífá àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ Zamfara wọ́n ní irú nǹkan tó pa wọ́n rèé àwọn tó wà nínú mọ́tò transporter náà sì pa. Ibi tí a wá ń wò yìí ní Zamfara náà ń pè ní Dansadu Magami ibẹ̀ gangan lẹ̀ ń wò yìí èdè Yorùbá lèmi fi pè Dansadu Magami àwọn ará village ibẹ̀ náà ń sá sókè sódò yìí tán ń wá ọ̀nà àbáyọ tí àwọn òfin ní kó sínú ewu wọ́n ní àwọn Iswap tó ti wá mú eléyìí mọ́ wọ́n náà láwọn fẹ́ foró yaró wọ́n náà pa wọ́n gan bó ló tiẹ̀ dáa tí ò bá dùn wọ́n tí ò bá ká wọn lára ká náà pààyàn ni ẹ gbọ́ sóyẹ kàn náà ju àdó olóró lónìí ṣùgbọ́n ẹ gbọ́ ariwo àwọn onímọ̀nà fìkì inú wọn o tán ní rán ni wọn pààyàn kankan kí ló wáá mú wọn lọ Zamfara wọ́n pa àwọn èèyàn gan níbí lónìí
wọ́n pa wọ́n láwọn ò fẹ́ mọ́ kìrìsìtẹ́nì àbí mùsùlùmí mọ́, wọ́n ní anybody àwọn fẹ́ foró yaró, ara ń tán sì fẹ́ ṣe fún kérésì. Ṣé ẹ mọ̀ pé intelligence wà pé wọ́n fẹ́ dáná yá Nàìjíríà àtàwọn kìrìsìtẹ́nì ní kérésì àtàwọn mùsùlùmí alálàáfíà wọ́n náà fẹ́ dáná yá wọn. Tí ìjọba tiẹ̀ wọ́n dá gúrùpù kan lónìí l'Amẹ́ríkà tán ní àwọn fún wọn ní intelligence tí ìjọba ní kan mọ́ dẹ́rù bá àwọn èèyàn, ẹ rántí ìròyìn yẹn. Ṣùgbọ́n báyìí àwọn ará Amẹ́ríkà gan pàápàá jùlọ àwọn èèyàn Trump wọ́n náà ti wá ń bragado pé àwọn làwọn ò jẹ́ kí ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀ lọ́dún yìí, wọ́n ló ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, ó ṣẹlẹ̀ ń dùn ta ní December. Wọ́n ní bọ́ ṣe máa ṣe nù nílẹ̀ Haúsá, wọ́n àwọn làwọn dóòlà ilé yìí. Ṣùgbọ́n wá ṣe ni láàánú wípé pápápá náà dáná padà pé wọ́n fẹ́ ṣe tí ó múnú bí Amẹ́ríkà, wọ́n pa àwọn èèyàn wọn. Bẹ́ẹ̀ ni irú Àsárì Dokubo tí ń sọ̀sọ́kùsọ káàkiri, ìròyìn tó ní wọnú ara wọn ni ẹ bá ń fẹ̀mí bá lọ. Ó dáa níbẹ̀ já sí ohun wọn lẹ̀ ní àwọn ará àdúgbò. Arákùnrin kan wà tí ń kígbe fatafata, tí ń pariwo àkáídà, tí ń pariwo pé wọ́n ti ju bọ́ọ̀mù, tí ń pariwo iná ìláyé ràjìwúnà. Ọ̀dọ̀ rẹ̀ láti wá, ọ̀dọ̀ rẹ̀ lá padà sí, àwọn èèyàn ti kú lọ nìyẹn. Ɗan sa da ɗauki ga balawa nan sun faru sun samu na bam ga hanya, inna lillahi wa inna ilaihi raji'un. Jama'a ku riga al'ummar da sama, ku riba ku gani, jama'a a taimaka a kawo dauki jama'a, a kawo dauki barayi sama hanya, inna lillahi wa inna ilaihi raji'un. Kai wani baki gaba da ko ku tsaya na wurin wuce layi, jama'a Allah ya kawo mana dauki, inna lillahi wa inna ilaihi raji'un, inna lillahi wa inna ilaihi raji'un, inna lillahi wa inna ilaihi raji'un. Ya kai inna lillahi wa inna ilaihi raji'un. Ga jahili nan shi ma yana kuka, wallahi ka san barayi ne wanda ake tanka biyu ce ga guda can sama, wallahi tanka biyu ce kaga guda can sama, ga guda ya can suna wada hawa ka gani, idan hawa ka gani ka alaji. Wọn náà lè rí yẹn o, ẹni orí yẹn ó dilé àtọmọdé àtàgbà, àwọn wèrè kan, àwọn agbéfunfọ́mu, àwọn òpònú rádà, wọ́n wá ní iye kan àwọn ní o, àwọn sàbí àwọn ní o, àwọn ọ̀daràn àwọn ní o, wọ́n ti àwọn òyìnbó ti ń pè pé kán mú gúnmi. Ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin tó ń ṣe interview fún yìí. Boko Haram ló pa bàbá rẹ̀ ní Borno, Kristẹni sì ni wọ́n. My name is Unity Moses. I came from Borno State. Borno State? Yes. What tribe are you? Are you Hausa, Fulani or Kanuri? No. What tribe? Glovda. Say it again? Glovda. Glovda. Wow. There are so many tribes in Nigeria. So, are you a Muslim? Are you a Christian? Or a pagan? I'm a Christian. You're a Christian? Yes. Where are your parents? My father, when Boko Haram entered our village, and when we were running, then my father went, like he wants to defend the village, then they now killed him. Then my mother now running with us, then she now fell down in a pit. Then they now come and help her. Then my brother now come and brought us here. We are staying here, we are living. So, the Boko Haram, were they attacking your community every time? Yes. So, what class are you? I'm in primary 6. Primary 6. So sad. Táyì náà rí àwọn ọmọ kéékèèké ọjọ́ ọ̀la Nàìjíríà, ẹ wo òyìnbó bó ṣe dá sáká lẹ́nu rẹ̀ tá a bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àwọn àlùmọ̀jèrè. Abẹ́ẹ̀ rí àwọn ọjọ́ ọ̀la Nàìjíríà bright, ó ẹ̀ lè tètè mọ̀ pé ilẹ̀ Haúsá ló ti wá. Ìkà làwọn tó ń sọ wípé kán mọ́ fọwọ́ kan àwọn yìí kan àwọn, ẹ jẹ́ wá kó ń bẹ́ o, ẹ jẹ́ á dé ọ̀dọ̀ àjọ JNIM àti sọ̀rọ̀ yín wọn fún yín rí, wọn náà ń gbáradì àwọn militia, àwọn agbésùmọ̀mí tuntun, chacha brand new ṣùgbọ́n Burkina Faso, Mali ni wọ́n wà, wọ́n náà fẹ́ dáná ya wọn ń bẹ̀. Ọ̀rọ̀ wọn kọ́ la wá sọ, wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti ẹ̀ wá ní mọ́tò tó ń gbé epo, wọ́n lẹ́kọ́nọ́mì làwọn yẹn fẹ́ bàjẹ́ mọ́tà orí lórí, wọ́n ní mọ́tò tó ń gbé epo, wọ́n lò náà attack àwọn ọkọ̀ àjàgbé tí ń gbé epo, àwọn táǹkà, wọ́n ní wọ́n pa èèyàn bẹ́ẹ̀ o, wọ́n kàn ajáàkì mọ́tò, wọ́n sì ń waste ẹ̀, wọ́n ń dànù, wọ́n ń waste ẹ̀. Ọrọ̀ ajé ti wá dojúrú lábẹ́ ìṣèjọba Traoré báyìí. Ọlọ́run ni ó yọ Traoré, ṣùgbọ́n ibi tí mò ń lọ gangan rè ní àná la gbọ́ tán sọ wípé Israel wọ́n ti gbè lẹ́yìn orílẹ̀-èdè tuntun kan, wọ́n ti declare sovereignty wọn, Somaliland. Mo fẹ́ sound bí Somalia létí mi, Somaliland. Mo ní ó dáa o, a jẹ́ pé àwọn ti borí ìyẹnu òwe yẹn náà ó ti pẹ́ tó ti ń wò mìnira bí ìtọ̀dọ̀ wa. Ní iye mi bá sọ, mo bá rántí ọ̀rọ̀ tí bàbá wa Professor Emeritus tán fi gbà wá yànjú lánàá
wípé a ní ìdí ìrànlọ́wọ́ Israel. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nǹkan ni mò ń lọ, wọ́n sì ní tá a bá ti rí ìrànlọ́wọ́ Israel a rí ìrànlọ́wọ́ Amẹ́ríkà, a rojú rere Amẹ́ríkà náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nǹkan ni mò ń lọ. Mo kàn fẹ́ kẹ́ ẹ fi yẹn sí apá ọ̀tún ọkàn yín, ẹ má fi jẹun. Nǹkan kan ní wá ń sọ sí mi ní orí, ìyẹn kankan ò sọ fún mi o, wọn ò mọ ibi tí kinní yẹn ti fẹ́ wá o. Mo wá ń gbọ́ nínú orí mi wípé ń tó bẹ́ẹ̀ nípa àwọn ará bíi wọ́n fẹ́ bá àwọn African nation kankan fa gbọ̀ngbọ̀n títì mọ́. Wọ́n rí i pé àwọn ibìkan wà tí China ti ní influence, àwọn ibìkan wà tí Russia ti ní influence, wọ́n wá fẹ́ bá wọn fa wàhálà mọ́. Irú àwọn Burkina Faso, Mali, Niger tán ti lé Amẹ́ríkà tán ti lé France kú, ó wá ń jọ bí ẹni pé ọ̀nà míì tán fẹ́ gbà. Mo sọ fún yín pé èèyàn kankan ò sọ fún mi o, ó sọ sí mi ní ọkàn ni o. N ò sì lo oògùn sọ yẹn, n ò mọ ibi tó ti sọ wá. Nǹkan kan tí mò ń rò ni wípé wọ́n fẹ́ máa dọ́gbọ́n dá àwọn orílẹ̀-èdè kéréje lẹ̀ nínú àwọn orílẹ̀-èdè tán fẹ́ dì pẹ̀lú. Ẹ̀yin náà wò ó. Ẹ mọ́ ni mo sọ fún yín, ẹ mọ́ lẹ gbọ́n kankan lẹ́nu mi, mo kàn ń rò ni o, mi ò lórí bẹ́ẹ̀ o. Wọ́n fẹ́ máa bá àyàn kan fa wàhálà, ẹ̀hún orílẹ̀-èdè tán bá fẹ́ dálẹ̀ yẹn náà wá máa gbèsè lẹ́yìn láti fi dojú kọ àwọn tí ò gbọ́ràn sí wọn lẹ́nu. Mo kàn pa mutéètì dé bẹ́ẹ̀ ni, ẹjẹ́ àwọn kan wá kó ń bẹ́ẹ̀ jẹ́ àtẹ̀wájú jàre, ó lè mọ́ rí bẹ́ẹ̀. Ó dá in continuation lórí ọ̀rọ̀ ti ìgbésẹ̀ America intervention, wọn military intervention. Wọ́n ní àwọn lára àwọn tó sọ̀rọ̀ tán ti jẹ́ ex general ọ̀gá ni wọ́n ní iléeṣẹ́ ológun Nàìjíríà ṣùgbọ́n wọ́n ti fẹ̀yìntì. Enenche wọ́n náà ní anyone opposing US strikes is Nigeria's enemy or profiting from insecurity. Wọ́n ló ti tó time wá ní ẹwú gbọ́ àbòsí tí àwọn tó kọ́kọ́ àwọn agbẹnusọ ààrẹ kọ̀ọ̀kan tán kọ́kọ́ fẹ́ mọ̀ sí lórí ọ̀rọ̀ yìí, ṣé wọn wá padà bá USA fọwọ́sowọ́pọ̀. Kódà ọmọ fẹ́ fi eléyìí tẹ́ àwọn ọmọ Èkó lọ́rùn ni o, wọ́n ti midẹ̀midẹ̀mí láti jẹta. Ọ̀gbẹ́ni Bọ́bọ́bì ṣó kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ rí wípé wọ́n ń ṣọdún Ẹ̀yọ̀ ni, ó kàn rọra mẹ́nu bá ó dẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀, irọ́ o gbọ́dọ̀ gbé o. Èmi ti gbé o, mi kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ ti gbé o. Ọdún Ẹ̀yọ̀ rèé wa kí gbogbo ọmọ Èkó nílé lóko lẹ́yìn odi pé àṣẹ̀mí a máa kẹ̀dẹ̀ ṣe ẹ̀mí ìkẹ́ àmì ó ti tó mímímí. Èkó ló nìyẹn, àwọn kan ò mọ rí pẹ̀lú wọn. Mo love yín Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Èkó pátápátá ńlé lóko. Olódò ọdẹgan ò gbẹ̀yìn, àwọn àtìyàwó wọ́n wá sí ibi ọdún Ẹ̀yọ̀. Wọ́n ní àwọn máa wà lẹ́kọ̀ọ́ lọ́dún tán ṣe lóyìn ọdún Ẹ̀yọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣojú ẹ̀mí wa, kó ní kálukú ṣe tiẹ̀, kò sì já ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún gbọ́ wọ́n ní àwọn mùsùlùmí kan, àwọn oníjàgídíjàgan, wọ́n náà tún tanú àbùkù bá olódò ọdẹ wípé ó ń lọ bá wọn ṣẹdún Ẹ̀yọ̀ ṣebí torí muslim ticket náà ṣe dìbò fún mu ní ẹ ṣe gọ̀ báyìí ná. Tálí ò mọ̀ pé láti ilẹ̀ pẹ̀pẹ̀ olódò ọdẹ iṣẹ́ ẹran ìlú kan, ibẹ̀ lẹ̀ ń wò yìí, sójú ẹran ìlú kan lójú yín. Àyà ní kí n gbójú kò lọ́dọ̀ tí wọ́n jàre pé ká kí ọmọ olódò ọdẹ ṣe yìí, wọ́n ní ká kí kú oríire. Ó ní àyà kí ló dé kí n tèmi ń bẹ̀ kí ni mo fẹ́ kí fún o, àbí kí ló kàn mí pẹ̀lú àwọn olóṣèlú mọ́lá fẹ́ fi wọ́n pa ọ̀ẹ́dẹ́, ó ní sẹ́mi ò gbọ́ kí wọ́n tó ti fi jẹ oyè ọ̀kan lọ́mọ mi. Mo ní àmọ́ rògbò níbo náà ti fi jẹ́ onílẹ̀kọ̀ọ́. Mo ní báńkì oríkì oyè yẹn délẹ̀, ó ní wọ́n fi jẹ́ ọ̀kan lọ́mọ of Ẹ̀yọ̀, ọba alákẹ̀tẹ̀ pupa lábẹ́ ẹkùn. Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi, èṣù mo láàyà ìwọ náà ti ń ṣe bí Ẹ̀yọ̀. O sì dé àkẹ̀tẹ̀ o. Wọ́n lọ́ba of Lagos, wọ́n náà gbé àkẹ̀tẹ̀ lé lórí. Mo ní sọ́nrán ti já ewé oyè sí. Lábá tún gbé wọn láwọn ọmọ Ọ̀yọ́ kan, wọ́n náà tó ti ń fi ṣàbòsí. Mo ní kí ló dé, kí ló tún kàn wọ́n bẹ́ẹ̀, ibẹ̀ kò náà ti fi jọ̀kan lọ́mọ. Wọ́n ní sẹ́mi ò rí wípé double wàhálà for dead body pé wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ ní Ọ̀yọ́, ó tún wá jẹ́ kó náà tún fi jẹ ọ̀kan lọ́mọ pòun lọ original. Tí mo ti sọ fáyà pé kó jẹ́ àmọ́ lọ, èrò ti pọ̀jù Island torí Tẹ̀yọ̀ náà bá ní kábọ́ bàtà ẹsẹ̀ wa. Wọ́n ní sáwọ́ orí gbogbo èrò tí ń kọjá lọ tí ń bọ̀ ní Island, wọ́n ní wọn wọ bàtà, wọ́n ní o gbọ́dọ̀ bọ̀ bàtà fẹ́ yọ̀. Mo ní mo mọ̀ wẹsẹ̀ wọn lóòótọ́, àgbàtà bọ́ bàtà o. A tún wá ń lọ, labá tún rí tán tún ń jà. Àwọn wo náà ń jà yìí? Àwọn Ẹ̀yọ̀ náà ní gbogbo igi tán kó dání, ẹ bá rí mọ́ sí fi ń na arákùnrin kan. Láwọn onímùsùlùmí náà bá wọn dá sí wípé kò tán bí ò tán. Wọ́n ti máa ń sọ fún wọn, wọ́n ní
wọ́n ti mọ̀ ọ́n ṣe jàgídíjàgan jù ẹ̀ mọ̀ pa àwọn nìkan ló ní jàgídíjàgan bẹ́ẹ̀ bá rí tàwọn oníṣẹ̀ṣe ẹ̀ ní sọ̀rọ̀ ló dáa a ti sọ ẹ̀yin náà yéé ṣe jàgídíjàgan mú ìwé lẹ́ẹ̀mọ́ fọ̀pá náà yàn ṣùgbọ́n àmọ́ tẹ́nitọ̀ náà ṣe wọ́n ní kò sí tó lè ṣe mo bẹ̀rẹ̀ nìyẹn àbòsí mi ti pọ̀ jù mú ní mi ò ṣàbòsí ẹ jẹ́ mọ́ tó ṣe gbogbo ọ̀rọ̀ yín táwa náà ń dá sí àwọn oníjàgídíjàgan nù yín à ń gbọ́ tán ṣe à gbọ́ ọ̀rọ̀ ogun mi a kàn ń wọlé ìlọ́ọ̀kan ni ẹ mọ́ ní sùúrù. ẹjọ́ sí oníṣẹ̀ṣe ló ní ẹ̀yọ̀ àbí ẹ̀yọ̀ dá dúró eléyìí ò dá o jàgídíjàgan lélẹ̀ yàrá ń tá a mọ́ sọ̀rọ̀ sáwọn oníjàgídíjàgan Islam sí rè ẹ̀yin náà ti lóníjàgídíjàgan láàrin yín wọ́n ló mú bọn lọ́wọ́ ẹ tún wo pọ́npọ́ tó mú dání nísìn tó bá yẹ wà ní kì í ṣẹ̀yọ̀ àgbèrò ni ṣé eléyìí dá nísìn ẹ wò àwọn ọmọ amúgbó yìí ẹ̀yin náà ti lóníjàgídíjàgan nú ẹ̀yọ̀ lè ní agbára o n tí ò sì dá kò dá ní kò lórúkọ méjì kò dá náà ni bá a bá bẹ́rùn ká bẹ́rùn tá a bá ti lè sọ táwọn mùsùlùmí ẹ jẹ́ aṣọ tìyín náà bá a bá rí tó ní kìrìsìtẹ́nì náà ó kàn jẹ́ pé owó làwọn yẹn mọ́ gbà kówó wá ní ẹ wò wọ́n ti sọ́ dìjà àgbòrò mọ̀ pé ẹ wà excuse o pé àwọn ọmọ ìgboro lélẹ́yìí ẹ wà excuse wọn kò máa retí inú kọ́mẹ́ǹtì lọ́la n ó excuse tẹ́ give lórí eléyìí ní ìsìn ẹ tá a bá rí ní tí ò dá ẹ jẹ́ kájọ panu pọ̀ kájọ sọ ẹ mọ̀ jẹ́ àfi ṣe ọ̀tẹ̀ ẹ jẹ́ àjọ pa eléyìí ò dá fún kíní ẹ̀yọ̀ tán náà ń ṣe kò dá rárá ó bójú ẹ̀yọ̀ jẹ́ ẹ wo ti eléyìí tán náà ní stadium náà tẹ́ ẹ bá láwọn ọmọ ta làwọn eléyìí alákọ̀ọ́kọ́ tá a fi hàn yín ńkọ́ nínú ibi tí wọ́n pọ̀ sí nínú stadium kí ló dé gangan nítorí ẹ̀ náà ṣe ń arrest àwọn eégún ní Akwa Ibom ẹ kàn máa nà èèyàn ẹ ń sọdún eégún àwọn èèyàn ń kọjá lọ dandan ní kẹ́ ẹ kún wọn lẹ́gbàá ni a sọ o a bá rí a sọ ẹ lè ní tó à ń sọ ti mùsùlùmí à ń sọ ti kìrìsìtẹ́nì owó kan ní ti kìrìsìtẹ́nì owó ni ẹjẹ́ wá dé ọ̀dọ̀ dọ́ríìsì ìyẹn Doris Ogala tó fi ẹ̀sùn kan Ọ̀káfọ̀ pásítọ̀ tó ní ó sàṣùṣẹ́wà ń bá òun sùn kò fẹ́ òun ó dáhùn sí oh God ó dáhùn sí kólóbó ó tún wáá mú lára àwọn fíìmù òhò àwọn tán jọ ṣe nígbà táwọn ń fẹ́ra ó tún rìlíìsì ẹ̀ fáwọn ọ̀rẹ́ rẹ̀ ó mọ̀ jẹ́wọ́ ó jẹ́wọ́ o ìkànnà àwọn dókítà kan tí mo ń ṣe program lórí YouTube náà ẹni tó ti jẹ́ ìyàwó pásítọ̀ yẹn tẹ́lẹ̀ rí mo fẹ́ fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ ní ọ̀sẹ̀ mọ̀ pé láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́yọ̀ láti ń bọ̀ àpòsódì ọ̀dọ̀ àwọn onípásọ̀ àwọn èyí ṣe jàgídíjàgan tí wọ́n nínú ṣọ́ọ̀ṣì ni kán bọ́ ọmọ ìjọ sùn kán gbowó ó ti ẹwà dúró dọ́là tí ó wá kó fún Doris ó sì kọ́kọ́ fọlọ́pàá gbé àṣírí wá tú very dark man náà tún interview ọmọ ọkùnrin ọmọ rẹ̀ obìnrin lọmọ rẹ̀ yẹn dókítà tí mò ń sọ yẹn náà tún interview ẹni tó ti fẹ́ tẹ́lẹ̀ rí ẹlòmíì ní fẹ́ǹsì inú ṣọ́ọ̀ṣì náà la gbọ́ bó ti jàgbà ó wá fi $10,000 ó wà lọ́wọ́ àwọn pásítọ̀ yìí o ló wá fi ránṣẹ́ pé kó jọ kó bo òun kó sọ sítórì míì pé àwọn kan ló ràn òun láti kó bá a pé ó fẹ́ẹ́ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí òun lọ́wọ́ òun ò ní bọ́ sí wá ní iye tó ní ìdí ju 10,000 lọ kọ́kọ́ fún òun ní $50,000 dollars là ń sọ yìí ó ti yẹ kí EFCC kọ́kọ́ gbé ná ṣé ẹ rí pa akógojá gbogbo ẹ̀ là ń sọ ní ìsìn oníkálukú bá ń ṣe gẹ́gẹ́ bí ìwà rẹ̀ láàfi sọ̀rọ̀ sí lórí ìkànnì yìí ń lo àgbọ̀rọ̀ lẹ́nu rẹ̀ ní ìsìn gbọ́n àyá ní ká táàgì EFCC ká pé EFCC síná kan wàá mú sí wọ́n ná dọ́là nù Nàìjíríà sówó táwọn ọmọ ìjọ ń kó wá sí dọ́là náà fi ń san owó ibi tó ti rí kó wá ṣàlàyé ẹni tó sì ń béèrè 50,000 lọ́wọ́ ẹ̀ tó tún ní yóò fóun sórí permanent salary yóò sì tún fóun ní share nínú gbogbo bísínẹ́sì ẹ̀ ó mọ iye tó worth. Chris, you want to pay me for you shared with your friends, right? You want to compensate me for not marrying me, right? Mm-hmm. You will pay me $50,000. Put me on monthly payroll, or you will give me a part, a share in your company, your business. I'll have a lifetime share, big share in your business. It's like you're not getting it, Abby. It's like you're not getting. You think that this is the Doris you knew before, Abby? You think that that's the Doris you know before, that you manipulate with love, I will not fall. That's not clear in your eyes that you shared my news to other men
who said, do you know how many men that aya ni kò tán lọ UK tàbí kò tán lọ USA kó lè fẹ́ ẹ̀sùn kan bẹ́ẹ̀ wọ́n ní wọ́n tètè mú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín olórí ìjọ ni olórí ẹ̀sìn ni olórí politics ni olórí ìjọba wọ́n ṣe mọ́ ṣeré o ìwà burúkú pọ̀ lọ́wọ́ wọn o ìwà burúkú ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì ń san ransom àwọn kì í ṣe pé bóyá àwọn ajínigbé jí wọn gbé irú nǹkan tó máa ń há sí náà rè wọ́n san ransom gidi eléyìí yóò san ransom dọjọ́ kú ni pẹ̀lú tó há sí yìí yóò san ransom dọjọ́ kú ni ẹ jẹ́ àkó ń bẹ̀ jágbàjàgbà àwọn èèyàn lóbìnrin yẹn ò ní tìjú náà ń ṣe báyìí nígbà tó ti sẹ́ndì gbogbo ìhòòhò ẹ̀ síta ìtìjú wo ló tún fẹ́ ní mọ́ ó yà sọ́ di wèrèwèrè la fi ń wo wèrè fún. ó ní kò sárúgbó ń Ghana Wike gan ò fẹ́ gbà o Wike ẹ̀mí ló mọ̀ pé ọjọ́ mọ̀ ń rọra o ilẹ̀ ń yọ o ṣùgbọ́n Wike sọ̀rọ̀ o àwọn èèyàn sì ní Fubara ní tún bá wí ó ní àwọn kan àwọn lè kọrin mandate tàn ẹ̀rù ń bá wọn páwọn gangan ní solid tàn gbé òpó mandate rò ó lóòótọ́ òun ò jọyìn ẹgbẹ́ APC ṣùgbọ́n àwọn òpó múlẹ́rọ́mọjá lẹ́kàn láti inú ẹgbẹ́ PDP wọn jọ APC bẹ́ẹ̀ náà látún yọ pé wọ́n ní INEC wọ́n náà recognize bọ̀dá Seyi Makinde mọ́ o faction ti Ìbàdàn mo là ń bọ̀ lórí ẹ̀ nínú àpéjọpọ̀ ìròyìn àti ẹ̀sùn tí Fáyọ̀sé fi kàn án wípé ó gba 50 billion naira lọ́wọ́ olódòdẹ pápápá lágbẹnusọ ìkànnù àwọn sàbẹ̀ Seyi Makinde lòun náà ti dáhùn wọ́n jọ fà á kò tí ì tóra wọn ẹ gbọ́ nínú àpéjọpọ̀ ìròyìn sùn ẹjẹ́ á gbọ́ àbòsí tí Wike ń ṣe ń bì Fubara náà ló sì ń darí ẹ̀ sí. When it was called for people to say Oyamande will stand, who stood firm? I said Oyamande will stand. And the rule of God who stood, and Oyamande will stand today is very strong. So you are the ones who made the mandate to be strong. As far as the master is on side. So all these people now you are seeing, Oyamande will stand. That time, when they were needed most, they couldn't sing that. They couldn't come out to say, first of all, Tinubu. Now that you stood and voted for him, I do not say one. I tell you, all your struggle will not go in vain. All your struggle will not go in vain. So we have come to let you know that still be strong. If you want to be after Abala Tinubu, the next most abused politician is me. And I. Why are they abusing me? Because they know agreement is what? Agreement. When we have agreed on something, let's implement it. If you cannot implement it, don't even come to it. So for us, we have decided for now, long ago, that we must make sure we continue to support ẹgbẹ́ aládọ̀ tí ń ṣe Fubara ní báwí tó bá jẹ́ Fubara ní báwí ó nara rẹ̀ ń pàṣán ni nítorí Fubara ń gbèsè Bọ́lá Ahmed Tinubu bó tiẹ̀ jẹ́ pé ó ṣe catapult ni orin ọ̀yàn mandate kò tí ì dásáká lẹ́nu rẹ̀ ìwọ iná olówó tí ń gbèsè ààrẹ olódòdẹ lẹ́yìn tó bá wá tún lára Fubara ní ìsìn ṣó mọ̀ pé òun ṣe ara rẹ̀ ló ń ṣe torí bó fẹ́ bó kọ̀ Fubara ló di ìpínlẹ̀ Rivers mú kì í ṣe wọ́. wọ́n sì ní Fubara outsmart ẹ̀ ni wọ́n ní ara tó ń dún Wike ń sìn ìjà gidi ni o yóò le ju ti tẹ́lẹ̀ lọ ṣùgbọ́n Fubara ní upper hand wọ́n lára tó ń dún Wike ń sìn ni wípé wọ́n ládéhùn pé Fubara ò ní padà ṣẹlẹ̀ kejì ṣùgbọ́n Fubara gbọ́nà ẹ̀bùrú yọ sí ó bá hùwà yìí nìke ó ti pẹ́ tí Wike náà ti ń hùwà yìí nìke fún ṣùgbọ́n tí Fubara ò gbé àyíní padà fún ó rìn sàn níwájú ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ Fubara náà wá fọgbọ́n sí òun náà mú àyíní padà mọ́ tiẹ̀ ó wá fi dá padà fún àyíníke rẹ̀. For na government money, community money. Me I be federal money. See,
the federal money, not the community money. So you understand, ba? So if I want to show you, I can show you love. You understand? Your guy there, you know me. You understand, ba? I'm a federal this thing, not the community. My ID card alone. All this I be doing. You want collect community money? Don't collect community money. Criminal elements. Look at, you want collect community money? For a car I didn't buy. You can't go and hustle your own hustle. You want collect community money? You see ID card now, you lock up. bó ṣe wá ní àwọn onímọ́tò jẹ́ nìyẹn o 1,000 tán lé àkáǹtì fún ó kàn déédéé ó pè lóko tó wù ọ́ community money ẹni tó bá bọ̀ọ̀lọ̀ náà lè gbarú ẹ̀ lọ́wọ́ rẹ̀ ẹni tí ò sì bọ̀ọ̀lọ̀ náà tí ò lé yẹn irú eléyìí ní ìsìn wọn lọ́fíìsà ní káníkì ọ́fíìsà wọn á ti dẹ̀sẹ̀ bò lẹ́nu wọn á ti na ti ẹ̀ bàjẹ́ wọn á tún gbowó yẹn lọ́wọ́ ẹ̀. ó jẹ́ ìrántí bàtà náà ń sọ̀kadà èmi mọ̀ ìyá wèrè òsín ọlọ́run wọn ni ọmọ kálẹ̀ ní àjọmọ́ rìn so ẹrù àwọn ọmọ kálẹ̀ náà máa wò lára mi eléyìí ọmọ kálẹ̀ ni mo bá rìn tó rán mọ̀ páwọn yẹn dìra ẹ wá worú eléyìí náà ní ìsìn road safety ni ó wá ń dráàgì sí àárín mọ́ ní mọ́tò lọ́wọ́ ẹ wá wo multiple accident tán rí cause aṣáàdù pé èèyàn kankan ò kú ẹ wá wo adúrú mọ́tò tán rí ìkọlù torí pé ó ń dráàgì steering mọ́ ní mọ́tò lọ́wọ́ àwọn èrò ọbẹ̀ wọ́n ti ń bọ́ọ̀lẹ̀ àwọn mọ́tò tí wọ́n kó oúnjẹ ní mile 12 yẹn. About 2 years here. You go inside, see the car. We just dey happen now online. You see am. We dey tell am say make wait. The day before class there. You no fit come out. See am. When I snap your face. You no fit come out. See am. If you like hide your face, we don catch you. ilé ìta àmọ́ fi káde gbogbo Abala Lerefe ńlẹ́ onítọmọ Ìgbò ìkànnà ọmọ iléeṣẹ́ ológun Amẹ́ríkà ọmọ Ìgbò ni ó ń ṣiṣẹ́ ológun l'Amẹ́ríkà ló wá ń kìlọ̀ fún àwọn ìyíkan rẹ̀ pàápàá jùlọ àwọn tó wà nílẹ̀ Haúsá ní Nàìjíríà oníkan kúrò ń bẹ̀ èdè Ìgbò ló fi sọ ẹ̀yin tẹ́ bá gbọ́ Ìgbò ẹ bá wa túmọ̀ rẹ̀ eléyìí láàfin wọnú àkójọpọ̀ ìròyìn. na Amẹ́ríkà náà aláàzụ na nke a iwu onye Igbo nọ na North iwu onye Igbo nọ n'ugwu Hausa buru ibu gị laa Igbo now America abatala Nigeria anyị abatala Nigeria and anyị na-alaghachi azụ nna asụ ya ka ene ya now nna asụ da asụsụ ka ene ya now iwu onye Igbo nọ na North zuzuru laa ala Igbo zuzuru kpọrọ family gị laa ala Igbo ị na-eme ka onye rireri zuzuru kpọrọ family gị laa ala Igbo America na-ahapụ any stone unturned na North na ka ngwa gị ọnụ bụ zuzuru kpọrọ family gị laa ala Igbo share this video ka o ruo onye Igbo niile nọ n'ala North ntị ị nọ n'Abuja ị nọ Kano Kaduna Maiduguri Jos Plateau ebe ọ na-enọ buru ibu gị laa ala Igbo agwara m nwunye agwa time shall come ala Igbo ga-awụ refugee for ndị Yoruba ala Igbo ga-awụ IGP camp for ndị Yoruba time o setibele èmi ò mọ̀ tí mo ti ń sọ tó fi ń dárúkọ Yorùbá mọ́ o ti ń dárúkọ ID camp o bóyá ó sọ pé àwọn ọmọ Ìgbò máa bẹ̀rẹ̀ sí í gbé ID camp ńlẹ̀ Yorùbá kó sáà mọ́ sọ̀sọ́kùsọ̀ ń pa tíá ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ìgbò ṣé ń tó sọnù. ojúmọ́ ti mọ́ mi nílẹ̀ yìí o ojúmọ́ ti mọ́ mo ríre o ẹ wí kí n gbọ́ ẹyẹ àdàbà o ẹyẹ àdàbà tí fò lókè lókè wá balẹ̀ mi o ojúmọ́ ti mọ́ mo ríre o ẹ wí kí n gbọ́ ẹyẹ àdàbà ẹyẹ àdàbà tí ń fò lókè lókè ìrì àgbò ojúmọ́ ti mọ́ mo ríre o ojúmọ́ rẹ ni ó mọ̀ fún wa nílẹ̀ alààyè kò kàn ní mọ́ lásán torí ojúmọ́ lásán mọ́ fáwọn míì lẹ́fẹ̀ẹ́ bójúmọ́ ṣe mọ́ náà nílẹ̀ ó ṣe sú iye tó ká mọ́ wọn lọ́wọ́ náà ni wọ́n tún bá sùn ìmí ìgan yóò tún dín ibi kò tí ẹ̀ ká owó mẹ́lòmíì lọ́wọ́ nígbà tó júmọ́ mọ́ nígbà tí ó fi sùn náà ó tún pebi sùn ni àní pebi sùn àní pebi jí o ojúmọ́ rẹ ni ó mọ̀ wá o orin gidi ní orin àdúrà ni o ojúmọ́ ti mọ́
ojúmọ́ ire ló mọ́ wá nílẹ̀ yìí o. A sì àtúndá orin yẹn àṣà ló fi kọrin ọmọ wa lẹ́rìn ọmọ Yorùbá. Ojúmọ́ ire ló mọ́ wá nílẹ̀ yìí o. Ojúmọ́ ti mọ́ àwa ti ríre gbà o. Ìbáre yín náà rere kàbìtì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jí wa sí mọ́lẹ̀ àlàyé láàmú wa kọ́ ní jí wa o. Ẹni tó sùn tí ọkọ ló jí ọ o, torí èèyàn kan ló jí òun náà. Ọlọ́run áńgẹ́lì tí ń jí wa áńgẹ́lì tí ń jíyàn, ìkan áńgẹ́lì kan ń pààyàn, áńgẹ́lì kan ń jíyàn. Abẹ́ mọ̀ pé àbúrò òkú lórun ni gbogbo wa láwọn dàtọwọ́ wálẹ̀ bàbá ti fẹ́ sùn. Àwa ní kú àníkanjú rọrùn láti Ọlọ́run Èdùmàrè, ṣùgbọ́n àbúrò òkú lórun o. Tó ní kéèyàn tí èèyàn ní mọ tí ń ṣe ó ti lọ tọmọ lálà tọmọ rìnrìn àjò àní rìnrìn àlọ́dé o láti Ọlọ́run Èdùmàrè. Àmọ́ lọ àmọ́ bọ̀ náà nítorí àyún lọ àyún bọ̀ báyìí lọ́wọ́ yanu o. Bẹ́ẹ̀ náà ni àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Adúpẹ́ lọ́wọ́ lẹ́ni mo ti ń pò gidi irọ́ àyájọ́ ni àyálò ọ̀rọ̀ látọwọ́ bàbá wa àwa lọ́lọ́run fún ní gbogbo ẹ̀bùn yìí. Ìbàròyìn náà ni ẹja kọ́kọ́ kí Ọlọ́run náà ká sí fìlà kìíní wa yìí ká kí Ọlọ́run ká dúpẹ́ gan-an gidi ni wípé a mọ̀ lóore o. Ọdún lọ sópin o. Bàbá kan nínú kọ́mẹ́ǹtì lánàá mò ń bu kọ́mẹ́ǹtì wọn báyìí. Nílá straight go to the point. Ẹjọ́ wẹ́wẹ́ rẹ ti pọ̀ jù mọ́ ní bàbá ìṣẹ́ ìjọ ìwà ni wọ́n ti wọ cruise wọ̀ ẹ̀dẹ̀. Ọlọ́run jẹ́ kan tún wálé ni. Yóò tó bá wọn náà àtòrin wọn gìnìgìnì délẹ̀ tán náà mọ̀ wò pé irọ́ ọmọ ti sáré lọ ní news jẹ́ àkọ́kọ́ pàwọ̀ ẹ̀dẹ̀ díẹ̀ náà mọ̀ nǹkan kan. Ọlọ́run ẹ ṣé o Ọlọ́run tó fún àwọn ẹ̀dẹ̀ pa lórí àwọn olórí Nàìjíríà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dùn wọ́n bẹ́ẹ̀ bá gbóríṣiríṣi tán ń sọ kiri. Ìbàròyìn náà ni Ọlọ́run ẹ ṣé gbọ́pẹ́ wa gbàyìn wa gbọ́pẹ́ wa gbàyìn wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà gbogbo ìgbà gbogbo táìmù tẹ̀ ń wá. Bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n pen down tribute fún Ọ̀gbẹ́ni Bobby wípé kì í kàn ṣe journalist lásán. Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ń lò ní wòlíì ni. Inú tèmi náà dùn lórí mi wú. Mo sùn báyìí wò lè tètè rọrùn sùn ẹlẹ́yà náà wá jáwé fún mi. Abẹ́ rí nǹkan. Ìbàròyìn náà rè ibà ẹ̀mí ọ̀gá ibà kàbá ẹlẹ́yà ibà màámi pàkà. Èmi náà ni ibà kanjú àbẹ́ǹkó ibà lọ tààràtàrà tọ́rọ̀ bá ti jẹ́ agẹ́ serious tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin. Ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ yóò tún ti mọ bí àwọn tó ṣe ẹjọ́ ìwà nínú bẹ́yẹn tán tí ì mọ àṣà wa wọn tí ì mọ òròlé wa ó tún kíra rẹ̀. Bí ìròyìn ló fẹ́ kà fún wa á kíra wa. Oyè tán fi mí jẹ àwọn máa ń fẹ́ èèyàn tó yàwó nìkan mọ́ lè gbàdí ẹni. Èmi tó tún jẹ́ weekend. Èmi náà ń pè ní bá rìn gínìgínì jàre gbára alẹ́ o. Mo wo bóyí ṣe rìn gínìgínì bẹ́ẹ̀ ṣe mọ́ ń tagìrì o. Gbogbo ẹ̀ náà ní rìn yẹn náà. Wọ́n gbára tèmi náà lẹ́nu abala comment section tẹ́lẹ̀ fẹ́ràn mi gínìgínì. Wọ́n tún máa ń pè mí ní ibà kanjú abẹ́ǹkó. Èmi náà ni mò ń jẹ́ ibà sí lálàyé ibà fayọ̀pọ̀ tiẹ̀. Ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo náà bá gbọ́ lórí ìkànnì kí ni àlẹ́jẹ́lì rìpọ̀tẹ́lì. Àwọn òtàbùkù èèyàn kankan fi ń tún ara wa ṣe ni à ń pàkíyèsí ara wa síbi tá a bá ti mẹ́hẹ̀ á sì tún bẹ́ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ìbọn pàpà parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada òǹdà àyánú abala comment section. Abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ìbọn pàkọ́kọ́ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16 kò sàrúgbó ń bí. Ẹ tún lè pè mí kẹ́ ẹ wo mi sùn báyìí kẹ́ ẹ ní ìwọ gangan náà ń pè mí ibà kango. Èmi náà ni ibà ọkọ̀ ẹlẹ́à ibà ọkọ̀ àwọn sweet mamas torí ẹlẹ́à ó ti jáwé fún mi. Ẹ wá bá ń fọ alẹ́ bá ń fò tẹ́lẹ̀ ẹ pè mí ní ibà kéde fún Oòduà nation fún Yorùbá nation ìjàlódé tó rìn dòwe Ọlọ́run ó sì parí ìjà. Ó dá o alákọ̀ọ́kọ́ mi ògbélé tẹ́ bá pàdé nínú Abala Lerefe mi wà ayọjú lójú fèrèsé ni eléyìí táwọn ẹgbẹ́ náà wọlé báyìí. Òun náà láàmú fi ṣe mẹ́nu mọ́ tó ra abẹ́ dam tútù wájú ni ká lè tẹ̀lẹ̀ tútù tá a bá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ ẹ̀. Alákọ̀ọ́kọ́ nú ìròyìn wa tòní a padà sí Sokoto. Oníkálùkù wọn ti ń wá fífín ìdí kókò wọn ń gbé mú sí wọn ń dojú sí mo ní pa lórí bẹ́ẹ̀ bá gbé orí sí igun nìyẹn o. Wọ́n fẹ́ mọ̀ bóyá adé olóró tí US jù lánàá bóyá ó pa àwọn tẹ́rọ́rìsì. Wọ́n ṣe ń gbé wọn ní over 700 by intelligence tá à ń gbọ́. Wọ́n ní wọ́n ti sọ wọ́n sùjọ ní bọ́sẹ̀ máa ń sùjọ yẹn. Wọ́n retí àwọn ní negotiation sọnù. Alábàjọ tó fi ba Ọ̀gbẹ́ni Gumi mo ní US yóò wá ju àdó olóró kò wá ní nípa. Àbójò bá rọ̀ gan atáwa ìwà yìí kò wá ní nípa kó mọ̀ nípa kẹ̀. Bẹ́ẹ̀ náà là ń gbọ́ táwọn kan sọ wípé kò pa èèyàn kankan
kò paráàlú bẹ́ẹ̀ náà ni kò pa àwọn terrorist kankan wọ́n kàn wá wéèsì kíní wọn ni wọ́n kàn wá halẹ̀ ní kò sí nǹkan tó ní ó dáa ẹ mọ́ retí ẹ fi yóò ṣe alákọ̀ọ́kọ́ ení èjì àwòrí nọ́mbà tẹ́ kàdé kẹ́ tó mọ̀ wò yóò bá àwọn ìran yín àbí ò bá ìran yín à ń bọ̀ ń bẹ́ àfihànlẹ́kùnrẹ́rẹ́ arí méjì kan náà fọ́tò fídíò kan àmúbọ̀ àjọ fojú sọ̀nùkùn wò ó torí ibi tí mo ti mú ibi tí wọ́n fún wa lófo ń bẹ̀ ó sì ní í ṣe pẹ̀lú kìíní peter tí wọ́n sọ̀rọ̀ náà lọ́wọ́ náà tún wá ní sáà ti gbọ́ confirmation ti àwọn ti Kwara pé wọ́n tún ti jíyàn lọ́nbẹ̀ mú ní àásùnyùn náà Abala Sanawole ṣùgbọ́n confirmation pé adolóró tán náà ń ṣàǹbẹ̀ tí ò tí ì dùn mú ní sí adolóró wa nù adolóró náà gbé tí ò tí ì detonate náà mọ̀ gbé báwọn so tó bá dùn mọ́ wọn lọ́wọ́ mo ní gbogbo tán rí ó lè jẹ́ kí ní ṣẹ́ẹ̀lì ara rẹ̀ ní ṣẹ́ẹ̀lì ara adolóró bí tá a ti ń sọ yẹn tá a ti ń ṣàríyànjiyàn náà ti sọ fún wa pé kò sí tó ka Amẹ́ríkà pẹ̀lú ẹ̀ o pé wọ́n ní àwọn ọmọ ológun Nàìjíríà náà test nǹkan kan drone ní wọ́n kú sọ wọ́n náà ti ń ṣe drone Nàìjíríà bóyá ara tẹ́ mo ń ṣe drone náà ló wá halẹ̀ tó yẹn ẹ̀sùn tó fún wa o ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ní ojúlàlá kan fi sọ́rí wọ́n ní kí United States náà kan wà níṣẹ́pẹ́ o kàn náà mọ́ gọ̀ra wọn o wípé wọ́n lè gbàbọ̀dé lórí intelligence fún ọ kàn náà mọ́ wò dáadáa o lóòótọ́ àti ìrí méjì kankan àti ìrí yàtọ̀ sílẹ̀ tá a fi hàn yín lánàá àwọn kan ò tí ì rí ó dọ̀pọ̀ ọ̀dọ́ wa nìkan láti gbé àwọn kan ò tí ì rí wọ́n bí mi ta lè mí ó bí pọ̀ bí ta ti ń sọ yún lọ́wọ́ nìkanú àwọn olórí àjọ Catholic tó jóyìnbó ló bá gàùn sí Mike ó ní ọ̀rọ̀ Gumi yẹn wọ́n ti gbé dé orí tébù òun ó ní ẹ jẹ́ kí USA kan mú Gumi tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò bá lè mú Gumi mo lóyìnbó ti dá sí mo ló ti tẹ́ ó ti tẹ́ orógùn ẹ̀ ṣe bí tá ti ń sọ yẹn lọ́wọ́ láwọn tí Nàìjíríà náà lẹ̀ Yorùbá ẹ̀sìn mọ̀ páwọn Afẹ́nifẹ́re náà fọwọ́ sí ọ̀pọ̀lọpọ̀ gómìnà Yorùbá náà wò wọ́n ràn báyìí ni àwọn tí Sokoto náà wọ́n ti confam ẹ̀ pé kò pa aráàlú kankan ṣùgbọ́n sì fẹ́ ṣe dátà àwọn fẹ́ wo rìsáàchì àwọn fẹ́ tẹjú mọ́lá rẹ̀ dáadáa kàn lè mọ̀ bóyá iye àwọn Iswap tó pa lóòótọ́ bí tá ti ń sọ yẹn náà lọ́wọ́ láti wá gbọ́ tó sọ wípé Ọ̀gbẹ́ni Buhala náà lọ sórí Sky Television ló wá ń rè sọ wípé òun ò tí ì mọ ohun tí Trump sọ yẹn o wípé ISIS wà ní Nàìjíríà ni ó sì wà sketchy ó sàsọ owó ẹ̀dà alẹ́ náà yẹn bá gbé wọ́n bá gbà mọ́ lọ́wọ́ wọ́n bá fẹ́ lójú wípé ó dídí agbẹnusọ ìjọba ó mọ ta ni USA target USA tó wá ràn yín lọ́wọ́ agbẹnusọ ìjọba sì ni agbẹnusọ ààrẹ odidi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà à ń bọ̀ ń bẹ gbogbo ẹ̀ láàkó sójú kan bá ti wá kó ń bẹ tán á yà lọ́dọ̀ olódò dẹ ibi tá a ti rí tí Mr. Oyèdélé ẹni tó jẹ́ olórí agbowóde ó ń jọ́gì lẹ̀ báyìí pé bí ó bá fi di January ní ọdún 2026 ẹ san owó orí kò ṣeé mọ̀ san ni pé dandan lówó orí o lábárí lọ́dọ̀ ààrẹ olódò dẹ á ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní àǹkan fẹ́ fi dáhùn Nàìjíríà lójú náà ni wípé táàsì yẹn pé dandan ni àwọn ó gbà á kò sí nǹkan kan tí ó dá dúró January làwọn ó sì bẹ̀rẹ̀ sí gbà mo ní ó dáa àáfin ilá ìkẹ́ sọ fún ọmọ Nàìjíríà kẹfẹ́nu ara yín sọ fún ọ. ibi tá a ti wá ń sọ ẹ lọ́wọ́ náà ni Ọ̀gbẹ́ni Tambua tó ti gbà kan jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep ló náà bá ga ó sì ti jẹ gómìnà náà rí ní Sokoto wọ́n sì ní kò gbé Sokoto wọ́n ní Kaduna ní ń gbé wọ́n ní ló náà bá ganu sí máìkì ló ń fi ẹ̀mí àwọn èèyàn rẹ̀ balẹ̀ pé ẹ mọ̀ wọ̀rí o àdúró olóró tán jù yìí òun sáwọn èèyàn fẹ́ jù sí o gbogbo àwọn tí ń sọ̀sọ̀kúsọ ẹ mọ́ ti ìgbọ́rọ̀ wọn ẹ jẹ́ kàn sí analysis àwọn ọ̀fẹ́ sí analytical review olùdá àmọ́ dóde yìí fọ́nrán tí ẹ̀ náà wà òun náà ganu sí máìkì ṣùgbọ́n àwọn èèyàn sọ̀rọ̀ sí wọ́n ní kí ló mú ọ sápò ní Sokoto wọ́n ní tó mú Buhari yín náà rè tó fi sápò ní Daura ní Katsina ńgbà tó kúrò lórí kìíní tí ò lè gbé bẹ́ẹ̀ Kaduna ló ń rìn gbé gbogbo yín ṣe ń gbé ẹsẹ̀ sá lọ Kaduna mo níṣẹ́ mọ̀ pé Kaduna náà ni bí Èkó tiwọn bá náà ṣe lẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá bí Èkó wọn Kaduna náà ni mo láǹbọ̀ bẹ́ẹ̀ yóò sọ̀rọ̀ àfúnláyè bá bá ti wá kó ń bẹ́ẹ̀ tán á wà á yà nínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé o á dé ọ̀dọ̀ kábíyèsí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ wọn náà gbá kábíyèsí mo ní ẹ̀ sì bẹ̀rù alálẹ̀ wọ́n ló didi 39.5 million naira ni mo ní owó pírójẹ́ẹ̀tì bóyá kó yẹn fún abẹ́sì kan fi ṣe pírójẹ́ẹ̀tì sáàrin ìlú yẹn olówó gbá wọn o
wọ́n ní àwọn aṣọ́bodè kan wọ́n náà ní bàbá rẹ̀ kú sí lọ́wọ́ mo ní ó máa ṣe odidi kábíyèsí lẹ́gbà ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́ àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ àfún ilẹ̀kùnrẹ́rẹ́ torí ọ̀rọ̀ ti dé ilé ẹjọ́. ó bẹ́ẹ̀ tàn àádọ́dọ́ arákùnrin tí mò ń wò yìí mo tiẹ̀ tí ì mú ọkọ rẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ó dùn mọ́ mi nínú. ó ní àwọn dúpẹ́ lọ́wọ́ Amẹ́ríkà ó ní ṣùgbọ́n ìṣòro tí ń ja Nàìjíríà ó ní multifaceted ni túmọ̀ náà ni pé ó ní ẹlẹ́ka ǹjẹ̀ka ó ló pọ̀ gan-an. ó ní so àdó olóró tán sì yìnyẹn ó ní kò ní jẹ́gbà kan o ó ní ṣé kò ní òkè ó ní kán mọ́ fi mọ́ ń bẹ̀ o ó nítorí wípé ìṣòro tó bá ti pín sí ẹ̀ka ó ní àdó olóró tán máa jù ń bẹ̀ ó ló gbọ́dọ̀ pín yẹlẹyẹlẹ náà ní òun ní ọ̀rọ̀ arákùnrin ewu mi wọn ò mú ọkọ rẹ̀ lóòótọ́ ṣùgbọ́n bá bá dénú àkójọpọ̀ ìròyìn àjọmọ̀ àyá náà ló ń kọ̀ǹkọ̀ ó ló ń gbádùn bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ òun fẹ́ gbọ́ délẹ̀ mo là ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀là bá a bá ti wá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ arákùnrin yìí náà tó ń jẹ́ oyé wa wípé lórí ọ̀rọ̀ Sunday Jackson tán túlẹ̀ láìpẹ́ ìtàn dájọ́ ọkú fún tẹ́lẹ̀ ó ní òun fẹ́ sọ̀rọ̀ lórí bí a ṣe ń jẹ àwọn mẹ̀kúnnù ó lóun ní agbẹjọ́rò rẹ̀ kánsẹ̀lì ó lóun ò gbà kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ mo ní ṣe wá fẹ́ mọ yinra yín ni ó ní rárá ó lóun ò yinra òun ó lóun kàn fẹ́ fa nǹkan kan yọ ń bẹ̀ ni wípé ká ní kì í ṣe tòun tọ́lọ́ ń lò fún Sunday Jackson ó ní ibi tí ó gbà kú nìyẹn o kò lè bọ́ ń bẹ̀ o sọ́fẹ̀lẹ̀ wá ṣe fún un lẹ́jẹ́jọ́ fún olófẹ́ ni ó lé òun ò sọ pé òun lòun yọ ń bẹ̀ o ó nítorí ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ USA o ó ní ṣùgbọ́n Ọlọ́run lo òun náà níwọ̀n bá tóun ò gbà tẹ́ńkọ̀bọ̀ òun ò sì torí wípé USA dá sí kóun á mọ̀ tọrọ owó àbí kóun mọ̀ fi yẹn gbowó lọ́wọ́ USA ó lóun dúró tán ni mo ló yẹ ká gbóríyìn fẹ́yìn náà ọ̀n bọ̀ ń bẹ́ àáfẹ́lẹ́ ìgbóríyìn fún ọ àáfún ọ láàyè kan sọ̀rọ̀ bá a bá ti wá kó ń bẹ́ Asari náà sọ̀rọ̀ Asari ní irọ́ ní USA ń pa wípé adolóró wọn ò pa èèyàn kankan ṣé ẹ ti mọ̀ pé gbogbo àwọn arábí ló yẹ kan sà so inú yín dùn wípé wọn pa terrorist Asari gbogbo wọn pátá ṣé àpapọ̀ náà ti di aláàjì àpàpàǹdodo gbogbo wọn ló lọ́wọ́ sí kìíní à ń bọ̀ ń bẹ́ẹ̀ ojú kan láti treat ẹ̀ kó wọ́n bá pín yẹ́kẹyẹ̀kẹ bá bá ti wá kó ń bẹ̀ tán àní pẹ́ lórí ìròyìn tòní náà bíi ìtànà náà ni torí orí ọ̀rọ̀ àdólóró yìí náà lámẹ́rìgòráǹdì bẹ́ẹ̀ náà ni bá bá ti wá kó ń bẹ̀ tán a wà yà ní National Assembly níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti ní kán tún gazette míì ṣe lórí ọ̀rọ̀ tax law ó ní ajẹ́ wípé ẹ ti gbà wípé wọ́n yí gazette àbí re-gazetting of tax law over alleged alterations by presidency sẹ́ẹ̀ni ìmúyàn ni àyà ní kó mọ́ ti jò kan lára jù wípé ká kọ́kọ́ gbọ́ lẹ́nu wọn níbo náà rè re-gazetting wọ́n fẹ́ tún gazetting míì ṣe ìtumọ̀ ẹ̀ ní wípé wọ́n ti gbà pọ̀n yìí à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là ó rẹ̀ ẹjẹ́ àfihàn bẹ̀rùn àwọ̀ olúfimọ́ ẹjẹ́ àfihàn pẹ̀lú àwọ̀ àkórí ìròyìn àfẹ́ lójú ìròyìn tòní náà ní Yorùbá Times mọ́ àyàwó omi tá a bá lè yà ẹjẹ́ àwa bọ́ sínú abala tí wọ́n mọ̀ tẹ̀lé ẹ ti rẹ́dì abala àfi pàkà yọ̀ọ́yẹ́ yín kò ní yẹ ẹ lẹ́ o àwọn ọ̀rọ̀ òrìn bára wa ṣe o gbogbo wa tá a bẹ̀rẹ̀ ọdún yìí náà láwọnú ọdún láyàtà láfẹ́ ṣe Mushin ẹ̀sìn ọlọ́ọ̀ṣà inú ní kẹ́ ẹ̀sìn ọlọ́ọ̀ṣà sí ẹ̀sìn Mushin lẹ́ẹ̀kan sí ẹ̀sìn àbòsí ẹgbẹ́gẹ́lẹ̀ èmi náà ti gbé fìlà mi ó yá ẹwẹ́yẹ àfi pàkà àmọ́ orin bára wa ṣe ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní délé wa kò ní kàn wá alákọ̀ọ́kọ́ náà abala ti Sanawole tá a tún lè pè ní abala àfi pàkà ẹjẹ́ àyà lọ́dọ̀ SGF ìyẹn Secretary to the Government of the Federation George Akume ní SGF sí ààrẹ olódòdè lọ́wọ́lọ́wọ́ la bá gbọ́ tí àwọn ẹbí wọn tán kíra wọn tán ṣe congratulation mo ní àwọn náà ń sọdún ràn àyá ní kì í sọdún eléyìí tán ṣe ju ọdún lọ wọ́n ní Akume marry mo ní bàbá yìí marry mo wá wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yìí náà ọ̀pọ̀lọpọ̀ wọn ò níyàwó lé ìbẹ̀rẹ̀ rí bọ̀dá wá sí ọ̀nà tàn máa ń dáná kí irú ẹni tó fẹ́ di Àwùjalẹ̀ kò máa dáná kò ní dáná tán gbàyàwó kan sí lérí kan tó jọba ṣé olórí ó sì wà láàfin irú Àwùjalẹ̀ bẹ́ẹ̀ tán ní àwọn máa fi aṣọ àwọn kọ́ sí ibi tán bá ti kó lè fàpẹrẹ lẹ̀ ibi tán gbà kọjá kó mọ́ dọ̀rọ̀ ejò tó kọjá lórí àpáta tí ò nípa àwọn fẹ́ nípa àsọnù kẹ́ ẹ kówó kiri kẹ́ ẹ tọ́jú àwọn ọmọ kẹ́ ẹ gbọ̀n káwọn obìnrin yín mọ́ kọ́mọ lùbọ̀ nù lé
bẹ́lẹ̀ àṣẹ ń ṣe pẹ̀lú àwọn ìyáálé rẹ̀ ẹlẹ́ àti jáwé fún mi o ṣùgbọ́n bọ́dà wá sí ní jáwé fáwọn ìyàwó wọn ẹ wá ń faṣọ kọ́ síbẹ̀ ṣé o kóbìnrin yẹn mọ̀ wọ aṣọ yín kó mọ̀ fi hàn ọmọ tó yóò bá bí fún yín léyìí tó bá bímọ tẹ́ ẹ bá wá jọba tán ní ìsìn ìwó lẹ́nu wọn lẹ́mù fún lórí àbẹ́rẹ́ ìfẹ́ olórí mi àbẹ́wà kó gbọ́n papọ̀ aṣọ lẹ́fì mọ̀ lẹ́fì sí díẹ̀ ni àbọ̀dá yóò serious lọ́rọ̀ kan àkúmẹ́ náà ti wá fẹ́ obìnrin làwọn ẹ̀ bá ń bá ayọ̀ gbà tán bá sí net tán máa fi ibo ìyàwó lójú láyá ló kọ́kọ́ ní mo mọ arábìnrin mo ní àjà ìbò ló ti mọ̀ sọ bẹ́ẹ̀ tó wọn pé wọ́n máa béèrè lọ́jọ́ ìgbéyàwó pé àwọn tó bá dùn mọ́ ẹ náwó eléyìí tó kọ́kọ́ náwó ìwọ̀n béèrè tó fi náwó àyásọ́ra rẹ̀ ló bá di former queen Ọọ̀ni ọba aláàfin olórí o láyá bá ń bẹ̀rẹ̀ ní lóṣù mo ní alábòsí ní ọ àyà mo ní ṣùgbọ́n kò sí wàhálà nínú ẹ̀ wọ́n ti divorce ó ti kó láàfin ọba kì í sọ lórí mọ́ Onalewoyi, the former Benue State governor and secretary to the government of the Federation, George Akume, has reportedly married Zainab Ngoemba George, the former wife of the Oni of Ife, Obadeye Ogunwusi. Ilé tí olórí Naomi náà ti kúrò láàfin tá a sì ń gbọ́ lẹ́nu bí oṣù kan sẹ́yìn tó sọ wípé is now done and dusted. Ìjọba ẹni pé wọ́n ti parí gbogbo papers divorce. Wọ́n yẹ pàá tún gbọ́pọ̀ náà tún gbogbo wọn ṣe wá ń kó lọ́dọ̀ ní báyìí irú ọba aláàfin tó wàjà aláàfin àná àwọn wàjà kan ká tó máa rí ìyàwó wọn lọ́dọ̀ wèrè olórin ṣùgbọ́n wọn nìkan náà tó lọ wọn náà bọ́ìsì wọn náà yẹ wọn ò ní dárúkọ èèyàn kan tó fẹ́ jọba tí ń du ọba tí ò tọ́ sí ní ìsìn wọn ròyìn náà ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn wọ́n ní the union become public wọ́n sáti fẹ́ ra wọn ẹmọ́jẹ́ aṣọ story lórí rẹ̀ àwọn èèyàn tó fẹ́ wọ́n gbé àtàmọ́ lórí rẹ̀ gẹ́ ẹ̀rí o ìyàwó ọba ọmọ ológo òsì ṣe ìyàwó ọba wọn bí ò bá wọ́ọ̀kì ṣé kọba wa máa fagídí fẹ́ èèyàn ààrẹ ẹ̀mọ́ iye tí Ọọ̀ni ti fẹ́ lẹ́yìn Ìbàdàn tó sì wà láàfin wọ́n lè fagídí mọ́ páàtì ẹ̀ bí ò bá ti wọ́ọ̀kì náà nù ó dẹ̀ jẹ́ àpò ń bẹ́ ọjà. ó dẹ̀ já sún síwájú súnsún láyé bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ bọ̀dà Fáyọ̀ṣe again ìyá àgbà Ayọ̀ Fáyọ̀ṣe níbi tá a ti gbọ́ lára ilé ìta mú wá fún yín lánàá tá a mú wá fún yín tán ni wọ́n tún ti wá ń pariwo sókè wọ́n ní ààrẹ olóró dẹ́ fún Seyi Makinde ní 50 billion naira lẹ́yìn ibùgbàmù àdó olóró tó ṣẹlẹ̀ ní Bódìjà nìbàdàn wọ́n ní wọ́n bá wọn fi kẹ́dùn ǹjẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ wọ́n ló fi ṣe mẹ́nu mọ́ wọ́n ní kò sọ fáwọn èèyàn èlò ló fi ṣẹ́tù àwọn tí ọ̀rọ̀ kan tí àjálù ìbá bọ̀dà Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀ láyà bá tapọ́n ọ̀rọ̀ wo ló dùn lẹ́nu wọn kọnu wọn sọ̀hún kan kọnu sógiri àyà ni kò ní ìdì kan polongo tàbí palanti afẹ́yàn kankan pé kó sá ti kíìpù rẹ́kọ̀dù bó ṣe ná owó nítorí kì í ṣe owó àpò mi torí kì í ṣe owó pẹ́sẹ́nà owó ìjọba ni pé kọ́ máa wà mọ́ sọ bí ẹni pé owó pẹ́sẹ́nà ni pé bí Ọ̀pẹ́bọlò náà ṣe ń pariwo fáwọn èèyàn rẹ̀ ní Ẹdó nìyẹn pé ààrẹ Tinubu ṣe ń lóore oore kí ni ṣé ẹ rí mẹ́ntálítì yẹn gan pa àwọn mẹ̀kúnnù ń pa àwọn aráàlú kú lọ ní Nàìjíríà àti láfíríkà kí olórí tó yẹ kó ṣe responsibility tó ṣe manifesto fún yín tó ṣèlérí pé bó ń bá débẹ̀ òun ó ṣe lé òun ó ṣe tàn kí sàpò rẹ̀ ló ti máa mú owó yín fáàtì ó tún ń kó alẹ́jẹ́lì lára owó tó yẹ kó fi ṣoore fún yín ó tún ń kó sápò yóò wá ṣe títì wọ́n ṣe náà tó lè ṣe ẹ̀tún àmọ́ dúpẹ́ lọ́wọ́ wọn wọ́n ní kéèyàn bẹ́ẹ̀ wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi gbà mo ní kì í ṣe kò ní í ṣe pẹ̀lú ìjọba àti mẹ̀kúnnù àwa ìdúpẹ́ lọ́wọ́ wọn ń bí ẹ̀tọ́ wọn ni wọ́n ní kí n mọ́ fi kú oorun mo ló dá ń gbà náà ẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ wọn ara tán fi ń kó yín máyé jẹ tán fọ yín mẹ́kọ̀ọ́ ọmọ náà nù ẹ mọ̀ dúpẹ́ pọ́n ṣe títì ẹ mọ̀ ní olúwa ẹ ṣe o aṣáàdúpẹ́ o ṣàṣe títì tó yẹ ó ṣe normal thing títì sì ni biggest project ní Nàìjíríà báyìí lọ́rọ̀ kan àyálówá ni kán mọ́ pàjá lọ́bọ̀ fún wa pé the only thing tán gbọ́dọ̀ make sure ni wípé Ọ̀gbẹ́ni Seyi Makinde ònàwó yẹn nàkúnà pé ní Nàìjíríà gan pé àwọn olórí ẹ̀wọ̀n ìkan sọ̀rọ̀ ní àìmọye ẹ̀tọ́ mú gbọ́ gan tán ló wà ní constitution Nàìjíríà wípé ó yẹ tán máa fún àwọn ọmọ Nàìjíríà àwa ọmọ Nàìjíríà tó yẹ wá ti di nǹkan pé abẹ́ gbà lọ́wọ́ wọn ní ìsìn àwa náà ó jòrè inú country yẹn
à ń kó mbẹ́ o kò di alọ́wọ́ o a kórè wa kó mbẹ́ kò ní wọ́n ní fórè wa sàpínlẹ̀ tí mo fẹ́ sọ nìyẹn pé ó wà ní constitution wípé béèyàn bá ti parí yunifásitì tàbí tó ti dé èjì kan ó ti ẹ̀mọ́ lọ school ó lẹ́tọ̀ọ́ sáwọn benefit kan bọ́n ṣe ń bí nìyẹn wọ́n ka constitution níbẹ̀ rí Nàìjíríà ọmọ Nàìjíríà náà sì rè pàápàá jùlọ aláwọ̀ dúdú wọ́n ti ní tó bá fẹ́ fi nǹkan pamọ́ fún wọn wọ́n ní ẹ mọ́ rè fi sábẹ́ kábẹ́ẹ̀tì ẹ mọ́ fi sábẹ́ pílò ẹ mọ́ lọ fi sórí àjà wọ́n lẹ́ fi sáàrin ìwé kẹfì sórí tébù yọ́ mọ́ dust ni ó kun orí tébù yẹn torí àkèé kàwé ṣùgbọ́n wà tí ń kàwé báyìí o àwọn ọ̀ràn tí ń bọ̀ yìí ẹni rọ ni orí íńtánẹ́ẹ̀tì sáré àsáǹkà kankan ṣùgbọ́n bọ̀dà Fáyọ̀ṣe ní irọ́ páwọn fẹ́ fẹnu ara àwọn ṣàlàyé bó yẹ kó sọ fáwọn aráàlú pé káwọn aráàlú náà wá tọpinpin iye àwọn tí àdó olóró yẹn bá iye ilé tí àdó olóró yẹn wó àti àwọn èèyàn tí ó bà àlàáfíà wọn jẹ́ pé kán wòye tó fi sẹ́tù wọn mo ní ẹ̀kọ́ ànàná àlẹ́jì wípé gbogbo ilẹ̀ náà ti gbà tán ní Ìbàdàn lọ́yọ̀ọ́ kìtì ẹ̀ ṣèbàdàn nìkan wọ́n dárúkọ àwọn location kan ó sì lóun ló ń sọ ó ní kó wá gbé òun ò ní immunity mọ́ lóòótọ́ òun ní ṣùgbọ́n kó wá gbé òun àmọ́ òwe á wọ́n fún lésì ẹjẹ́ wá tún gbọ́rọ̀ síwájú sí lẹ́nu Fáyọ̀ṣe. To this. My name again is Seyi Makinde. The president of Nigeria, yes, he wanted a minister to be appointed. Circumstances did not allow you to get that slot. But you did not tell Nigerians you got at the prerogative, at the mercy of Mr. President. You got a 50 billion naira in support of the explosion in Ibadan. You never said that to Nigeria. So the president can say the explosion is not worth more than 10 billion. Okay, all right. The president went ahead and gave you the window to be able to contain those challenges and give you 50 billion. That 50 billion did not come into your coffers of your state. It came with you coming to interface with the president because you came and said you met with the president. You only said a part where you said the president told you that you go and organize APC for me, and I said I cannot organize. But you did not tell Nigerians what the president did for you and did for the good people of your state. Because the governor... ṣùgbọ́n báyìí àwọn ọmọ Nàìjíríà náà ti wá ń wá òótọ́ jáde o ẹ jẹ́rìí ọmọ Nàìjíríà kò sí bí nǹkan ṣe bòtó tó bá ti wà lórí ẹ̀rọ ayélujára àṣepamọ́ ni kò sáṣegbé mọ́ wọ́n ní ilé ìwé ìròyìn Punch gbé nígbà tí bọ̀dà Seyi Makinde tí wọ́n náà fẹ́ san owó gbàmọ́bínú fún gbogbo àwọn tọ́rọ̀ ìkàn nígbà tí ìbúgbàmù ìṣẹ̀lẹ̀ ní Bódìjà wọ́n ní Ọ̀yọ́ state approves 4.5 billion naira for Bódìjà explosion victims. Wọ́n lélẹ̀ tí wàá famukomoro ọjọ́ wo ló jáde May 14, 2025 nínú ọdún yẹn rántí a gbé ìròyìn yẹn amúfíkù ẹ̀gan wá fọ́nrán rẹ̀ ṣùgbọ́n báyìí à ń retí àlàyé lẹ́nu bọ̀dà Seyi Makinde. Allegedly sí ní accusation ni wọ́n accuse wọn ni àwọn náà ní right of reply bóyá wọ́n wà jáde wọ́n wà sọ bí owó ṣe rìn 50 billion. ọmọ Nàìjíríà nídìí àlàyé àyà ní bóyá wọn ti fún wọn gbogbo ẹ̀. mo ní ṣe promise wa ni àwọn ló lè jẹ́ promise o wọ́n lè mọ́ ti fún wọn cash o in fact pé wọ́n lè mọ́ ti fún wọn kankan bẹ̀ bóyá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kàn àwọn náà kàn lo negotiation brain ni wọn mo láàyà kí ló tún jẹ́ negotiation brain ó fẹ́ sọ pé initiative pé wọ́n lo initiative wọn mo gbóyìnbó ju ọ̀lọ́ àyà. ó rẹ̀ káàbọ̀ padà jásáré yà lọ́dọ̀ bàbá Kúngbà Gold wọn náà fi ṣe aláriwo lórí àwọn tí wọ́n fẹ́ gbàbọ̀dé fún ìran Yorùbá tí wọ́n gbé Gumi tán pákéjì Gumi wá fún ìran Yorùbá náà ti ń pariwo lé wọn lórí aláàmọ̀mú wá bàbá tí ń gbọ́ tán náà ti ń pariwo lé àwọn ará bíi lórí ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ lẹ́nu bàbá Kúngbà Gold ọ̀rọ̀ wọn dùn mọ́ mi. ẹ wo tó ṣẹlẹ̀ nínú Àìdúgbò lánàá ó ṣẹlẹ̀ sí mùsùlùmí ó ṣẹlẹ̀ sí ẹlẹ́sìn Christianity àwọn jẹ́ kírun lọ́wọ́ mọ́sálásí wọ́n sì bọ́ọ̀bù wọn ìwájú àwọn tí wọ́n ti kú síbi ìmáàmù kan ni wọ́n dúró bí títí ń pẹ̀rù níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn ọ̀rọ̀ ẹ̀sìn náà ni ọ̀rọ̀ ẹ̀sìn olè tó bá yìí kí ló dé tẹ̀ fẹ́ bàjẹ́ jẹ́ kí ló dé tẹ̀ fẹ́ sọ̀rọ̀ ayé tọ́lọ́pàá ọlọ́run Kúngbà Gold ọba Kúngbà àti tí mo ti kọ update bá a fẹ́ ṣe wá sí ni mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn comment ẹnìkan wá comment kan táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sẹ́ǹtì ẹ̀ sí mi pé ẹ wádìí ẹnì yìí dáadáa kí n la bá lọ kí n la bá bọ̀ eré kí n lẹ jẹ́ bára wọn ṣe eré kí n lẹ yẹ bára wọn ṣe tí ń tu yàrá wọn. àwọn méjì ni wọ́n comment ọ̀kan nínú wọn ó pera ẹ̀ ní Ismail wọ́n sẹ́ǹtì tiẹ̀ náà sí mi rẹpẹtẹ Ismail kìíní kan máa bẹ̀ tiẹ̀ torí mo screenshot tiẹ̀ kí n lè bá àná tiẹ̀ ni
ó kọ síbẹ̀ ẹ lọ wọrí kíní yẹn ó kọ síbẹ̀ wípé tó bá jẹ́ pé ọmọ da ìsìn aláwùú ni á sọ fún aláwùú kó mú ẹ kó láyé kí ló lè tó báyìí. a jẹ́ ń sọ yí pé ẹ̀yin lè máa jẹ́ bẹ́sìsì àwọn bandit nílẹ̀ Yorùbá ẹ̀jẹ̀ lẹ́yìn kọ́ ọ̀kan tó wọ́n fọwọ́dù ọ̀kan sí mi tíyẹn ní tó bá kọ̀ tí ò bá yé sọ pé ká sí ọ̀kan ká mọ́ bá àwọn ẹlẹ́sìn mi ìjà ẹ jẹ́ ká pé aláwùú kọ́ pa Ọlọ́run kì í pààyàn báwọn ẹ̀yin lè pààyàn. Kí ló dé tẹ́mi èèyàn jọ yín lójú báyìí kí ló dé tẹ́ wá mú ìkàmẹ́sìn mo fi ọba tó ní níbura ọ̀rọ̀ ká mú ẹ̀sìn kankan bí ìgbà téèyàn lo overdose drug ni nǹkan márùn ilé ń fa táwọn yẹn fi mú ẹ̀sìn kankan bí overdose drug ni ìfẹ́ inú ló máa ń gbé majority débẹ̀ ẹni tó bá ti ń lo paracetamol méjì tí gbogbo ayé ń lò ìfẹ́ inú tí ẹ ó sọ fún pé ìwọ tó ń fa àbàdà ọ wà lo paracetamol méjì lọ mẹ́rin jọ yóò lo mẹ́rin nǹkan kan ò ní ṣe yóò dẹ̀ gbádùn tó bá tó yá ìfẹ́ inú tó sọ fún pé paracetamol mẹ́rin ò lè ràn ọmọ o torí wàhálà rẹ̀ tó pọ̀ o máa kan mẹ́fà pọ̀ sẹ́yìn pọ̀ ti di drug addict tó bá kan mẹ́fà pọ̀ orí ọmọ wa gbóná kò ní sùnmọ́ yóò ọmọ wa ṣiṣẹ́ bí akúra kò ní pẹ́ kò ní jìnnà àti rẹ̀ ó ní kidney rẹ̀ ó ní problem àti rẹ̀ ó ní problem liver rẹ̀ ó ní problem torí pé lẹ́wọ̀n yìí pé ìwé bó ṣe handle kìíní yẹn nǹkan tó ń lọ yẹn kéré kò lè kápá fìtínà kò lè kápá ìsàn tó ń ṣeun ó máa padà abuse drug at the end of the day yọ para ẹ̀ yóò sì kó bá wọn ni. ìlú fàbíjọ́jì àwọn ọmọ tẹ́ mo kó lòsì yẹn wọ́n abuse drug ni àwọn tó ń abuse ẹ̀sìn náà bẹ ẹ̀rọ abuse ẹ̀sìn nǹkan tá lóbi ní kámú ní méjì ẹ̀ ń sọ di ọgọ́rùn-ún tó ní ẹ ṣe báyìí ẹ̀ ń dọ́kun rẹ̀ ẹ̀ bìlú pé bá bá ṣe ṣe tó le tó lọ́lọ́run yóò ṣe tẹ́wọ́ gbà Ọlọ́run sọ fún yín pé bá ṣe falẹ̀ tó lòun ṣe tẹ́wọ́ gbà kò sínú Al-Qur'an kò sínú hadith kí ló dé tẹ́ fẹ́ báyìí jẹ báyìí kí ló dé tó le kankan báyìí mo sọ nínú wáàsí níjọ́sí nígbà tẹ́ gbé agbódegbà wá síbàdàn tí mo ṣe wáàsí tí mo ní sá safe gbogbo yín lẹ́gàdì nígbà náà tẹ́ bẹ̀rẹ̀ sí ní bú mi ṣé bí ilé fi lọ gángọ̀ ọ̀rọ̀ wáàsí gùn mí yẹn ló dùn yín tẹ́ fi lọ gángọ̀ ẹ gángọ̀ fún gbàdàn náà tí gbogbo yín gángọ̀ bí ẹni pé ẹ lọ jagun lórí ẹyọ ẹnìkan ara àwò kéésì ara Ògbómọ̀ṣọ́ tògbómọ̀ṣọ́ kéésì Ìbàdàn kéésì Ìlọrin kéésì kò lórí ẹyọ ẹnìkan táàdẹ̀sẹ̀ yín lẹ́sẹ̀ tán ju pé ẹjẹ́ àjọ gbé lálàáfíà aṣọ oúnjẹ náà gbogbo yín lẹ́ni rọ ni o ẹ wá lọ́wọ́ interview arákùnrin tó lọ gbé flag Palestine flag àwọn Palestine tó fi protest mo rí lórí péjì yèyé dára ibẹ̀ lèmi ti wò tó bá jẹ́ pé yẹn lọ́nà wò ẹ lọ wò láti minute 1 tó bá dé minute 1.10 ẹ rí arákùnrin yẹn sọ wípé a máa tọ́ ní ìdìbọn àwọn ìjọba là ń retí kó fún wa níbọn ó wá dárúkọ alágbódegbà àwọn sùnmọ̀mí yẹn tó wá síbàdàn ó dárúkọ ẹ̀ onílágbájá ti ní ká wá gbàbọn àwọn aláfọpá àfẹ́ lọ́dọ̀ rẹ̀ wá ìtẹ́nitẹ́ gbé wá bàdàn ní kẹ́ wá gba ìbọn ṣé ọjà lẹ́fẹ́ fi pa ní ìbọn ṣé ẹran ọkọ lẹ́fẹ́ bushmeat lẹ́fẹ́ máa lọ kàbọ̀ mọ́ni ẹ lọ wọ interview arákùnrin tó fà ìmọ̀kànmọ̀kàn tó lọ gbé flag Palestine tí yóò bá ti lajú láyé yóò mọ̀ kó bá gbèsè ayá rẹ̀ ni tó wá jẹ́ ìlú tó lajú ni kò lè lọ scot free èyàn tó bẹ̀ ní Saudi Arabia kó lọ gbé flag Nàìjíríà nídìí ìwé ìbíọ̀sẹ̀ gbé flag Palestine yẹn àwọn wọn rí pé ìjọba ti sùn ẹ lọ wọ interview yẹn tó bá dé 1 minute plus ẹ bá níbẹ̀ tó dárúkọ agbódegbà yẹn mo mọ̀ mọ̀ dárúkọ yẹn ni wọ́n dárúkọ agbódegbà yẹn wọ́n ní lágbájá ti ní ká wá gbà pọ́n wáì tó ní kẹ́ wá gbà pọ́n yóò bọ̀ wọn ló ní kẹ́ wá gbà sẹ́kẹ́ làdẹ́ fi kọ́ ni àbí báyìí wọn ọmọlanke lẹ́ẹ̀fi lọ kó ọjà lẹ́fẹ́ fi pa ni àbẹ́wúrẹ́ lẹ́fẹ́ náà fi bọ́yẹ pa eléyìí tẹ́ retí pẹ́ẹ́sẹ́ gbà lọ́dọ̀ ìjọba tá lẹ́fẹ́ fi pa awíjọ́ náà lọ́rùn gbogbo yín lẹ jáde mo béèrè níjọ́ náà mo ní sá safe gbogbo àwọn tá à ń ṣe wá sí ẹja gbé lálàáfíà are you sure we are safe mo gbé bẹ́ẹ̀ jọ́nà lọ ẹ lọ wo interview yẹn gbogbo ẹ̀yin uniform men tó kàn ẹ lọ wo interview yẹn kẹ ẹ wá béèrè lọ́wọ́ ẹ pé nítorí sọ ní interview yìí onílágbájá ní kẹ ẹ wá gbà wọn níbo ló ti sọ fún ẹ evidence dà ìbọn tó ní kẹ ẹ wá gbà ìbọn ló ti ní kẹ ẹ wá kó níbo lòun náà ti ní ìbọn tó fẹ́ supply yín tá lẹ fẹ́ fi pa ewúrẹ́ lẹ fẹ́ fi pa ní àbákùtàn bandit mélòó ló ti wọlé Yorùbá tí ara bí sọ pé kẹ ẹ wá gbà wọn ẹ lọ wo interview yẹn náà kí ló dé tẹ máyé le tó báyìí wọn lọ́ọ̀yẹ̀ ẹ̀dá fọlọ́ wà pọ̀ ara yín ní gbogbo níjà sí ẹ lọ wo fídíò gbogbo wọn ẹ lọ wo fọ́tò wọn kẹ́ tó bẹ̀rẹ̀ mọ yàkàyàkà yí ẹ̀dá kẹ́ tó máa ba yí ẹ̀dá jẹ́ ẹ yẹ kẹ́ lómi tó ti papọ̀ tó ti wọnú ẹ̀kẹ́ ti di ti fọ̀gánẹ́sà fọ̀jáde ojú wọn ti ń dá bọ́rọ́bọ́rọ́ Sòkòtò lè mọ́kànlẹ̀ àmọ́ bọ́dì yìí ń tóbi àfáànsẹ̀ra ìdánwò Islam wù dojúmọ́ ẹ̀yin ń kọ́lé ẹ̀yin rọkọ̀ ẹ̀ ń kó gbogbo ẹjọ́ ẹ̀ dẹ̀bẹ̀ wọn náà ẹ̀ ń fara ní ara ayé àwọn tó bẹ̀rù ọlọ́run ti ẹgbẹ́ níta ẹgbẹ́ dání wa wallahi ìwọ́n bá dáadáa o wọn kì í kọjá ẹnu àṣẹ Ọlọ́run. bí a ń ta fẹ́ fàyọ lẹ́nu nínú ọ̀rọ̀ bàbá òun náà ni wípé wọ́n ní Ọ̀gbẹ́ni sọ àwa náà mọ̀ ló ń interview yẹn àṣàkíyèsí rẹ̀ ṣé wípé ó ní wọ́n ti fẹ́ gbèmọ̀ fáwọn ó sì dárúkọ Gumi sí kí ni ìjọba wa ń dúró dè náà ti mú Gumi ajẹ́gbẹ́dù Gumi ń deal pẹ̀lú mọ́ nìyẹn by this ọ̀rọ̀ tí mo gbọ́ yìí mo rè tún interview yẹn gbọ́ aya jẹ́ rè tún gbọ́ kí ló wá ń dá wọn dúró tán fi mú Gumi ọ̀rọ̀ yìí mọ̀ ń wọnú ara wọn àkótí tó wọ́n ti ń pèpè pé kán mú Gumi náà díkì nǹkan ní Catholic òyìnbó ni ó ti pe Amẹ́ríkà sí Gumi ẹ bá nú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ẹ̀jẹ̀ á tẹ̀ iwájú. orí ẹ̀jẹ̀ á kó bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ á wá sáré yà lọ́dún Aláàfin of Ọ̀yọ́ àti Ọ̀ni lẹ́nu ọjọ́ mẹ́ta ìnáwó àwọn èèyàn jóye wọ́n ní nǹkan lè sí láàrin wọn ni o wọ́n ní kò dínkù rárá wọn náà méjèèjì náà tójú bọ ìdílé the first family in Nigeria ìdílé ààrẹ wọ́n fi èèyàn jóye ń bẹ wọ́n ní wọ́n fẹ̀sùn Aláàfin wípé wọ́n ń copycat pé àwọn gangan
ni wọ́n compete pé unhealthy competition sí ni ṣùgbọ́n gbogbo ẹ̀ náà láti mọ̀ ìyẹn pé ibẹ̀ kọ́ là ń lọ lẹ́yìn ìgbà tí Ọọ̀ni ti wá fi Ìyáàfin Olúrẹ̀mí jẹ aṣíwájú of Oòduà wọ́n ti kọ́kọ́ fèèyàn kan jẹ ọ̀kan lọ́mọ bẹ́ẹ̀ náà ni wọ́n ní copycat ló ti Aláàfin dédì tán fi lọ wá tún invite ọmọ wọn pé ọmọ ààrẹ wípé kó náà wá jẹ ọ̀kan lọ́mọ lẹ́yìn ìgbà tí Ọọ̀ni ti fìyàn kan jẹ ọ̀kan lọ́mọ wọn náà kò tí lọ wọn sọ pé mo ló ṣojú gbogbo wa kí lẹ fẹ́ sọ gangan wọ́n wá ní èèyàn kan sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Aláàfin ó ń gbèjà Aláàfin wípé kán má dárúkọ òun o ṣùgbọ́n Aláàfin ò copycat o pé báyìí kàṣà báyìí káwòdì. wọ́n wá sọ wípé the Salu of Edun-Abo dọ̀pẹ́ ọba Edun-Abo wọ́n náà sọ wípé wọ́n ìbá yínmíyínmí dùn mí mo ní lóòótọ́ ni wọ́n ní Ọọ̀ni's position as the head of all monarchs in Yoruba land was incontestable, adding that he enjoyed the support of other traditional leaders in the country pé àwọn ọba ńlá ni wọ́n wà tán ṣùgbà tí Ọọ̀ni pé ẹyẹ wo pátí tán náà ṣe tán fi Ṣèyí jẹ ọ̀kan lọ́mọ pé àwọn second class ọba ní gbogbo àwọn tó wà ń bẹ̀ mú ni ọba Edun-Abo èyí náà tún fẹ́ rúná sí tó yẹ kẹ́ mọ́ wá àlàáfíà wọ́n ní òótọ́ ọ̀rọ̀ làwọn sọ wọ́n ní kí n jẹ́ káwọn sọ̀rọ̀ ọba ní sọ̀rọ̀ ọba bá lórí ohun gbogbo bó bá ṣe báyìí fẹ́ wọ́n ní ó wá ń kọ́sàn anybody tó bá ń compete unnecessarily èbó náà ni pé with or attempt to lord over Ọọ̀ni pé declaring that all Yoruba monarchs inherited their beaded crowns from him ẹgbọ́n ṣe lóòótọ́ ni wọ́n ní gbogbo ọba ilẹ̀ Yorùbá wọ́n ní gbogbo beaded crown tó jẹ́ adé ìṣẹ̀ǹbáyé wọ́n ní ọ̀dọ̀ wọ́n ní Ifẹ̀ ló ti wá lọ́dọ̀ Ọọ̀ni mo ní mi ò gbọ́rí o ṣùgbọ́n Aláàfin tí wọ́n ń bá wọn fi gbága ìgàn wọ́n ti náà ládé pé ládé Aláàfin ò ládé orí kìlò náà ládé wọ́n ti ládé o wọ́n ládé aládẹ̀kún tálá aládẹ̀kún ṣẹ́fẹ̀ ni aládẹ̀kún ti wá ní ẹ bá ń pè bá mi Sunday Igboho ẹ̀yin ará rẹ̀ mọ́ bínú àáyanjú ọ̀rọ̀ yìí àáyanjú ẹ̀ àkọ́kọ́ dàrú àwà àtúnṣà a need help yín ṣé lóòótọ́ ẹjá sọ̀rọ̀ lórí adé yẹn ẹjá padà sórí ọ̀rọ̀ adé kí ló ṣẹlẹ̀ ibóládé yín wà ibóládé yín lọ àbí ẹni tí ó bá sáà jẹ olórí aládé gbogbo olórí aládé là ń pè ẹni gbàpọ̀ ni ẹni Aláàfin kí ló wá ṣẹlẹ̀ sáde yín bó lóríkè sẹ́yìn lẹ lóríkè àwọn ìyá yín ẹ dá padà ká lè mọ̀ pé ládé ẹ jẹ́ kí bá mi Sunday parí ẹ̀ lọ́jọ́ sí ládé wọn láláàfin pé méjì ni wọn láláàfin ò ládé ibo ládé wà torí ọ̀rọ̀ adé Edun-Abo mo fẹ́ kẹ́ ẹ dá èmi kọ́lẹ̀ ẹ̀dà lóhun ẹ̀wọ́n fi mi lé sí ọba Edun-Abo lẹ́ẹ̀fún lé sí wọ́n ní gbogbo adé ìṣẹ̀ǹbáyé tó jẹ́ adé ọ̀ríjínà wọ́n lọ́dọ̀ Ọọ̀ni ni every ọba ti gbà á pé ìpilẹ̀ṣẹ̀ the source wọ́n ní odò tó bá sì gbàgbé orísun rẹ̀ wọ́n ní máa gbẹ́ni mo ní wọ́n wà jíṣẹ́ fáwọn ará Ọ̀yọ́ mo náà wá ààrẹ lè yọrọ̀ lára àwọn ará Ọ̀yọ́ wọ́n fún yín lé sí so ẹ wọ́n jẹ́ aṣojú bá náà lọ kó mọ̀ di torí wọ́n kọ̀ rẹ̀ ti Aláàfin gan bí o gbogbo ìbéèrè àbí èkútẹ́ ẹ bá fẹ́ bú ẹ wọ́n bú èèyàn bí o àbẹ ẹrí wa ká bá Aláàfin ní ìsáàrin ìgbà kan bú àrífín ilé àbẹ̀ bàbá ń dáná ọmọ ń wẹ̀pọ̀ ṣùgbọ́n ìbéèrè yẹn ní ìdí ánsà ọba Edun-Abo Sáálú Edun-Abo sọba ní ààbò lóye Sáálú ọba náà máa jẹ́ ó dà pé oyè ọba yẹn náà máa fi pe Sáálú orúkọ tán máa jẹ́ tọba wọn máa jẹ́ nù so ẹ jọ̀ọ́ wọ́n fẹ́ mọ̀ wọ́n níbo ni adé tí ẹ gbà lọ́dọ̀ Nífẹ̀ẹ́ wọ́n níbo ló wà adé ìṣẹ̀ǹbáyé tán fi ń sọ pé ládé Aláàfin ò ládé mo ní rọ́nà ń pa mo ti bá ń dá lóhùn o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ dá wọn lóhùn lẹ́kùnrẹ́rẹ́ mo láláàfin ládé tó ń dé yẹn ń kọ́ filamọ́ ní mo mọ̀ rí ọjọ́ tí bàbá wọ kí ni wọ́n dádé ìṣẹ̀ǹbáyé jáde Aláàfin dádé ìṣẹ̀ǹbáyé ẹ jẹ́ àkó ń bẹ̀ ká mọ̀ pé ẹ bá wa dá bàbá Edun-Abo lóhùn ó rà nírè báyìí lọ nínú abala ti Sanawole torí ibi tá à ń lọ sí jìnnà ibi tá à ń lọ jìnnà ẹ jẹ́
ó dà ní rí jù báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn wa ní pápá àpá ẹjẹ invite àyáká ìwájú adébẹ̀nu abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àyá pápá àpá àròjọ mùsùlùkùn ó yá ganu sí mike kò tan amplifier o. mo tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section mọ́ mi fún mi lọ́lá bello wọ́n ní ọ̀bẹ ní bọ́ọ̀bì ìbá ọkọ̀ switch 16 mílíọ̀n ké sí o n kò ní sẹ́mi yín àmì àtẹ̀yìn náà ọlọ́run á gba gbogbo ògo ó máa bu ìfọ́jú lu gbogbo àwọn agbésùmọ̀mí yìí pẹ̀lú àṣẹ Èdùmàrè kí àyà rìn kí ọ Obi love you I love you too. mo rí ìbẹ́ òní nígbàdo àgbàdo kó bàbá àgbà ó jiná ó pòróǹtò. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Esther sọ́sọ́ yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby my dear brother ọlọ́run á máa ràn yín lọ́wọ́ á máa fún yín sí àmì kó wọn bá wa ṣe ni mọ́ mi. ṣé ẹ rí wípé nǹkan tí àwọn ìlú míì kò fẹ́ràn Nàìjíríà wọ́n bá ràn yín lọ́wọ́ ẹ̀ dá wọn lẹ́bi. mọ́mí announce wọn ní pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ Oòduà nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. gbogbo kọ́mẹ̀ntì tó bá ti ju 5 lines lọ lónìí á ti bẹ̀rẹ̀ àníkà Fámi Bọ́lájí Bẹ́ńtà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wàláì mú láìkí fọ́nrán àwọn mùsùlùmí alálàáfíà tí ẹ lò yìí orí àwọn alákatakítí yẹn ti burú jìnnà pé ó tún jìnnà lẹ́yìn tó burú ó tún jìnnà ó dúró tòsí. Mami Debbie Ajéwọlé wọ́n ní hello precious Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìgbádùn wọ́n ní èní la rí ọ̀la dára o Naija people kò mọ nǹkan tí wọ́n ń fẹ́. Can some people be trusted to give info? No, capital no. Mọ́ mi tẹ love sí mi. Yóò yẹ mọ́ mi mo like kọ́lọ̀ love yìí. Love náà ní kọ́lọ̀. Mọ́ mi Dorcas Jalo wọ́n ní ìbà Ọlọ́run fún àṣálẹ́ yìí. Ọpẹ́ ìyìn ògo àti ọlá fún Jésù Kristi nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Àmín. Mọ́ mi Mọ̀dínà Solomon Alájà mi dáadáa wọ́n ní season greetings to you and your family. Àmín. Alákadá ọ̀pẹ́ bí wọ́n ní Bami Bobby ẹ kú ètò. Wọ́n ní Yorùbá nation no going back Ìgbòho ṣá náà ní òbẹ̀ ni o. Bàbá mi kọ tribute ńlá fún mi ó dáa ó nìkan la lò tí ó ju 5 lines lọ torí tribute sí Ọ̀gbẹ́ni Bobby ni ó nìkan la máa lò tó máa ju 5 lines lọ lónìí ó ń dùn mọ́ mi mo ṣe ń rí àwọn kọ́mẹ́ǹtì tí ó ju 5 lines lọ yẹn lẹ́yìn eléyìí àní lò ẹni mo sojú ṣáájú ẹ mọ̀ bínú mo ṣe ojú ṣáájú lórí eléyìí wọ́n ní a special tribute to Ọ̀gbẹ́ni Bobby. Ọ̀gbẹ́ni Bobby is more than a journalist. He is a voice of truth and purpose. His work continues to reflect integrity, courage, and a deep commitment to telling stories that matter. Your passion for journalism and dedication to fairness inspire many of us. I'm proud to call you a friend and celebrate the impact you make through your work. Hey, Ọlọ́run ẹ ṣé o mo dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run torí gbogbo ń tẹ́ ẹ kọ́lẹ̀ ìbò ìpọ̀ mo wá kó gbogbo ẹ̀ pọ̀ mo dá padà sọ́dọ̀ Ọlọ́run. bẹ́ẹ̀ náà ni mọ́ mi tó iná rí when I told you Trump is working underground thank you Trump mọ́ mi yọ yẹ in fact mi ò rí kẹ́kọ̀ọ́ 5 lines kò tí ẹ̀ pé 5 lines rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ bá mi kọ́ náà rí wọ́n sì mọ́ kọ́ pọ̀ wọ́n lè kọ́ lẹ́ẹ̀mẹjọ yún gan dùn mọ́ mi. bẹ́ẹ̀ náà ni bá mi Mórí Adéyẹmọ wọ́n ní ṣe bí Gàlólò sọ wípé tí Trump bá wá sí Nàìjíríà ó máa táàkì ẹni ẹlẹ́nu gbọ̀ngbọ̀n. bákan náà ni bàbá tó ní wọ́n ju àdó olóró sílé ẹ̀kọ́ kó mọ nǹkan tó ń sọ ó ti fi ọ̀rọ̀ òṣèlú sí nǹkan tó ń sọ. bá mi yọ yẹyin kò ju 5 lines lọ́mọ kà á à ń sọ kọ́mẹ́ǹtì lónìí ni. Báàmí Olúkáyọ̀dé Hamzat wọ́n ní àwọn ẹlẹ́nu méjì Ọlọ́run lo Trump fún wa wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ní o Sókótó nìkan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dé o ẹjọ́ o Trump ẹ fún Trump láàyè kó ṣe iṣẹ́ rẹ̀ délẹ̀ o. Àtisádé Balógun wọ́n ní Yorùbá will leave Nigeria for Fulani because we are not your cow that can tẹ́lẹ̀ pa anytime àìṣe ẹran yín. ẹran ni mọ́ mi tó iná rí wọ́n ní you think Gumi is alright again kò alright. Bami Alákadá ọ̀pọ̀ ẹbí wọ́n ní bàbá wa Trump ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ and please don't go back until American embassy should rebuild many at 4 cardinal points of Nigeria so that orí wọn tí ò pé yẹn á tó pé. As victory in Jesus Sade Adetiba mọ́mí ní trust my president Donald Trump on point when he says he will. That one needs to be in jail. I mean Gumi from Dallas. I'm loving it. Ẹ̀sìn mọ́mí. Mọ́mí Anna Adébóyè wọ́n ní mo ní happy boxing day to you and your family. Mọ́mí mo dá yín lóhùn happy boxing day. Mọ́mí ní mo ní happy boxing day. Ṣé ẹ rí mi ni? Ṣé ẹ rí kọ́mẹ̀ntì mi ni? Ṣé ẹ rí àwọn kọ́mẹ̀ntì tẹ́ bá ti kọ tí torí kọ́mẹ̀ntì yín gan ni mo kọ́kọ́ rí. Kọ́mẹ̀ntì tẹ́ bá ti kọ kí YouTube tí count down pé a fẹ́ ṣe program tó máa ń count down bóyá ó kú bí 5 minutes ó kú bí 7 minutes ó kú bí
ṣé ẹ rí àwọn kọ́mẹ̀ntì yẹn YouTube kì í gbé wá tí fídíò yẹn bá ti break kò ní gbé wá padà mọ́. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Ògúnbàjò sójú 5 lines lọ 1 2 3 4 5 ok wọ́n ní ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní o etí yín á ya ẹ̀fẹ́ la ẹ máa sun ẹkún kíkorò ẹ̀yin eléri ibú aláyébàjẹ́ gbogbo tí rí nǹkan kan ojú gbogbo yín á já ẹ̀yin aláyébàjẹ́ ọ̀dàlẹ̀ ènìyàn. wọ́n yìí wọ́n ní àtún wá fi yín pa wẹ̀ẹ́dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ mọ́ mi yọ yẹ ẹjẹ́ àmọ́ mi tó yín náà rí tún ni wọ́n ní Trump should bring all their sponsors to book àwọn ń bọ̀ lórí wọn. mọ́ mi Anna Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling team mi ò rí kọ́mẹ́ǹtì mi ò ara tí mo ṣẹ̀ sọ tán nìyẹn kọ́mẹ́ǹtì tẹ́ bá ti kọ kí news yẹn tó bírèkì tó bá ti bírèkì tán báyìí tá a ti bẹ̀rẹ̀ sí ìwò kò lè gbé wa mọ́ mi ò mọ tó ń ṣe YouTube lẹ́nu yọ́ mẹ́ta yìí o. ẹ tún wá mọ̀ nǹkan kan wọ́n ti ń túmọ̀ kọ́mẹ́ǹtì wa sí English tẹ́ ẹ bá rí summary kọ́mẹ́ǹtì tán mọ́ gbé wa in fact bẹ́ẹ̀ náà ni at white mi olórí ọ̀dọ̀ bá mi ní bundle of thanks to President Trump for his intervention to enhance safety security in Nigeria more of it Trump nítorí wípé wèrè la fi ń wo wèrè ní ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí gbà ní Nàìjíríà inú mi ti ẹ̀dùn Afẹ́nifẹ́re náà fẹnu sí wọn náà láìkí ẹ̀ inú ń bí àwọn wèrè yẹn wọ́n fọ́ntọ́ ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní Tinubu irú àwọn wo ni àbáṣepọ̀ Nàìjíríà báyìí ẹranko ní àwọn eléyìí ẹranko gbáà nìyẹn. mọ́ mi Elizabeth Oyeniya mo rí pé kò 4 lines ti ẹ̀lẹ́kọ̀ọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ria mọ́ mi Lújẹ̀sà ibà kú oríire ibà kàn síwájú Farah Ogumi will soon kpai bẹ́ẹ̀ ni yóò bòdó lọ. They intentionally attack mosques to confuse USA náà já ọgbọ́n wọn. From Dallas wọ́n tẹ love say Odua nation no going back bẹ́ẹ̀ náà ni John Onaloye wọ́n ní Gumi don kpai walking dead wọ́n ní no concern Sowore or his GC will be revoked èwo ni GC ìyẹn green card àbí green card ó lóun ní green card ni mo rò pé ní passport Nàìjíríà nìkan ló ní ókè ó ní green card ẹ filẹ̀ ẹ jẹ́ kó mọ̀ fẹnu war off. Àtàdépọ̀jù Ọpẹ́yẹmí wọ́n ní Mr. Bobby aláyọ̀wá ẹkú ìyànjú Ọlọ́run yóò máa fún yín ní agbára àmín. Bàbá tó sọ pé bọ́ǹbù ní ojó ilé ní Èkó bọ́ǹbù kì í fi ẹsẹ̀ rìn bí kò wọ bàtà kò fẹsẹ̀ rìn kì í ṣe bọ́ǹbù ẹ̀rù ń bá dádì ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo sì láìkì bàbá yẹn gan. At Timmy Titus wọ́n ní terrorists wá peace and they all still carry weapon ìsọkúsọ kó pa gbogbo wọn. USA to be careful with Nigeria intelligence o never trust Nigeria o. ṣé ẹ ti gbọ́ USA wọ́n ní kẹ́ ẹ mọ́ ṣe mistake tẹ́ ẹ ṣe lálàkọ̀ọ́kọ́ ń gbà ayé ti Jonathan o wọ́n ṣe sí náà nù o. mọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní Ọlọ́run ò ní jẹ́ kí ẹni tí ó gọ̀gbọ́n Ọ̀gbẹ́ni ti fi owó àwọn mugunjàrò sọ̀n Ghana yóò fowó mugunjọ fàdà máa lọ mọ́tò pínpín máa lọ mọ́tò ẹni ẹlẹ́ni ó ti bùgá wọn. mọ́ mi Tóyìn Adéoyè wọ́n ní olórí burúkú pàtàkì ó tún ní pàtàkì nínú tó tún kọ̀ǹfàmù oní Gumi wọ́n ní kò ní bá mi yẹ kò ní bẹ́mi náà yẹ Gumi n ò ní jèrè rẹ̀ Gumi wà sófò dànù bí omi ẹ̀fọ́ ayé rẹ̀ máa làbá skẹ́ṣì àmọ́ mi ẹ tún ti slangi bọ́ láṣẹ Ìdùmarè má ṣàǹfààní apààyàn ó yẹ kí ìjọba ti ju Gumi sí ẹ̀wọ̀n gbére. Báàmí ó Adétayọ̀ Adégẹyè wọ́n ní Obi adúpẹ́ fún Trump o wọ́n ní Fúlàní go explain tire America adúpẹ́ wẹ̀ṣẹ̀ o Oòduà nation no going back wọ́n bú sẹ́rìn ayọ̀ ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu from Newark New Jersey USA báàmí ẹ̀sìn bá mi keep comment in 5 lines. Àtolúyẹmí sí Abégúndé àwọn èèyàn ti ń kọ 5 lines gan ẹ ṣeun ṣe mo dúpẹ́ lọ́wọ́ ogun yín o. At Galolo who is your fellow Nigerians kì í sára wa o. We don't need to look for terrorist sponsors again. They are showing their faces and speaking out themselves. Ó yẹ kí ìjọba kan mọ tiẹ̀ wọ̀n bọ̀ wọ́n lọ́wọ́ ó easy báyìí. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ mi Josephine Aláwìyé wọ́n ní agbára ẹ̀mí méje ti Ọlọ́run ọpẹ́ fún ẹlẹ́dàá Trump ṣe o Obi àti Ayam family you are blessed from London wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu grandma you are blessed too.
àti gbogbo ọmọ tó tara yín jáde àti Ọlábọ̀dé Ọlájúwọ̀n mọ́ mi ní Oòduà nation going back Gumi na crazy man be that crazy man na crazy man be that crazy man orin Fẹlá mo wá ń fi gbé. At Comfort Adélẹ̀ wọ́n ní wèrè stop them from coming to our territory keep them in yours since they are your brothers àwọn apààyàn. Àti Ìdẹ̀ra wọn ní láíláíláíláí ẹlẹ́yà ti já ìwé fún mi last yìí o ẹlẹ́yà ti jáwé fún mi o mo ń ronú ní látànà. bá mi Emmanuel Adéoyèsó ti wá wọ́n ní Ọ̀gbẹ́ni ṣojú 5 lines lọ ní 1 2 3 4 5 ok àwọn fruit ló pọ̀ ń bẹ̀. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo fi Ọlọ́run bẹ̀ Bobby nìkan ni kó lọ sí Sokoto lọ ṣe kíni. má mú àyà lọ o má mú ẹlẹ́yà fún mi lọ sí Sokoto kí ilẹ̀ ẹ̀sùn tẹ́lẹ̀. Bobby lọ níyàwó ní Sokoto pẹ̀lú Olúwo ọ̀fìwò lẹ́jọ́ fẹ́yàwó èmi gan nígbà tí mo sáàbù ní Sokoto n ò wojú obìnrin mo sáré kíwì tẹ̀fìnà wọn ti fi kíwì bribe mi àti pineapple. mọ́ mi mo dúpẹ́ Adénúgà Willers mo láìkó ọkọrin. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi ń jó ni o ayọ̀ ní tiwa ní orílẹ̀-èdè Yorùbá bẹ́ẹ̀ ni thank you Trump for this galolo máa ní high blood pressure ó tiẹ̀ ti ní. At Comfort Adélẹ̀ wọn lórúkọ tó bá wù yín ní kẹ́ ẹ fún wọn lákúráwá Boko Haram ICC kò kàn wá gbogbo wọn ló ń lọ those in the IDP camp shall return to their homes inshallah àmì kún fàyà kún. At Clement Ọládẹ̀jọ wọn ní ẹ̀ka alẹ́ o ìbà ọkọ̀ ẹlẹ́à ó yẹ kí àwọn DSS wá nǹkan ṣe sí ọ̀rọ̀ dry yìí o orúkọ Yorùbá tí wọ́n ń dà yìí kó má lọ kó bá wa òótọ́ ni bro tàbí sister tó sọ nípa sálárì Aladdin yẹn o wọn tẹ love sí a àti nǹkan panu. ok mọ́ mi mary Odùníyì ok ti love yẹn ló fi wọ 5 náà ni. wọ́n ní òbí tèmi nìkan àtàyà ìbá oníròyìn Gbàǹkangbì àgbáyé lágbolé aláyọ̀yè mo kí wa merry Christmas àkó ọdún ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún àmì mọ́ mi o Trump ẹ ṣe púpọ̀ o kó máa lọ bẹ́ẹ̀ àwọn ọ̀tá wa ò ní sinmi wọ́n tẹ love sí àti nǹkan panu Yorùbá nation no going back. eléyìí náà 5 ni àyà Kunduz yẹn ló bọ́ sí 6 á lò mọ́ mi ń lò bẹ́ẹ̀ ṣùgbọ́n 5 lines láwọn lò báyìí o ó dá wọn ní ibà ọkọ̀ kàbá ilẹ̀ àwọn mi mò ń jẹ ẹ̀mí ọ̀gá ó ti jáwé ilẹ̀ fún mi o àyà wọn ní ẹlẹ́fọ̀ọ́ níbo ló ti já ẹ̀fọ́ rẹ ó ní kì í ṣe orí àkìtàn o ọwọ́ Gumi kò mọ̀ Gumi mọ̀ pé bí wọ́n bá fa gbùrùgbùrù á fa igbó á fa okùn á fa ilẹ̀ Gumi àwọ̀ wà láàyèrayé àyà Kunduz o àyà wọ́n mi ní kí ọ. mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní irú ayé wo lè Ọlọ́run kú sùúrù o mi ò mọ̀ tí mọ́ mi rí. At Sunday Akíndùn bí wọ́n ní Gumi is very sick in the head gbogbo ara ní dùn kì í sorí nìkan wọ́n yẹ pé torí ẹja bá ti bàjẹ́ gbogbo ara ẹ̀ náà ti bàjẹ́. mọ́ mi Alhaji Abusayo Abbas ẹkú ọjọ́ mẹ́ta wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáńlá ayé ẹ jẹ́ kí á kíra wa kó ríire ti ìṣẹ̀lẹ̀ yìí kí Ọlọ́run kó túbọ̀ bá wa pa àwọn apànìyàn yìí àmín. mọ́ mi Esther Sosanya wọ́n ní this man is one of the Fulanis changing his words which family matters abẹ́ẹ̀rí ó ní family làwọn. God will fight our battle for us Gumi and others will pay for their evil work. At Martin Adébọ̀wálé bá mi ní òbí ṣé èèwọ̀ rẹ ti tú pírẹsidó wa ti jẹ́wọ́ ọmọ ọkọ fún àwọn agbésùnmọ̀mí inú mi dùn sí Olódòdẹ o ilé ìtàn ṣe yìí o inú mi dùn sí Olódòdẹ mo sọ gbangba o tó kù sáà kan bá gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo nǹkan tán gbẹ́sẹ̀ lé lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho ẹ rí bá in fact á pàǹtẹ̀tì Olódòdẹ ni kó gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan ní Sunday Igboho tí Buhari gbẹ́sẹ̀ lé Buhari kú ti kú wọ́n bí Ọlọ́run ti gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀ ó kù ọwọ́ èèyàn kó kàn èèyàn ló kù kàn gbé kúrò ńbẹ̀. Bami John Ọ̀nàlóye wọ́n ní tí Kúmi àti kíyù gan ni o àbẹ́ẹ̀ rí wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí Àtíkù wọn débẹ̀ ni. mọ́ mi fún mi lọ́la wọn ní anyone who doesn't like what America is doing should proffer solutions to the problems of terrorism within the shortest time. Maybe they should come together. All what we want is to end the nonsense. wọ́n ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń complain yẹn ìkànnì wọn àwọn gan-an wọ́n mọ̀ sí nítorí àwọn náà ń kọ́kọ́ bó Olódòdẹ wípé kò lè ṣe nǹkan kan ó tún wá ṣe nǹkan kan ní ìsìn ẹ tún ní kò mọ̀ sí
wọ́n mi ò yẹmí sálá àwọn ni mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ akú ọdún àṣeyí sàmọ̀dún ní agbára Ọlọ́run àmín. Adúpẹ́ lọ́wọ́ àwọn Amẹ́ríkà kò ní sú wọn kò ní rẹ̀ wọ́n àṣeyọrí ni wọ́n máa ṣe ní àṣẹ Ìdùmarè àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa àmín. Atoluyemisi Abegunde wọ́n ní thank you for coming President Trump please come again and again we appreciate your coming God bless America God bless President Trump wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bàmí Kẹ́hìndé Òsèní Sàláìmọ̀ ọmọ owó lódò ọba original wọ́n ní wọ́n Nàìjíríà ní fún Gúnmi ní ẹnu ọ̀rọ̀ o tí Nàìjíríà bá ti pín wọn bí Gúnmi dá láti máa sọ gbogbo ọ̀rọ̀ rádaràda yìí mọ́. Bàmí Àlàó Tìjà ni wọ́n ní God bless America amen wọ́n tẹ lọ́ọ̀sì à God bless Yorùbá nation too. Mommy, Àárín Adé wọ́n ní hello Mr. Bobby, if you are required to pay back money after filing your taxes, it means that not enough tax was taken out of your earnings during the year. Ẹ kú iṣẹ́ o, wọ́n tẹ love sí àìṣe mọ́mí òótọ́ ni. Mọ́mí Jẹ́mílà Gbájé wọ́n ní ìrọ̀lẹ́ ń pa apààyàn níyìn ara ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí terrorist pa gbogbo wa lè yí Ọlọ́run á tú àṣírí gbogbo yín. Ṣé bí bàbá yìí gbọ́ pé mọ́tò epo méjì kọlu ara wọn àbí wọn ò sí nínú Èkó ni. Mrs. C Power wọ́n ní Gumi needs to be arrested and for him to and for him supporting terrorist Nigeria. Gumi is acting like he is the president of Nigeria. Victory in Jesus Sade Adetiba wọ́n ní ọ̀rọ̀ náà dùn wọ́n fẹ́ ké ọ̀rọ̀ náà dùn ó fẹ́ ké I'm loving it. Joseph Ìwọ́lódé àbí Ìwọ́lódé ẹjọ́ ẹ má bínú torí àmì tí mo fi lé yẹn o. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a kó àsìkò ọdún o a ó dìjọ ṣe èyí tí ń bọ̀ ní o láṣẹ Èdùmàrè àṣẹ ti gùn bàbá mi. Wọ́n tẹ̀síwájú wọn ní ibà àfipá kẹ́kú iṣẹ́ takuntakun o a kú oríire ti ìfarahàn Trump ní Sokoto irú bẹ́ẹ̀ láwọn máa rí láàrin àwọn Fúlàní àmì o wọ́n tẹ lọ́ọ̀sì à wọ́n fi wọ́n pààrọ̀ ẹ̀dẹ́. bẹ́ẹ̀ náà ni àti Olúṣọlá Adébíyì wọ́n ní Sowore is purely trying to play politics with this issue. He is seriously trying to tactically seek the support of the northern groups when he seeks election in the country. Ìgbà tí Caliphate Sultan Sokoto tó tiẹ̀ ti ń bá a ṣiyé lọ́jọ́ sí ni mo ti mọ̀ pé òun náà wojú rere wọn ń bẹ̀. Letter tribute tí báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé ẹ̀tàn kọ ránṣẹ́ sí mi lẹ́ẹ̀kan tí mo kà mọ́ mi náà dá sí ó ní mò ń wá kiri látàárọ̀ mọ́ mi Riscott Àdìgún wọ́n ní yes it is true báyìí wọ́n ń kín ọ̀rọ̀ báàmí Kẹ́hìndé lẹ́yìn pé òótọ́ ni he is fantastic loving man èmi náà ń bá wí èmi he is more than journalist. May you reign forever in good health. Amen. Big love from the bottom of my heart. You deserve. Read more new. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Meg Ọláwọ́ní well said. My family says Ogbeni Bobby news and mommy are like 5 and 6. This new is my daily multivitamin. It lowers blood pressure. Read more náà ni ẹ mọ́ bínú. Facebook ní òjá ká lè tí ì kí ẹ̀. Dà ẹ ṣeun ṣe inú mi dùn ara tribute náà nù ara ẹ̀ka tribute Báàmí Adébẹ̀rọ̀ ẹ ṣé o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí ìyáàfin Fáláyé wọ́n ní ibà ayọ̀ mi kún ayọ̀ wa kò ní dìbàjẹ́ ní orúkọ Jésù àmín kí Olúwa gbèjà wa ní Nàìjà kí Oòduà nation jáde ní kíákíá àwọn Fúlàní yìí kò ní wá mọ́ kí Olúwa sí gbogbo wọn nídìí kúrò ní orílẹ̀-èdè wa àmín a kú ọdún Oòduà nation no go back. Wọ́n tẹ love sí abẹ́ náà ni mo rí red wine. Wọ́n tiẹ̀ ti bá wa bù sínú tọ́ḿbìlà láti Canada. Elizabeth Adewuyi wọ́n ní Gumi is the Osama bin Laden of Nigeria. USA needs to pick up this bin Laden quickly. Ìrètí Ẹbíẹ̀sùwà wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun àmì ọ̀dà fún yín. Ṣọlá 21 Gideon wọ́n ní Gumi ti ya wèrè dànù àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé nílẹ̀ Yorùbá láti ṣe agbẹnusọ fún àwọn agbésùnmọ̀mí ariwo ti pọ̀ lórí tiẹ̀ náà báyìí. Wọ́n mi mẹ́fẹ̀ẹ́ lákìbọ̀bọ̀lá wọn ní ajá tó bá máa sọnù kì í gbọ́ fèrè ọdẹ ní ọ̀rọ̀ Sowore is playing politics. Wọ́n ní bí ọ̀tá rẹ̀ bá ń ṣe rere Sowore sọ wípé rere ló ń ṣe. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ Tinubu is grassroots politician that listen to his people. In fact èmi ò mọ̀ pé Tinubu ń gbọ́ràn bẹ́ẹ̀ yẹn o mi ò dẹ̀ mọ̀ pé wọ́n á dárí jiyàn bẹ́ẹ̀ yẹn. Ó wá kúkọ́ gbọ́n táwa Yorùbá nation sọ fún ìyẹn ló kù báyìí. Báàmí dis Àdùnbí àbí mọ́mí ni wọ́n ní Bobby obìnrin níjà Àdùnbí ó máa sì kú òun o ọlọ́ọ̀ni ẹ bá yin o bí àwọn èèyàn ṣe gbọ́ tó ní òmùgọ̀ pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́ Nàìjíríà ẹ kú ọdún o wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a o.
at Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní ibà kàṣóńgó ẹ bá mi sọ fún gologolo gologolo náà sì ni wípé àwa ò fẹ́ mọ ìyàtọ̀ láàrin ISIS àti Iswap a fẹ́ máa gbúrò àdó olóró lórí wọn gbòlà ọkọ ìyá bàbá yín ní Trump. Olúwọlé from Dallas, Texas. Bá mi orí ọláorí ṣé ẹ rí pé mo ti mú lè ríṣẹ́ báyìí ẹ̀yin lẹ̀ mọ́ gà mí lọ́rùn pé o mọ́ kàjú 5 lines lọ ìwọ gangan ló ń fà á ọmọ kàjú 5 lines lọ ṣe ẹ̀ sá ti rí báyìí. Mo kà tẹ̀yìn náà mo rí i pé kò ju 5 lines lọ ní o. Wọ́n ní òbí mo fẹ́ kí ẹ mọ̀ pé shut up tí Amẹ́ríkà lọ pẹ̀lú àwọn amẹ̀bọ tó wà nínú ìṣàkóso Nàìjíríà lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí ló fà á tí Gumi àti àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe ń jàporó. Starting lásìwáwó rí ọlọ́run from Dallas, Texas báà mi ò yé yín bẹ́ẹ̀ náà ni àti Vikayo Victor báà mi náà Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ ọlọ́nìkan yín o NIN kò lè sọ iye wa o nítorí pé wèrè àti asínwín ni wọ́n kó síbẹ̀ wọ́n ní orílẹ̀-èdè Niger àti màálù wọ́n ní NIN ṣé lóòótọ́ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́mí Mẹ́gọ́lá wọ́n ní our honourable president na talk and do action man e no dey fake ó máa fi gbogbo àwọn agbésùnmọ̀mí pa wẹ̀ẹ́dẹ́ à ń retí kó pọ̀ jù báyìí lọ wọ́n bú sẹ́rìn ayọ̀. At Michael Olúyẹmísí wọ́n ní Gumi you will not die well in the name of Allah that you believe in. N tó gbàgbọ́ náà lẹ fi ṣàdúrà fún àdúrà náà ṣẹ́ fún àyà wọ́n ṣẹ́ àdúrà fún kì í ṣe pé wọ́n gbàdúrà fún wọ́n ṣẹ́ àdúrà fún. Gbogbo ẹni tá a lo kọ́mẹ̀ntì yín mo rí gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá mi tá a lo kọ́mẹ̀ntì yín ó ju 5 lines lọ ni ẹ mọ̀ bínú tàbẹ́yìn tẹ́ ẹ kọ kọ́mẹ̀ntì lẹ́yìn bàtà ti sa kọ́mẹ̀ntì jọ àní mọ́ lò àní sọ di next year mọ́ 5 lines ẹ lè kọ́ lẹ́ẹ̀mejì ẹ lè kọ́ lẹ́ẹ̀mẹ́ta kò jù bá náà lọ. Ó dẹ́ káàbọ̀ padà ẹ wá jókòó déédéé ìjókòó weekend jókòó ọlọ́lá ni kẹ́ ẹ jókòó kẹ́ ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà owó nǹkan panu tá a kó sí warehouse kò tí ì expire ẹ mú agbọ́dọ̀ jẹ́ tán ká tó wọnú 2026 o because it's a year of Passover bọ́lọ́run ṣe yọ àwọn ọmọ Israẹli lóko ẹrú lọ́lọ́run ó ṣe yọ bá ṣe gbẹ́sẹ̀ lé ní 2026 báyìí òmìnira wa ti dé ẹ mọ̀ wọ̀rí ọlọ́run bá ṣe rẹ̀ lọ ǹjẹ́ àwọn pípẹ́ ó ṣe rí lélẹ̀ ẹ bá ti ń sọ ti pé ẹ gbogbo àtà ti ń fa ọ̀rọ̀ yìí látàyè ìgbà ti military base tá à ń ṣàríyànjiyàn rẹ̀ pé ẹjẹ́ kan wá ẹjẹ́ kan mọ̀ wá ẹjẹ́ kan wá ẹjẹ́ kan mọ̀ wá ẹjẹ́ kan wá o ẹjẹ́ kan mọ̀ wá ẹjẹ́ kan wá ẹ̀ mọ̀ jẹ̀wọ̀n wá ẹjẹ́ kan wá ẹ̀ mọ̀ jẹ̀wọ̀n wá wọ́n ti wá o lóòótọ́ wọn gbé military base dání ṣùgbọ́n ilé ìtàn wá iná síìpù lásán wọ́n síìpù lójú kíní yìí látòrí omi ọlọ́run ló mọ ibi tó báàjì sí kì í ṣe aeroplane tó bá jẹ́ aeroplane nǹkan. Ó dẹ̀ já àwọn ọmọ nǹkan kejì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ fi sọ̀rọ̀ àjìjà ẹjẹ́ àyà ẹ wò ó nínú abala ń bára yìí lónìí ẹ ti jókòó déédéé ẹ ti wá nǹkan panu ẹ wá nǹkan tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ ẹ wá nǹkan olómi tútù tàbí ẹlẹ́rìndòdò tẹ́ẹ̀mọ̀ fi pòǹgbẹ nínú abala ń bára yìí lónìí. Arákùnrin kan tán fìyà jẹ bàbá kan tán fìyà jẹ tán ní ó wà lára àwọn tí ó lọ́wọ́ nù ikú tó pa bàbá Bọ́lá Ìgè tẹ́ bá rí bí ṣe ń ṣépè tẹ́ bá rí bó ó sọ ọ̀rọ̀ kò bá kún dé sí àwọn ọmọ Bọ́lá Ìgè ó gégùn ó tiẹ̀ kó lè pé ló ṣe wá ká bàbá yìí lára wọn náà fi ya ìmọ̀dí jẹ́ wọn náà dákọ rẹ̀ sí àwọn tó pa Bọ́lá Ìgè ńlá street lónìí nù Abala ń bára yìí. Ó dá alákọ̀ọ́kọ́ nù ìròyìn wa ẹjá bẹ̀rẹ̀ látòrí Asari Dokubo tó sọ wípé the US air strike in Sokoto had no impact pé wọ́n wá sí ẹni pé tọ́ ìnà gbé wá pé kò pa terrorist kankan pé ó kàn destroy camp wọn ni. Asari Dokubo ló sọ bẹ́ẹ̀ o allegedly náà ló sọ bẹ́ẹ̀ mo ló tó ó lè sọ ju bẹ́ẹ̀ lọ ó sọ nìkan ló wá ṣé Gumi nìkan ló wá ń sọ pé USA ò lè ṣe nǹkan kan fáwọn ni pé kí USA mọ́ bọ̀ ṣé bí Asari náà wà lára àwọn tó ní tí USA bá dé àwọn fojú wọn hàn ìmọ̀ ẹ̀rù tí ń bà Alhaji jàre Alhaji Asari Dokubo. It was I'm inside my house. I've always been in my house. I'm not a coward. The job people are not cowards like you. Nobody can chase me from my house. I'm inside my house. And it's so shameful and laughable. Did you see? I saw the news on Arise. Innocent people's villages. They created craters, small leveling place, no life loss, nothing happened. There was nobody. Nobody was harmed. There was no bandits.
in the vicinity where this bomb landed. Innocent civilians. It's so disgraceful and so shameful. So disgraceful and shameful. And what's happening in Lagos? Whether some of the drones, they said it Comatose missile, which is a lie. What went to Sokoto, which the ordinary people in Sokoto had come to say openly were drones. And they did not harm any bandit. They were thrown in open fields where innocent people are. Open field endangering the life of innocent people. So I will not dwell on that because that is not what I came for, but I think it's shameful, and we believe these lies by these people. We believe these lies by these people. Well, I'm a Muslim. I'll continue to be a Muslim, and I'll continue to talk about Islam. I'm proud to be a Muslim. But what I'm talking about is about my people now. Ó dá òun náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn jam talk ẹ wo ṣe rí tí àwọn kan bá ti mọ̀ wípé the beginning of their end ó ti dé ẹ máa gbọ́rù nǹkan báyìí ọ̀rọ̀ wọn ò kì í make sense mọ́ torí in the spirit realm gan wọ́n ti kúrò láàrin èèyàn alààyè wọ́n ti ń sọ̀rọ̀ lòdì kò sí yàtọ̀ láàrin wọn àti Gumi lọ́dọ̀ tèmi. ṣùgbọ́n ibi tó ti ń sọ yẹn náà lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí Gumi sọ ni àwọn Haúsá kan náà ti wá ganu sí máìkì wọ́n pera wọn ní the coalition of northern groups wọ́n ní wọ́n ti condemn in strong terms kò ká wọn lára the airstrike against terrorists in Sokoto state carried out by USA. làwọn èèyàn wá ń wò wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re rèé ẹ wò bọ́n ṣe sọ̀rọ̀ tútù ẹ wò bọ́n ṣe fi ọkàn olódò rẹ balẹ̀ mọ́ jó lọ àwọn ẹ̀yẹn inú wa dùn sí jù bẹ́ẹ̀ lọ. àgbárakùnrin kan náà bọ̀ tó sọ bẹ́ẹ̀ o tó ní oníka ẹlẹ́ka oníga ní ìṣòro Nàìjíríà ó sì ní ìdí àdó olóró oníga náà àgbébọ̀ ọ̀rọ̀ rẹ̀ dùn mọ́ mi. Comrade Jaliu Jalalu Aliu Karanki mo ní ó dá orúkọ rẹ̀ ó kò bọ̀ the coordinator of the group ló sọ fáwọn oníròyìn ó ní orílẹ̀-èdè tó bá respect ara rẹ̀ pé kì í ṣe orílẹ̀-èdè tó yẹ ká gbọ́ wípé orílẹ̀-èdè míì wá ju àdó olóró nù rẹ̀. mo ní gbogbo ilé ìtẹ́ ń sọ yìí mo ní wọ́n rán yín jáde ni ẹ tí pọ̀ tó ẹ lọ pọ̀ sí wá wọ́n ní àwọn ò tí ì rókù ibẹ̀ náà láti gbọ́ tán sọ wípé ẹni tó jẹ́ agbẹnusọ ààrẹ Bọ́lá wọn lòun náà bá lọ Sky News ní UK àbí UK kan ní Sky News wá wọ́n ní ó sì wà sketchy báwọn ò tí ì ní intelligence nípa impact pé ṣùgbọ́n ọ̀rọ̀ tí Trump sọ tó ní ICC pé òun ò believe pé ICC ni wọ́n ìwọ tó ló sì wà sketchy agbẹnusọ ààrẹ lòun ṣe ò kì í ṣe agbẹnusọ iléeṣẹ́ ológun ló lè fún wa lábọ̀ ló lè jẹ́ wa lábọ̀ ẹ jẹ́ wa lábọ̀ ká mọ̀ bọ́ọ̀ bí ò bá pààyàn lóòótọ́ ká wá wò gbèsè tí Trump wà gbé ká wò gbèsè àbí tó ló pààyàn náà ibẹ̀ ni àwọn oníwèé ìròyìn ti wá sọ fún wípé bó ló ṣe máa ṣe iṣẹ́ agbẹnusọ ààrẹ Nàìjíríà tó ní lè sọ pàtó ṣe bí tó information ló wá òdìdí wá ní láti wá ṣe interview information ló wá fún ọmọ Nàìjíríà wọ́n ní this is sketchy. Nigerian presidential adviser tells Sky News he isn't sure who US targeted in strikes. Despite Donald Trump claiming to hit ISIS terrorist camp, the US launched strikes in northwestern Nigeria overnight in cooperation with Abuja, pẹ̀lú federal government. Wọ́n ní tí agbẹnusọ ààrẹ yẹn wá sọ pé ó wà sketchy àti wípé òun ò sure bóyá ISIS ni America hit. Ibi tó ti ń sọ yẹn lọ́wọ́ ni US secretary ní àgúnláàgún tẹ̀tẹ̀ Egeset wọ́n ní ló bá kọ ìwé ìdúpẹ́ ránṣẹ́ sí Nàìjíríà pé for your cooperation in Christmas Day terror operation wọ́n dúpẹ́ pé n tàn ní sọ̀rí o wọ́n ní the US Christmas strike neutralize cause of ISIS terrorists wọ́n náà sì wà lórí ẹ̀ àwọn ọmọ olóòótọ́ àwọn gba intelligence lọ́wọ́ Nàìjíríà ṣùgbọ́n èmi gan ń wò pé ilé ìtàn náà gba intelligence lọ́wọ́ Nàìjíríà yìí bóyá wọ́n ṣàgbà ọmọdé àsọ̀rọ̀ lọ́wọ́ ká gbà pé wọ́n gba intelligence lọ́wọ́ Nàìjíríà mo sì mọ̀ wípé US ò lè gba intelligence lọ́wọ́ Nàìjíríà kàn náà mọ́ review ẹ̀ kàn yẹ̀wò dáadáa. Wọ́n wá sọ wọ́n ní United States of America
President Donald Trump on Thursday night made good his threat of striking terrorists in Nigeria after declaring Nigeria as a country of particular concern. U.S. missile landed in Bagini village in Jabo, ward of Tambua local government area of Sokoto. High-level security source ló wá sọ fún Saturday Vanguard kí lè ní ọjọ́ Saturday Vanguard Nigeria newspaper ẹ mọ̀ wọ́n dáadáa wọ́n ní high-level security source ló sọ fún iléeṣẹ́ Vanguard wípé US shot about 16 missiles and 3 terrorist camps were hit. Camp wọn mẹ́ta ó ní nígbà tí wọ́n kóra jọpọ̀ gangan ni wọ́n hit wọn. Wọ́n ní high level security wọ́n ní one of the places hit was Bagini in Jabo Ward, Tambua local government, where a member of the Sokoto State House of Assembly, Bashar Jabo, confirmed that an explosion occurred in Jabo town, but said that no casualty was recorded and no house was affected in the incident. Wọ́n lè sọ wípé kò sí casualty lọ́dọ̀ àwọn terrorists. Àbí tán bá lè sọ fún wa tí iléeṣẹ́ ológun gan ò tí ì sọ a jẹ́ wípé wọ́n mọ̀ nǹkan kan wọ́n mọ̀dọ̀ wọn. Wọ́n mọ̀ lé wọn. Wọ́n ti sáré lọ wò wọ́n nìyẹn. Ṣùgbọ́n bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà láti gbọ́ wọ́n ní helicopter mẹ́rin tó fi ń jagun láti USA tó wọ́n sẹ́ ra àwọn nǹkan ogun tí Amẹ́ríkà ò tà fún Nàìjíríà tẹ́lẹ̀ wọ́n ní wọ́n ti ń tà fún wọn báyìí o. Ẹ sì mọ̀ lábẹ́ ìṣèjọba Obama gan kò ta nǹkan ogun fún Nàìjíríà bó ṣe lóun ní interest nínú election Nàìjíríà tó náà ràn wọ́n lọ́wọ́ láti lé Goodluck Jonathan dànù. Ó ta nǹkan ogun lé first time tí first governance tí Trump kọ́kọ́ ṣe ó ta nǹkan ogun fún Buhari. Wọ́n náà tún ti gba helicopter mẹ́rin báyìí o. Wọ́n ní the helicopter purchased from United States will arrive in Nigeria soon as the country continues to grapple with widespread insecurity, insurgency and violent crimes across several regions. Wọ́n lẹ́yìn tẹ́ ẹ bá ń ké nílẹ̀ Haúsá ẹ máa ké. The presidential disclosed this while speaking during a meeting with leaders of the Christian Association of Nigeria lánàá. Náà fi dá wọn lójú pé ẹ mọ̀ wọ̀rí tí yín náà là ń ṣe mo ló tiẹ̀ ti dá Christianity dánmọ́ tuntun lọ́wọ́ Muslim ticket ń dùn àwọn ará àbí gan wọ́n ń gé ká àbámọ̀ jẹ́ o wọ́n ń sọ̀rọ̀ bí agbọ́n gbogbo narrative tán lè push ni wọ́n ń push láti fẹnu tẹ́ḿbẹ́lú àdó olóró tí USA tán wá jù sí Nàìjíríà gbogbo narrative tán lè push ò ní wọ́n wá ń push ṣùgbọ́n narration wọn ò kàn wá kò sí nǹkan tó fi ṣe wá ṣùgbọ́n bí láti sẹ́yìn lọ́wọ́ náà ni Sanni Shehu Sanni senator ló náà tẹ́lẹ̀ ọmọ Haúsá ni ẹ ti mọ̀ ó bá gàlù sí máìkì ó ní US military airstrike against terrorists with Nigerian support ó ní doesn't violate sovereignty ṣé ló sọ bẹ́ẹ̀ ara àwọn Haúsá rẹ̀ ó náà wà lára àwọn tó fọwọ́ sí nígbà náà o ṣùgbọ́n nígbà tó náà ti wádìí ẹ̀ dáadáa tó ti rí wípé US àti Nàìjíríà fọwọ́sowọ́pọ̀ ni ó ní kò violate sovereignty law wípé wọ́n mọ̀ sí Nàìjíríà mọ̀ sí. Ààrẹ Tinubu náà wá ní lẹ́yìn helicopter tó dé o wọ́n ní àwọn tí wọ́n ń dá ọjọ́ sí ìgbà táwọn máa bẹ̀rẹ̀ state police wọ́n ní state police will be reality once NAS complete process wọ́n ní àwọn tí nìkan bẹ̀rẹ̀ process lórí ẹ̀ ó sì ní pẹ́ ẹ̀sìn mọ̀ wípé pápápá tó bá ti wá láti orí tébù ààrẹ olódò rẹ̀ tó bá ti dé ọ̀dọ̀ àwọn NAS àwọn lawmaker yín ní jẹ́bẹ̀ National Assembly pápápá wọ́n ní President Bola Tinubu has assured Nigerians that the ongoing recalibration of the nation's security architecture will soon yield results capable of restoring public confidence, according to a statement issued by President spokesman Bayo Onanuga. The president gave the assurance on Friday during a meeting with delegation of the Christian Association. Nigeria kan wá di ọmọ tuntun bẹ́ẹ̀ rí ìwà ẹ̀yọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ rí ìwà ẹ̀yọ̀ mọ́ wa ṣẹ̀ ẹ wá ní kórí wọn mọ́ kó mọ́ yìí orí wọn ń yí lọ́wọ́ yóò sì yí tán yóò yí pátápátá wọ́n rán wọn ààrẹ olódòdó sideline wọn Kánù ni ààrẹ olódòdó wa pé ẹ̀yin lẹ́rìí fẹjọ́ wa sùn àṣẹ lágbára tó yìí àsọ̀rọ̀ yín halẹ̀ tó yìí láyé yín ẹni dánrú ẹ̀wọ̀n mọ̀ bàbá tí ẹ̀ wá achieve nǹkan kan lórí kinní wọ́n ti mọ tí Christianity worth pa lólùgbèjà tí Israel bá fi lè tọwọ́ bọ kinní kì í gbọ́ kì í gbà ṣé irú àjọ olúwo yẹn náà sọ̀rọ̀
wọ́n sọ̀rọ̀ sí gbogbo tí Túnmí version another version nǹkan tí Túnmí sọ lòun náà rí ń sọ lédè Yorùbá ẹjá kó ń bẹ ẹjá tẹ̀síwájú nínú ẹ̀ náà ni lórí ìròyìn náà ni. Súnmọ́tà tí sàn lọ́wọ́ ní ìpínlẹ̀ Sókótó náà ti ní ẹjẹ́ kan sọ tẹnu àwọn ti confam bí tán ti ju àdó olóró. Sokoto state government has confirmed that a joint air strike carried out by the Nigerian military in collaboration with the United States targeted terrorist enclaves in Tangaza local government area with no civilian casualty recorded. Pé ṣùgbọ́n àwọn lóde wọn kan wá sọ iye àwọn tán pa pé àwọn mọ̀ sí o. The confirmation was contained in a statement issued on Friday by the Director General of Media and Publicity, Government House, Sokoto, Abubakar Bawa, and made available to journalists in the state capital. According to the statement, the joint operation conducted on Wednesday was part of ongoing efforts to degrade terrorist and bandit networks operating within Sokoto State and along Nigeria's northwest border. The impact of the airstrike could not be immediately determined as assessment reports from the joint operation are still being awaited. Wọ́n ní gbogbo ìmí ìtẹ́bá wá ń gbọ́ lẹ́nu anybody kó pera rẹ̀ làwúsá báyìí kó pera rẹ̀ ní sheik kó fi gúnmi sí wọ́n ní ó kàn sọ̀rọ̀ dànù ni ẹ dúró de àwọn fún yín rìpọ́ọ̀tù tó bá pa àwọn arábí inú àwọn ó dùn terrorist ni wọ́n target o kì í ṣaráàlú o jábọ̀ tán sọ wípé kò sí terrorist ń bẹ̀ wọ́n ní ṣé àwọn ní intelligence tó àwọn ọmọléṣẹ́ ológun kí sí bá ọmọléṣẹ́ ológun ló fún àwọn arábí ní intelligence. Mo ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin wọn ni Sokoto state government wà o wọ́n ní tẹ́lẹ̀ nǹkan ẹ̀yin tá náà fẹ́ wà ẹ̀yin tá náà fẹ́ wà wọ́n bí ta ti wá sọ yẹn lọ́wọ́ nìkan nù wọn náà tó jọmọ Haúsá wa ní ẹfún láì kó ń pàkíyèsí United States sí nǹkan kan wípé in the future if the government of Nigeria provides you with targeted location of Lakurawa terrorists and armed bandits, this location must be independently reviewed and verified. This is because there are traitors within Nigeria's security apparatus. In 2023, similar intelligence led to an airstrike tó pa àwọn èèyàn ní villages wọn ló ṣẹlẹ̀ o. The same pattern appears to be repeating. Yesterday, airstrike reportedly hit areas close to several villages, causing the destruction of civilian homes and property. It is therefore essential to carefully reassess and verify any targeting information you receive. Those responsible for directing aircraft to attack villages under the pretext of mistakes may deliberately provide false intelligence in order to sabotage operations. Wọ́n ní àwọn òfin kan sabotage operation yìí tó máa dùn máwọn náà ni pé kàn rí òkú àwọn ará bí ńlẹ̀ kó tẹ́ lọ pé kán mọ̀ jẹ́ kí àwọn tó ti gbàbọ̀dé inú iléeṣẹ́ ológun mọ̀lá náà sọyọ ọ̀dà fún ọ. Ẹ jẹ́ wá dé Kwara níbi tá a ti ń gbọ́ kan ti jẹ́ alábọ̀ wípé kì í ṣe àdó olóró USA ló jábọ́ ń Kwara ọmọ ni sóòótọ́ lẹ́ ń sọ wọ́n lóòótọ́ ni. Tábà tún gbá wọn náà ti jí èèyàn 8 míì lọ ní Kwara wọ́n ní ṣùgbọ́n kò tí ì sí detail lórí ẹ̀. Ẹ fún wa ní detail ká mọ location àwọn ará bí wọn jogun omi wọ́n ṣe máa lé wọn kán sàmọ́ jẹ́ kán lúpọ̀ máwọn aráàlú torí inú igbó náà nàná wà nínú Kwara kán mọ̀ jẹ́ kán lúpọ̀ sórí tí ọwọ́ US ó bá fi bá wọn bó sì sológun Nàìjíríà náà ní ọwọ́ wọn bá wọn ṣé wá rí gbogbo ń tà ń sọ yìí náà tán àbá mójútó àwọn alábọ̀dé nínú iléeṣẹ́ ológun náà yóò lè gbogbo àwọn tá ń pariwo lé wọn lórí pé kán yọ wọn dànù bí ẹni yọ jìgà wọn tí yọ wọn o ẹ̀rí tí Reverend Dacho máa ń pariwo wípé nóòrìbàdù ẹ̀rí tó ń pariwo wípé kàn gbé Gumi ẹ̀rí tó dẹ̀ ń sọ̀rọ̀ fatafata lórí ọ̀rọ̀ Mẹ́tawálé arákùnrin kan tí ẹ̀ máa ń pariwo lé Mẹ́tawálé lórí gan ó ní kàn yọ ìyẹn ọmọ Fúlàní yẹn tán àbá tí ìyọ àwọn ará bíi kó mọ̀ jẹ́ wípé USA náà wọ́n kàn máa bomi sínú agbọ̀n o torí èmi náà rí àwọn tó ju àdó olóró dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ báyìí tó yẹ pé inú ilẹ̀ ló wọ̀ lọ tí ò yìn kankan mọ́mọ́ da omi sínú apẹ̀rẹ̀ àjàṣẹ́ kan jọ kí USA ojúgbé mi ò rò pé ó yẹ kí USA tún gbára lé intelligence wọn lọ títí ó yẹ kàn gan review ẹ̀ lóòótọ́ Peter ti wá ń sọ yẹn lọ́wọ́ ṣùgbọ́n níbẹ̀ láti wá gbọ́tán ní Tambuwa náà sọ̀rọ̀ former governor wọn ní Sokoto ó sì ti gbà kan jẹ́ speaker nílé ìgbìmọ̀ asòfin House of Rep rí ó lóun náà fẹ́ sọ̀rọ̀ mo ní ẹ̀yin lọ̀rọ̀ kan lóòótọ́ ẹ̀yin lẹ lọ̀rọ̀ ẹ mọ̀ sọ̀rọ̀ ó yá ẹ̀bùn agbọ́ ní tẹ́ bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ airstrike tó ṣẹlẹ̀ ní Sokoto náà ni ó ní jurisdiction ló ti ṣẹlẹ̀ bó tiẹ̀ jẹ́ pé wọ́n já wa sí wọ́n já mọ̀ pé Kaduna lòun náà kọ́lé sí o kò gbé ní Sokoto ṣé ẹ ní enclavement àwọn terrorists ní Sokoto àbẹ́ẹ̀ ni Lakurawa ló wà ń bẹ̀ wọn èsì ISIS
kí ni ìyàtọ̀ nù wọn ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bá bá para rẹ̀ ká tẹ̀ wájú. I did call for greater collaboration and support for the government of Nigeria and government at all levels some 6 days back. And only last night and through this morning, we woke up to have heard from various sources about these strikes. I issued a statement, as you have rightly said, calling for calm and support to security agencies as we all face these challenges. I have been very clear in my earlier statements and position that terrorism and terrorists are nobody's friends, and we must avoid giving it any political or religious connotation. The narrative should be about securing lives and properties of Nigerians and not any particular section or any religious belief. This is a collective war for Nigeria and by Nigerians and its friends. So this should be very clear. I have been in touch, as I did say, with the topmost of security forces in Nigeria, and the information I got was that the target was actually not Jabo in Tambo local government, but an enclave in Tangaza local government of Sokoto State, which of course is not part of my senatorial district. And I recollect that while serving as governor of Sokoto State, we have had issues of Laukurawa in the same sub-area of Sokoto, in particular Tangaza and Gudu, and to some extent Binji local government area of Sokoto State. And we carried out through in the joint operations with the Army, DSS and other security forces, very effective and coordinated operation against Laukurawa, and they were pushed back, and not much was heard from them up until recently, in about last year or a year ago. So I am still maintaining my position on advising our constituents to remain calm and give maximum support and cooperation to the security agencies so that we possibly can get to the end of this menace. ń tó sọ́nbẹ̀ náà ni wípé kì í ṣe jábọ̀ gangan tí wọ́n ń pariwo pé jábọ̀ ní kíní yẹn ti jábọ̀ wọ́n ní kì í ṣe jábọ̀ Tanzagaga àbí nǹkan kan ó dárúkọ rẹ̀ ní ìsìn ìròyìn náà sì gbé ó kọ́va ẹ̀ pé ibi táwọn Lákúráwá nǹkan wà táwọn àwọn sàbẹ̀ àwọn ISIS wọ́n níbẹ̀ gangan wọ́n láwọn kan tún wá kún wọn wọ́n nìyẹn lamẹ́ríkà gbọ́ tán fi dáná yà wọ́n àfihàn ìlànà èyí táwa ti gbé látànà ẹ lọ sórí péèjì àwọn èèyàn ní ìsìn. In fact kò tí ì ju 30 minutes ago lọ tí Isaac Fayose ṣẹ̀ṣẹ̀ gbé níbi tán ti bọ́ǹbù wọn táwa ti fi hàn yín lánàá. Some mixed reaction. If we go by the history of such operations as carried out by the US in some parts of the world, I am very, very concerned. We must be very circumspect, and if their history is anything to go by, it has not been able to effectively achieve much in some of the areas that they carried out such collaborative efforts. However, it is important that we understand that this is not a religious war, this is not an ethnic war, this is about our country and securing our country. So help may come from unexpected quarters. What we need to do is to make sure that no hidden agenda is pursued in the pursuit of this fight against terrorism. Ohun tí gbogbo wọn sọ nìyẹn, wọ́n ní àwọn ò tí ì gbúròó wípé bóyá wọ́n pa Iswap, impact tí ẹ ò tí ì yé àwọn kò lè yé yín, yóò yé wọn lọ́la. Kí ló wá sọ ń pa Gumi? Well, Sheikh Gumi is entitled to his own opinion. I've said my own, that we should seek for help where we can get genuine help and without any undertone. And I don't think I need to go beyond that. Kódà ó fi mọ ọ́fíìsì ní ẹlẹ́wàá àsàpọ̀ ló fi ṣe olóhùn ní sọ̀jú bá ń lọ lórí ọ̀rọ̀ Gumi. Ó wá tún wá gbà wọ́n yànjú wípé tí operation ìbá sì ń tẹ̀síwájú ó ní ẹ lọ bí báyìí, ẹ lọ bí báyìí, ẹ lọ bí báyìí. Olóhùn gbà wọ́n yànjú bẹ́ẹ̀. Extensive areas of concerns like Borno, Zamfara, Katsina, Kaduna, and a host of other parts of the country should be covered by this operation, so that the insinuation that a particular part of the country, particularly Sokoto, that has not been as widely reported, having such major security challenges as these other states, will not be kind of the narrative. So I believe that Nigerian government should seek greater collaboration with many more countries, including the US and others that are willing to help and support in this fight. After all, it's a transnational issue. It's not just a local issue about Nigeria. All of this is all over the Sahel, from Mali to Cote d'Ivoire, from Mali to the Niger Republic to Burkina Faso, and many parts of the Sahel. Ọ̀rọ̀ ńlá lẹ ti gbọ́ lẹ́nu Tambuwai, ṣùgbọ́n bá ṣe ń gbọ́ wọn nínú àwọn èèyàn rẹ̀ ò dùn sí o pẹ̀lú bó ṣe ní kán tún fẹ́ lójú yìí dé Borno dé gbogbo àwọn bíi torí wọn náà ti ń rojọ́ rẹ̀ dì
pé ibi tí kìíní ìsodò sí gan ẹ̀ tí ì débẹ̀ wọ́n náà mẹ́yẹ bọ̀ lápò kílẹ̀ nǹkan jú fún ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kí gárùn wòran jàre àbáyá. ó rẹ́ káàbọ̀ padà ibi tá a wá lọ ní ìsìn ọ̀dọ̀ arákùnrin kan Catholic author Deacon ni wọ́n ní Nick Donnelly àwọn èèyàn mọ̀ dáadáa ẹ̀ máa ń kọ̀wé ìwé gospel ni máa ń kọ wọ́n ní has called for the immediate arrest of a controversial Nigeria Islamic cleric Sheikh Ahmad Gumi. The call followed Gumi's remarks after the United States Christmas Day airstrike against insurgents in parts of the Sokoto state. Sokoto government confirm pé insurgents náà wá yìnbọn lù ṣùgbọ́n Gumi jáde ó láwọn brothers àwọn ni àwọn iye kan àwọn ẹ̀jẹ̀ àwọn ó sì ń sọ lánàá níbi tó ti ń gba ìjọba níyànjú wípé immediately kan dáwọ́ collaboration pẹ̀lú US dúró àgbọ̀ lánàá níbi tó ti ń sọ ṣùgbọ́n Nick Donnelly nínú post ẹ̀ tó wá sọ ní ìsìn lónìí Islamic scholar must be arrested and prosecuted. He wrote, Sheikh Gumi protests President Trump's Christmas military strikes against the bestial Islamist terrorists, calling the terrorists conducting the genocide against Christians our warriors. Ulungbo tó pè àwọn bandit ní ọmọ ogun àwọn. Gumi must be arrested and put on trial for crimes against humanity. Tinubu must publicly condemn Gumi or else is declaring his complicity in his crime. Ibi tí ọ̀rọ̀ wa sọdọ̀ sí rè pé àìmọye àwọn èèyàn ní àwọn ọmọ Nàìjíríà tán ti fi ojú sọnùkùn wò pé àwọn eléyìí máa lọ́wọ́ ń bẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn pẹ̀lú body language wọn. Ní tó sì mú ààrẹ olódòdè tán tí ìyọ mẹ́ta wálé dànù kì wá sí kan yọ nìkan kan try kan probe tán tí question Nuhu Ribadu táwọn èèyàn pariwo lé lórí tí Dachọmọ pariwo lé lórí tí wọ́n tí ìwà àgbèrú Gumi tí Saudi Arabia lé padà lọ́jọ́ sí tán tí ìwà àgbè ẹ mọ̀ pẹ́sẹ̀ tó sẹ̀pọ̀ ẹ mọ̀ pé waste owó hajj Gumi ó lọ hajj yóò sanwó lápò ara rẹ̀ tán sì ń fún wọn ní tí ìjọba wọn kówó fún wọn ó waste owó ìjọba lọ ni ó yẹ kí ìjọba ti gbé nínú gbogbo ìjà tẹ́ bá wá ń jà ẹ̀rì helicopter 4 USA náà wá wọ́n bá yín dá sí wọ́n bá yín ju àdó olóró tẹ́ ẹ̀ bá tí ì ṣe ẹ̀tọ́ àwọn tó yẹ kẹ́ ẹ gbé tẹ́ ẹ gbé wọn bí USA ṣe ń dáná yá wọn látòkè láti ìsàlẹ̀ látorí omi kẹ́yìn náà máa sa àwọn agbódegbà yìí gbà yẹn látò mọ̀ pẹ́ serious. Ìjọba Nàìjíríà ìjọba USA làwọn èèyàn yìí ìjọba USA làwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ wọn tẹ́ ẹ bá fẹ́ káwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ ti yín náà àyìnyín wọn dúpẹ́ lọ́wọ́ yín ó pẹ́ ẹ ti ẹ̀ jáde tẹ́ ẹ ní corporation ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn ni torí ká ní ìjọba Nàìjíríà lọ jáde tán sọ wípé àwọn ò mọ̀ sí o tí ó ti dìran tó ohun àwọn ará bí ò bá lọ sókè jù bẹ́ẹ̀ lọ ń lẹ́sẹ̀ wá rí tírú ìjọba ìpínlẹ̀ Sokoto tán antagonize ọ̀rọ̀ tí irú àwọn Gumi sọ àti gòlólò dálóló tán antagonize ẹ̀ wọ́n jẹ́ apẹ́jù ń bẹ́ ọ̀rọ̀ ìdùn wọn mi gan tán bá lè ti ẹ̀ kọ́kọ́ gbé Gumi gẹ́gẹ́ bí Deacon ṣe sọ òyìnbó ló sì pé mo sì mọ̀ pé yóò tètè bí Trump bá ti ẹ̀ mọ̀ tí ń jẹ́ Gumi tẹ́lẹ̀ yóò mọ̀ ní ìsìn ẹ jẹ́ àkùn bẹ́ẹ̀ jẹ́ sáré dé ọ̀dọ̀ arákùnrin tó sọ wípé tí Amẹ́ríkà bá máa pé kí Amẹ́ríkà má jẹ́ kó gun omi o pé ẹlẹ́kajẹ̀ka oníga ní ìṣòro Nàìjíríà pé kán continue ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ lẹ́nu bá a bá dé ká wá lọ sí Ògbómọ̀ṣọ́. Well, first and foremost, the minister is the Minister of Foreign Affairs. He's more or less like Nigeria's foreign spokesperson or image maker. Of course, he has a responsibility to, speak in a manner that the government is not left bare and the country is not that much exposed. But I have been following both the Foreign Affairs Minister and the President, and I must say that I am impressed with the professionalism and maturity both him and Mr. President had exhibited in the way they had handled this matter so far, when compared to some of the bombastic and the belligerent comments that are coming from some motorbike touts, when the threat from President Trump first surfaced. I think in a couple of other networks, I was quite clear that President Trump is going to act and that Nigerians should not take that threat lightly
because Donald Trump has a base that he has to politically satisfy, the Christian, the evangelical Christians base, that actually helped to prepare him to power both in 2016 and in 2024. And so every comment that he makes is for that particular voting bloc. Now, having said that, I think that if we don't diagnose our problems right, we're going to come up with wrong solutions to it. In as much as the Nigerian problem, there is element of terrorism in the Northwest that is involved in it. The problem is much more complicated than the way it is being simplified, right? Nobody has talked about the issue of the herders-farmers clashes that had claimed so many lives in the Middle Belt. It is still there. So Nigeria has a multifaceted insecurity problem that this one strike cannot address. There's also the issue of Sharia law in northern Nigeria, of which, unfortunately, we saw what happened in the same Sokoto state, where a young lady, Deborah Samuel Yakubu, was in a broad daylight lynched and stoned to death by his fellow schoolmates. And up till now, none of those people responsible for the death of that innocent young lady has been brought to book. So these are some of the things that the Americans are seeing, which is why they are tagging this thing as a religious, some kind of religious persecution. And it's difficult to convince Americans otherwise when you have that kind of situation that happened in Sokoto State. And that's not the only place where similar things have happened, and people have not been brought to book. So that makes it much more difficult for us to convince them to see it any way other than some of the things that are depicted in those kind of situations. ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ àwádìí Ògbómọ̀ṣọ́ ìròyìn tí mò ń gbọ́ pé wọ́n dá ọba yìí kò tẹ́mi lọ́rùn o, kò fanimúrọ̀sì rárá o. Wọ́n dá ọba kẹ̀ ní 39.5 million. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ọkùnrin kan, Ali Muhammad, ṣe ìsọmọ Haúsá, ẹni tí wọ́n ní ayédèrú aṣọ́bodè custom officer ní o, lọ sí ilé ẹjọ́ magistrate ìlú Ògbómọ̀ṣọ́ lórí ẹ̀sùn pé ó lu Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba Ghandi Ọláoyè ní jìbìtì owó tí iye rẹ̀ jẹ́ 39.5 million gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ tí wọ́n kà ní kóòtù náà nípa Muhammad, ẹni ọdún márùndínláàádọ́ta 45, ṣe wí o. Wọ́n ní ó pe ara rẹ̀ ní ọ̀gá aṣọ́bodè ìpínlẹ̀ Ọ̀yọ́ NCS Comptroller General fún kábíyèsí Ọláoyè Ghandi. Olùjẹ́jọ́ náà tún ṣèlérí pé òun yóò bá ọba ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láti iléeṣẹ́ aṣọ́bodè lásìkò tí wọ́n bá ń polongo ọjà auction. Ẹ wá fún òwòfò ọba iná ń wá mọ́tò auction. Ṣùgbọ́n ìlérí òfo ló padà já sí ọba Ghandi. Wọ́n gbá yín, àwọn èèyàn ní mọ́ sọ bẹ́ẹ̀ ò pé ẹni wọ́n dínà lè gbà. Gẹ́gẹ́ bí wọ́n ti kàrí kóòtù, Ali Muhammad àti àwọn yòókù rẹ̀ tí ọwọ́ òfin kò tí ì bà, ọwọ́ ò tí ẹ̀ tí ì bà wọ́n, hùwà jìbìtì nípa gbígba ìròyìn yìí. Ọba gọra wọn ni. Yàtọ̀ sí mọ́tò tí Ali àtàwọn yòókù rẹ̀ ní àwọn yóò bá Ṣọ̀ún rà, ilé ẹjọ́ sọ pé wọ́n tún gba owó ìrẹsì àpò púpọ̀ lọ́wọ́ orí adé náà. Bóyá dẹ̀fẹ̀ fi yẹn ṣe kérésìmesì fáwọn èèyàn ní o. Èyí ni wọ́n ní ó lòdì lábẹ́ òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ọ̀yọ́ abala 419. Ṣùgbọ́n wọ́n ń ta ráìsì lọ́jà náà. Ṣé ẹ rí òwe ń wá fáwọn òfò lélẹ̀? Wọ́n ń ta ráìsì lọ́jà. Ráìsì ẹ bá máa rà lọ́wọ́ custom, a jẹ́ wípé contraband eléyìí tán gbà lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ kó wọlé. Ṣó wá yẹ kọ́ba náà rí ìràrú? Ẹjẹ́ kó bẹ̀ torí wá má kà síwájú sí wọ́n mọ̀ fi wọ́n pa ẹ̀dẹ́ ni o. Èmi ò ríro eléyìí o. Wọ́n ga nínú gbogbo eléyìí 39 million. Ó mà ṣe o. Ó dẹ̀ ẹjẹ́ kó bẹ̀, ẹjẹ́ wá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o lórí ti Ọ̀fà. Lórí ìtọ̀fà tá ń sọ lọ, wọ́n ní ìbúgbàmù Ọ̀fà tó bà ṣọ́ọ̀bù jẹ́, tó bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ní kì í ṣe látọwọ́ Amẹ́ríkà o. Ẹ wá gbọ́ ìròyìn o. Bí ìròyìn kọlù Amẹ́ríkà sí apá òkè ọya láti ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí ní Nàìjíríà ṣe wáyé lọ́jọ́ Kérésì. Ìbẹ̀rùbojo tún bẹ́ sílẹ̀ ní ìlú Ọ̀fà ní ìjọba ìbílẹ̀ Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara o. Èyí kò sẹ́yìn bí àdó olóró ṣe balẹ̀ sí ìlú náà lálẹ́ ọjọ́ ọdún Kérésì títí di àkókò tí à ń kọ ìròyìn yìí. A kò tí ì mọ ibi tí wọ́n rán àdó olóró yìí sí pàtó tá náà fẹ́ fi pa. Wọ́n tiẹ̀ ní ó balẹ̀ nílé ìtura kan. Wọ́n ní lára àwọn hòtẹ́ẹ̀lì tó balẹ̀ sí tí ó jẹ́ ti Ọ̀gbẹ́ni Musbau Adéyẹmí, wọ́n ló ṣàlàyé fún àwọn oníròyìn wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀
ni àwọn àmì ti wá tán ti ibẹ̀ pa ṣé ẹ sanwó gbogbo ọjọ́ tẹ́ ẹ ti pa ó lẹ́yìn kan lè wọlé síbẹ̀ mọ́ tó fi mọ́ àwọn òṣìṣẹ́ tán gbà ṣiṣẹ́ ó ní kódà òun gan kò lè bá wa sọ̀rọ̀ púpọ̀ nítorí àwọn sójà náà ń wo òun pé all eyes on you mọ́ ti ìbéèyàn kankan sọ̀rọ̀ ó ní báńkà ní gbogbo àwọn pé àwọn èèyàn tó wà ní àdúgbò ibi tí àdó ikú náà balẹ̀ sí nìkan ló mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ sí àwọn mo gbọ́ ìró bí ìgbà tí báàlù bọ́ àròpé báńgà ní ojú sánmọ̀ ló ti balẹ̀ ó sì tún balẹ̀ sí ojú sánmọ̀ padà pé gbogbo oríṣiríṣi làwọn ń rò ṣùgbọ́n wọ́n ní ẹ̀rọ dúróònù ní àwọn ọmọ ogun tó ń dánwò lára àdó ikú tó gbé sára lóore bọ́ sílẹ̀ pé tí ò dùn pé ó ń gbé lọ ní irú dúróònù wo ló wá gbé adúrú kínní láti fi dí ohun tó fa ìbúdàmù ìmúlẹ̀ gan-an wọ́n ní àjọ BBC News ni wọ́n kàn sí alága ìjọba ìbílẹ̀ Ọ̀fà Honorable Sulaiman Ọlárẹ̀wájú nínú àlàyé tí alága náà ṣe ó ní àwọn ológun kan ló dán ẹ̀rọ dúróònù wò àti pé àwọn ohun tí dúróònù náà gbé lóore bọ́ sílẹ̀ lẹ́yìn rẹ̀ wọ́n pọ̀n dáadáa ni wọ́n lo ìgbàjà mo jẹ́rìí àwọn abiyamọ tó wà níbí abiyamọ ní mọ́ pọnmọ pẹ̀lú gbàjà tọmọ ò ní ṣubú tí ò ní rébọ́. Honorable Ọlárẹ̀wájú sọ pé ohun tó ṣẹlẹ̀ kò ní í ṣe pẹ̀lú àwọn ogun ilẹ̀ Amẹ́ríkà rárá ó sì wá jọjọ́ kan náà bóyá wọ́n fẹ́ dáná yá gbogbo wọn pọ̀ ni. wọ́n ní alága náà ní káwọn aráàlú má ṣe bẹ̀rù nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wà lábẹ́ ìṣàkóso ẹ̀wẹ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara SP Adétọ́nwèjìrẹ Adéyẹmí fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì ó ní ìwádìí tó múnádóko ń lọ lọ́wọ́ kán mọ̀ jẹ́ kírú ẹ̀sán ọmọ lọ́wọ́ wọn mọ́ kán mọ̀ rí ṣe mistake torí ká ló pààyàn lọ rẹpẹtẹ mẹ́ẹ̀ wọn alamẹ́ríkà ló pààyàn bẹ́ẹ̀ o Amẹ́ríkà ò sì dárúkọ North Central tí Kwara wà mọ́ ibi tí wọ́n strike wọ́n sì dúró lórí ọ̀rọ̀ wọn pé ibi táwọn strike rèé North West Sokoto wà lára àwọn ibi táwọn strike ó dà á mọ̀ kúkú yàn fún yín kó lè yàn kó yanjú náà ni. nígbà yẹn jáwádélé ìgbìmọ̀ asòfin níbi tá a ti ń bọ́ tán sọ pé National Assembly wọ́n ti pa láṣẹ wípé kán rí gazette tax law lórí ẹ̀sùn tán fi kàn wọ́n wípé wọ́n yí. wọ́n ní the National Assembly has ordered the regazetting of recently assented tax reform laws following allegation that the version published in the federal government official gazette differ from those ones that were passed by the lawmakers. The directive announced on Friday follows claim by Abdul Samad Dazuki to Jawasi to àṣírí wọn. Wọ́n ní the House of Representatives spokesman Akin Alabi said the leadership of the National Assembly led by Senate President Godswill Akpabio and Speaker Abbas Tajudeen wọ́n ti jọ fọwọ́sowọ́pọ̀ àwọn House méjèèjì lójókòó had directed the clerk to regazette the act and issue certified true copies of the version duly approved by both chambers. Lawmakers raised concern after discovering controversial provision. Speaker Abbas Tajudeen pledged a thorough investigation while an ad hoc 7-member committee has been set up to review the legislative and administrative handling of the laws. The Senate President also ordered the certified copy of the bills to be preserved for reference. The National Bar Association and the civil society groups have called for a suspension of actions under the disputed provision pending the outcome. Ọ̀sà ní lọ́rọ̀ kan wọ́n ti rí ibi tọ́rọ̀ ti wọ́ wá o wọ́n ti rí àṣìṣe ta ló wá ṣàṣìṣe ta ló yíwèé ẹ wá ní kán rí gazette tẹ́lẹ̀ wọ́n rí gazette ẹ̀ náà ni tó rójú ń kán wọn fẹ́ kí time kan ti dá sí wípé January 1st wọ́n fẹ́ kó lapse à ń lọ sọ́dọ̀ ọ̀gá wọn náà Agbowóde ọ̀rọ̀ tán sọ torí wọ́n lọ rí ààrẹ náà ṣùgbọ́n ìjìyàwó ló wà fún àwọn tó ṣe tó rè yíwèé yẹn gangan ni a fẹ́ mọ̀ wọ́n ní ìsìn tí ilé ìgbìmọ̀ asòfin méjèèjì ti gbà wípé àwọn fẹ́ rí gazette àbí nígbà tí wọ́n ti yẹ̀wò nìyẹn wọ́n dẹ̀ ti rí wípé discrepancies wà ń bẹ àwọn wo ló wá lọ ti discrepancies bọ́nú ẹ̀ àwọn wo ló lọ ṣe àyídáyídá ẹ̀ ìyẹn làwọn èèyàn ń bi wọ́n já wá lọ sọ́dọ̀ ààrẹ olódòdó àti ọ̀gá Agbowóde yìí náà ká bi wọ́n léèrè wípé ṣé ẹ fẹ́ dá kíní ìdúró náà ni
abẹ́fẹ́ continue nínú kẹ́mọ́ gbowó ṣé ẹ lè mọ ṣé rìgàzẹ́tì yìí lẹ fẹ́ lò tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn tó ṣe àṣìṣe àwọn tó tọwọ́ bọ kínní àwọn wo ni ẹ mú wọn jáde bí tá àti mọ̀ bóyá ń sòótọ́ fún wa tán bá fi lè mú wọn jáde tá à mọ ìdí òótọ́ lórí kínní àwọn Nàìjíríà ò ní bílíì fún wọn o lórí tax tán fẹ́ gbà lọ́wọ́ wọn yìí o. Yeah, thank you very much. So we met with Mr. President to give an update about the implementation of the tax reform laws. As you're already aware, there are 4 of those laws, and 2 of them have already commenced, and that's the Nigerian Revenue Service Establishment Act and the Joint Revenue Service Establishment Act, commenced on the 26th of June 2025. The remaining 2 laws, that's the Nigerian Tax Act and the Nigerian Tax Administration Act, are scheduled to commence on the 1st of January 2026. We welcome the statement by the National Assembly House of Representatives Committee today on the findings and the work around the allegations about alteration. The federal government is committed to working with the National Assembly if and when any action is required. And therefore, they plan to commence the new law, the 2 remaining new laws on the 1st of January 2026. We go ahead as planned on schedule because these reforms are designed to provide relief to the Nigerian people. Bottom 98% of workers will see either no PAYE tax or lower taxes to be paid. Small businesses, 97% of them will be exempted from corporate income tax, VAT, withholding tax, and large businesses will see a drop in the taxes that they pay. The whole idea being to try and promote economic growth, inclusivity, as well as shared prosperity for our people. So we're actually excited at the progress we're making, and we're looking forward to January 1st, 2026. Okay. So you know, the tax reform bills were at the National Assembly for 9 months, from October 2024 until June 2025, and that for us, preparation started from day one. And since the laws were signed, we've also had now about 6 months in which we've been doing preparation, capacity building, system upgrade, and sensitization. You would agree that this kind of reform is work in progress. You never get to perfection, you get better as you go along. So we believe that we're at a point already. One of the reasons why 2 of the tax laws took effect about 6 months ago is so that those institutions can start getting ready. For example, you have the Office of the Tax Ombud. You can't set up that office on day one and it begins to work on day one. So all of this combined, like I said, professionals, organized private sector, this is why we continue with the engagement that we have been doing, and we believe that we are in a good state to be able to commence the implementation. náà lẹ́sìn gbọ́ lẹ́nu wọn yẹn kò jọ bí ẹni pé wọ́n fẹ́ back down rárá wọ́n wá ń bi wọ́n wípé nígbà tẹ́ ẹ ní tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ rẹ̀ àwọn èèyàn yóò jẹ́ káwọn èèyàn bíi 97% ní àwọn tó ní business kéréje okòwò pé wọ́n ní san tax púpọ̀ mọ́ bẹ́ẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ tí ń gbowó oṣù tax tí wọ́n náà drop àwọn tó tó bí 80-something%. ẹ sì fẹ́ fi kíní make owó ni láti ẹlẹ́ẹ̀fẹ́ tún Nàìjíríà ṣe ẹ sì ni yóò tún drop kí wàá ní iṣẹ́ ìṣiyèméjì ni àbí double standard lẹ́fẹ́ mọ́ gbé alé lórí ó sì ṣe discrepancies ti wà nù gàṣẹ́tì yín wọ́n ní ká mọ̀ wọ̀rí wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin ti mójútó discrepancies. àwọn ọmọ Nàìjíríà wá ń retí bóyá wọ́n jẹ́ alábọ̀wé pé ta lẹ rí mú ta lẹ bọ́wọ́ rẹ̀ ń bẹ̀ ta ló lè yí rèésì tó rè kọ̀kọ́ kúkọ àbí odò mélòó lẹ́yìn sẹ́yìn gbogbo ohun tó discrepancies lórí ìwé ta ni àwọn sọ̀rọ̀ débẹ̀ ṣùgbọ́n wọ́n wá ní èrè ìdí tàn ṣe fẹ́ gbé kínní ìkalẹ̀ ní wípé àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ̀rù táàsì tẹ́lẹ̀ wọ́n mọ̀ san yóò tún fáwọn èèyàn ní tax culture yóò sì jẹ́ káwọn èèyàn lè béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba wípé ẹ bá san táàsì wa ó yá ẹ wá ṣe dáadáa fún wa ń lù mọ́ ní ó dùn sọ ẹnu dùn rò fẹ́ jẹ́ kó ń bẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ bàbá tí mo sọ fún yín agbẹjọ́rò ni wọ́n tán sọ wípé lórí ọ̀rọ̀ Sunday Jackson wọ́n láwọn lọ́lọ́run lò bí ìbá ṣe bẹ́ẹ̀ ni pé ìbá fìdí rẹmi ìbá jákulẹ̀ nílé ẹjọ́ pé gbogbo ilé ìtàn fún ní pardon àbámọ́ ti pardon rẹ̀ pé ní pardon wọ́n ní ohun táwọn sọ náà ni mo gbọ́ wọ́n wá ní àmọ́ báwọn kí gómìnà Finitri wọ́n ní èèyàn Ọlọ́run ní ẹ̀mí Ọlọ́run lò ó wọ́n ló mú iṣẹ́ àwọn rọrùn. I do also want to quickly mention that Governor Finitri is now the most famous and the most loved governor in Nigeria in the last 24 hours. People who did not know him before, today they know his name because he did the right thing. It is amazing the goodwill that single gesture has created. I've been receiving calls and contacts from people all over the place who, despite the hardship in Nigeria right now, are saying this was their best Christmas gift. And I have to tell you, I'm very touched by the way Nigerians responded to this issue because they all saw in themselves their own humanity. They all saw in Jackson their own humanity.
And that's why, I appreciate my colleague, Barrister Wali, for his insight. Because let's be very frank, it was on this show that he pointed out the two stabs discrepancy in the judgment of the Supreme Court. Now, let me make something, kind of very clear here. This experience has shown me why the poor, it is a crime to be poor in Nigeria. Do you know that Jackson could not afford my services? There's no way. Do you know what a ticket from America to the US to Nigeria in dollars cost? If I was not doing this for free, that man would fry. He would literally rot there. And this experience also showed me why the rich buy justice. Because even though the facts and the law were on his side, he still lost in the Supreme Court. ẹ wo kò sí àsàdànù kò sí rọ́nù ọ̀rọ̀ bàbá yìí mo gúgú orúkọ rẹ̀ mo gúgú ipa ribiribi tó kó lórí ọ̀rọ̀ Jackson Sunday Jackson tán túlẹ̀ tán fún ní pardon mi ò lè sọyé ìgbà tó pààrà Amẹ́ríkà tí ò sì sowó èèyàn kankan mbẹ̀ tí ò sì ṣe pé nǹkan kan ló fẹ́ rí ń di ẹ̀ ìdájọ́ gidi ni o mi ò bóyá sàn ni wọ́n o ṣùgbọ́n wọ́n sàn wọ́n sàn eléyìí tí Ọlọ́run fún wọn ṣe yìí tán fi tú ẹni tán ti dájọ́ ọkú tán túlẹ̀ látọ̀tọ́lọ́ ń gba ọwọ́ wọn túlẹ̀ alára tó ń bí àwọn Fúlàní inú rèé pé àwọn Kìrìsìtẹ́nì kan ń wíìnì wọ́n kàn ń wíìnì àwọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni kò hàn sí béèyàn kankan ṣe competition. eléyìí láwọn fi káde gbogbo rẹ̀ lẹ́ ọ̀dọ̀ Trump là ń padà sí níbi tí Trump ti ń jẹ́ àmọ̀ wọ́n ní US níbi tí Amẹ́ríkà ti ń jẹ́ àmọ̀ látòrí Sky News wọ́n ní US warns of more to come after claiming strike on ISIS targets in Nigeria làwọn èèyàn bá ní ẹ sí o ẹ mọ̀wulẹ̀ wọ́ọ̀nù come làwọn èèyàn ń pariwo orin come wọ́n sáà ní àwọn fẹ́ kí USA tún wá sí ẹ sáà ti gbọ́ lẹ́nu arákùnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé multifaceted problems Nàìjíríà ní ìṣòro tó bá sì ti jẹ́ oníga púpọ̀ tó lẹ́ka tó tún lọ́mọ lórí wọ́n ní nǹkan fi yanjú ìṣòro yẹn náà gbọ́dọ̀ pọ̀ pé kí Amẹ́ríkà kan continue wọ́n ní gbogbo ariwo táwọn aráabí ń pa yẹn wọ́n ní òtúbá ń tẹ́ ni kò jámọ́ nǹkan kan tèmi náà dùn ayọ̀ mi kún ẹ máa pariwo lọ ariwo ọjà ni kò dá nǹkan kan létí ìwà ẹ papẹ́ o ẹ rí ariwo pa dáadáa o ṣùgbọ́n ní kété tá a bá ti gan ní gbogbo bí wọ́n ṣe pa wọ́n gangan ilé ìta mú wá lánàá wọ́n sì ju àdó olóró lẹ́rí yẹn nífà mi ò tí ì rí station míì tó gbé wọ́n sì ju àdó olóró gangan lẹ́rí yẹn ẹni bo ni mo ti rí ọ̀dà àwa Ọlọ́run ó jẹ́ àárí ibi tó ti ń sa òkú wọn náà gbọ́dọ̀ rí tó rà ń gbọ́pọ́n náà Patúnjí Bello ṣùgbọ́n ká tó wá sọ ọgbẹ́ náà ní ẹ mọ̀ pé kò yé Bọ́lá agbẹnusọ ààrẹ ìròyìn míì tún ti wá jáde lórí ti ètò kánsì òun lórí ń sọ pé ó wà sketchy àwọn ò tí ì mọ̀ àwọn ò sì gbà wípé ICC ní Amẹ́ríkà yin àdó olóró lu ṣùgbọ́n ẹni tó wá jẹ́ Minister of Information gangan ó ti wá jáde báyìí Mohammed Idris ó ní Tinubu approve strike on foreign ISIS element tí USA sọ fún yín ni wípé àwọn dúró wípé àwọn kan kóra wọn jọ pọ̀ wọ́n náà ní àtìlù tán ti wá láti Mali láti Burkina Faso pé wọ́n wá fẹ́ ran àwọn tilẹ̀ lọ́wọ́ pé ẹgbẹ́ ISIS náà sì wà ẹ̀yìn wá ní ìwọ̀ wá tó jágbẹnusọ ó yẹ kán tán fi ń fáyà èèyàn tán fi ń sáàkì èèyàn ní Bọ́lá ṣe yẹn tó fi ń sáàkì èèyàn ní ẹ wá gbọ́n tí kìíní sọ nísìn. The government of Nigeria, in close coordination with the government of the United States of America, has successfully conducted precision strike operations against two major Islamic State ISIS terrorist enclaves located within the Bauni axis of Tangaza local government area of Sokoto State. Intelligence confirmed that these locations were being used as assembly and staging grounds by foreign ISIS elements infiltrating Nigeria from the Sahel region in collaboration with local affiliates to plan and execute large-scale terrorist attacks within Nigerian territory. The precision strike operations were executed between 12 midnight and 1:30 a.m. on Friday, December 26, 2025, following explicit approval by the President of the Federal Republic of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu, GCFR. The strikes were launched from maritime platforms domiciled in the Gulf of Guinea after extensive intelligence gathering, operational planning, and reconnaissance. Minister of Information gangan sọ wípé Tinubu approved strike on foreign ISIS limited in Sokoto.
ìwọ sì jáde tó jágbẹnusọ ààrẹ òun lè sọ pé wà sketchy pé ẹ̀ tí ì lè sọ pé ní Amẹ́ríkà sọ yẹn ẹ̀ bí pé ISIS wà. ara tí gòlòlò náà sọ nìyẹn pé wọ́n ń parọ́ USA ń parọ́ kí ló kàn yín bẹ́ẹ̀ ìṣe ISIS ìṣe lákúráwá ìṣe Iswap iṣẹ́ ẹ̀bí kan náà náà jọ ń ṣe èèyànjú wọn ànírí jù báyìí lọ́nà ìròyìn tòní oníyàn ṣe wọ́n ti ẹ̀sọ́ agbọ́nù ìròyìn kan náà wọ́n ní over 700 something ní iye tán ti pa wọ́n ní káàmpù Belotúnjí wọ́n fíṣítì wọn bẹ̀ ó ní fọ́nrán kan tán mú jáde ẹ bá ń lò sí ká mọ̀ wo fọ́nrán yẹn ká tó káde ètò ńlẹ̀ ṣùgbọ́n mo kàn wá wò pé àwọn èrò wo náà tún lè lé tán tún kóra jọ sí àwọn aráàlú náà lọ bẹ̀ ni àbí àwọn terrorist tó kù tán jáde wá ta ló kámẹ́rà wọn bọ̀bẹ́ mi ṣe ń wo yìí ó fẹ́ jọ taráàlú n ò tí ì lè sọ̀rọ̀ lórí ẹ̀ mo fẹ́ kájọ wò ni ṣùgbọ́n wọ́n ní káàmpù Belotúnjí torí Haúsá kan sọ̀rọ̀ ń bẹ̀ music tán lò sábẹ́ ni ò lè jẹ́ kí n lò so wọ́n láwùsá kan sọ̀rọ̀ ń bẹ̀ mo ti fi ránṣẹ́ sí ẹni tó ń bá mi translate Haúsá torí music yẹn là ṣe lè lò ó a fẹ́ mọ̀ bóyá káàmpù ẹ̀ gangan ni káwa náà ṣe kí ni ká kọ̀nfàmù ti Amẹ́ríkà ibi tán ju kìíní sí Amẹ́ríkà ò lè dédé ju kìíní ṣùgbọ́n ẹja dúró wọ́n fi hàn á àwọn náà ká á bí ò bá sí tí ìjóun náà wọ́n tún padà bọ̀ wọ́n ti sọ fún wa àmì rí jù báyìí lọ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú yóò yẹ kò ní yẹ ẹlẹ́ o happy weekend yóò àárò orin bára wa sí o ẹja wa ta ẹjẹ ń taari sọ́dọ̀ àyà nú abalẹ̀ ń bára yìí ni a ti pẹ́ ọ̀rẹ́ dìlì ẹ̀ ń bára yìí ni o ẹ sì ti bá ti bẹ̀rẹ̀ òfin 5 lines àwùjú tá a fi ń ṣe ní àwùjú báyìí a ti bẹ̀rẹ̀ òfin 5 in fact kó ṣe èèyàn kan ni ó kọ 5 lines tí ó gbọ́dọ̀ ju 5 lines àti kíní o àti Oòduà nation no going back àti gbogbo tẹ́ ẹ bá máa kọ gbogbo kọjá 5 lines tó bá ti kọjá 5 lines báyìí eléyìí tá a sì gbà lónìí a ṣe softly ní àfẹ́ mú kólekóle from January bí ààrẹ olódò dẹ́ bá ṣe ń gbé ìgbésẹ̀ owó orí báyìí làwọn náà mọ̀ ń gbé ìgbésẹ̀ 5 lines owó orí tí a nù àyà tẹwà sí rẹpẹtẹ bàbá tó fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè yìí tán láwọn ò lọ́wọ́ ń bẹ̀ wọ́n soríṣiríṣi ọ̀rọ̀ gan àṣírí tú bye bye from me a pàdé lọ́la láti ọlọ́ìdùmarè. ó dá ọ̀gá mi nínú abala ń bára yìí lónìí ọ̀dọ̀ Òbílò Edmond là ń lọ òun gan ló ní kírẹ́díìtì fún prógráàmù yìí níbi tí ó ti ga máìkì síwájú bàbá yìí Jálò lórúkọ bàbá yìí mo ló forúkọ jọ ọmọ mi Dorcas Jálò ṣùgbọ́n wọn kan o Jálò lórúkọ bàbá tẹ̀ ń wò yìí èpè ègún sí orí àwọn tí wọ́n parọ́ mọ́ àti àwọn tí ó àlẹ́jì pé wọ́n lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè bẹ́ẹ̀ náà ni ó fi ọ̀rọ̀ àlùfàǹsà ránṣẹ́ sí àwọn ọmọ bàbá wípé lóòótọ́ wọ́n tara bàbá jáde ṣùgbọ́n wọ́n sún mọ́ bàbá bíi sún ọrùn bí òun ṣe sún mọ́ bàbá pé relationship ọmọ àti bàbá nìkan náà jọ ní ṣùgbọ́n tán bá fẹ́ mọ ẹni tó ní àṣírí bàbá lọ́wọ́ yẹn bàbá Bọ́lá Ìgè pé kan súnmọ́ òun pé òun ò lọ́wọ́ nínú ikú bàbá Bọ́lá Ìgè ó tún sọ àwọn nǹkan kan ó tẹnu bá Adélékè náà ó ní Adélékè kọ́ ló ń rúlu Ọ̀ṣun state ó ní ẹ̀gbọ́n rẹ̀ bàbá Davido ní rúlu Ọ̀ṣun state ó ní so tán bá ń sọ pé Adélékè àkúrò lórí oyè ó ní ká má sọ bẹ́ẹ̀ mọ́ ká má dárúkọ Adélékè ó ní Dèjì ní ká má dárúkọ mo ní bàbá Davido ṣé ẹ rí lórí àga ni ó lóun ní rúùlù ó ní Dèjì ló máa kú ò lórí oyè ó ní tí Dèjì bá ti kú òun bẹ́ẹ̀ omi ti tán lẹ́yìn ẹ̀já Adélékè nù ẹ bá ń ganu wọn sí kẹ́ ẹ mú pépèpè àgé ni o ká tètè rọ́nà lọ. Abacha was trying to catch up with us. You remember vividly when Abacha came in, there's this youth soccer championship that was to hold in 1995 during the time of Abacha. So those of us who are in Adeko, particularly the younger one, we are given a marching order to make sure we do everything to scuttle that youth soccer championship that was to take place later in the year. So our leaders then challenges us to make sure that that thing do not take place. Otherwise, that will be the end of June 12th. They will have just wish it away. So we devised a means to make sure the country become ungovernable to the military president Abacha then.
And what do? We just scare him, and he thought what we are doing was real. What did you do? Sometimes no, I wouldn't want to. No, you need to tell me now. Those days are gone. No, I know it's gone, but there were some subversive activities that were carried out, right? Yes. And I know you read a lot. You read very wide. If you read James Hadid Chase, Wants to Stay Alive, Buck to Hollow, he said fear is the key that unlocks the wallet of the riches. So what we did was to create fear in the government of Abacha, and he felt the fear was real. And that was why you see them kill a lot of people, to the extent that Kudrat Abiola was at a point. How did you create the fear? I've made it clear to you that you have said it, that there was some subversive activities going on at that time. What I'm telling you is that it was not real, but we make it look like real, because those are things that some people might want to use in future if there's a problem like that, and letting it out now will not be to the advantage of those coming behind us and want to scare the government that misbehave in this country. So there was really an intense struggle on the part of Nadeco to make sure Abacha did not succeed. Yes, we did it. Well, there's no doubt about that. It was known all over, both internally here and even outside the country. So at what point did you decide to run away? When Kudrat Abiola was, because I was very close to her. I used to take her to some places, doing prayers and all these things to make sure that June 12 was validated. And sometimes even come to my hometown. So I was very close to her. At the point she was gone, they knew that some of us might be killed too. So we have to be advised to go underground. Who advised you to go underground? Uncle Bola Ige. I was working with him. I was working with Uncle Bola Ige. And he advised you to leave the country? Yes, to leave. And he told me this. He said, look, they will just put a gun around you or some cutlasses or those things and say he's an armed robber because nobody knows me. But so he asked me to go underground. I met my wife. I told my wife at home that uncle was getting scared. I don't know him to be scary. He want me to leave this country because if Abacha arrests me, he thought I would point an accusing finger on him. I said, he doesn't know me, the stuff I made. I won't. You are Jalo. I'm Jalo. And Jalo fears nobody. Up to today. Jalo is a tough man. I'm tough. I know I'm tough. Hey, me ò gbélé yìí. Abẹ́ gbogbo game tó mọ́ play underground. Ẹ ń bá máa bá Sátánì jẹun. Síbi rẹ̀ ogun o. Ẹni tí ó bá jẹun gbọ̀ngbọ̀n yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Jalo. Kódà ẹ jẹ́ á tẹ̀síwájú. Because not for free education of 1955, I wouldn't have gone to school at all. I was like in my memoir, I was a son of a cripple. Highly talented Islamic scholar and preacher. So the fear of going to school, steer my mother, because she knew that my father would not allow me to go to school because of the fear of being Christianized in the missionary schools. But luckily, with the birth of Ansarudin Primary School in my hometown, and with free education coming home in 1955, the year that I was exactly born, then that gave room for me to go to school while I was doing Arabic study at home privately. So whenever I remember that not for the free education of Chief Awolowo, I would not have gone to school. I was strongly attached to his philosophy of life, political philosophy of life. So by the time he gave birth to the Unity Party of Nigeria, I was one of those who forced, register as a member of that party. That I had to go to him at 31 Park Lane, youthful exuberance in me. I went to him. I said, we have registered. I went with about 4 of my colleagues, and we waited until we were able to see him face to face. And the only thing I want to achieve just to see Awolowo face to face, shake his hand, I will have fulfilled my political mission. Yeah, you succeeded. I succeeded that day, and he even invited me to meet him at Dokubo, the headquarters of the Unity Party of Nigeria. Then you saw him in his house? Yeah, I saw him in his house. In Apapa? In Apapa, 31 Park Lane, Apapa. It was so easy to see him? Then it was easy, but you have to wait. There are a lot of crowd. A new political party was just born after so many years of military interregnum. Go back to school to do what? To advance my knowledge. Because he told us point blank that the type of the country you want to see being run tomorrow in Nigeria is not the one that are meant for mediocres. You must be sound educationally to be those who will be among those who will be steering the wheel of this country. So he told us, a young man, you think that a Messiah have just spoken to you, and you have to keep it, and you have to look for a way to make sure that what he told you become a reality. So immediately
started looking for school to go. It was like he asked me to go to school so that I can come back and start working with him. And my aim is to work with him, not necessarily to be in any big thing in Nigeria. But even if I want to be his driver, I want to be sand and driving him. You understand? So the only school left for me at that period was the then Oyo State College of Education, Ilesha. So I quickly obtained the form when the form came out, and I got an admission to the College of Education. In an activist in the college, so much that at a stage I was rusticated. It was because they found out that I was a member of the Unity Party of Nigeria that they called me back into the college, but with a caveat that I should not take part in any student union activities. So I've been like that, and it was during that period that Uncle Bola noticed me, and now he needed me. So he invited me with hard chat because I led the student protest of 1980 to Ibadan. It was fierce. Then he was the governor. He was the governor of the whole Oyo State. Then he asked some people to do some works on me because I wasn't the president of the student. I was just in part 1, but I carry all the students along with me, senior, junior, and everybody. They saw me as a promised leader, so he had to invite me. Even when I was rusticated, he invited me, and they did some work on me. They discovered that my political alliance was to the Unity Party of Nigeria, not to the MPN. So they have to recall me back to school. And nobody disturbed me except that I don't take part in student union activities. So that was your meeting? Yes. With Uncle Bola? Since that day, it's like a meeting of a father and his son till he passed on. Boy. Even my children today believe that Bola was my father. Because the last person that Bola gave money to before he was my wife for Christmas and New Year for my children. $500. The second or third day was Asa. You can see the closeness. Why did you return to Nigeria? He called me back. I wouldn't have come to Nigeria because I was better in abroad, even shortly after Nadeko. Myself, my wife, my children were all there, so there's nothing I'm looking at. But he insisted that I should return. Why? To do what? He believed that I have contributed a lot of quota to the new development that is happening in the country. And that was at a time when he introduced Iyola Omishore to me. That was in 1998? Yes, in 1998. I think 1998 or 1999. Iyola Omishore have even been elected as the deputy governor of Osun State. It was Bola Ige that introduced you to Omishore? It's not a new thing, everybody knows that. I don't know Omishore from Adam. There's nothing. It was when Bola Ige came visiting me in Houston. He came to me about 3 times while we were in exile. I report our activities back in US back to him. The internet was not so much fashionable then, but I used to make telex to him, report everything to him, particularly when we had our convention in 1979 in Philadelphia. So it was in one of such occasions that he came to me that he wanted me to meet with Iyola Omishore. I don't know. I said, Omishore. I said, is he the one that King Sunny Ade sang his praise? He said, yes. I said, in the first instance, Uncle, how do you allow such person to become a deputy governor? Why did you say that? Because at that time, the orientation we learned from them is that those people that, musicians sing praise about they are not serious people. They might be good in business, but in politics and, taking sharp decision about the country, they don't, come into it at all. So I told him, such person, I said, but you've always been encouraging me to advance in my studies so that I could be used in future. I never knew that what is best for me is to go and start looking for money. I said, because I doubt if not because of money, that man would not have even come to the fold of progressive. He was rich then. He was rich, very rich. Very rich. Yes, Omishore was the one that put money down to register Alliance for Democracy. Nobody can contest it. In Nigeria? In Nigeria. Not in Osun? In the whole of the country. Not for Omishore, Alliance for Democracy will not have been registered. He brought the money? Yes, he got the money, he brought it before them, and they look at him. He was in the UNCP, that Abacha's party. Abacha's party that the uncle called the 5 fingers of lepros. So, for anybody who associates themselves with such party, people like me don't respect them. The fact that he has associated with that party does not even give me opportunity to want to know more about him. And this was the man Bola Ige was introducing to you. Yes, he introduced him to me, and for the first time,
I have to look straight at Uncle Bola's face and say, what do you have to? He said, already he's the deputy governor of the state. He's an engineer. That was when he was canvassing me for him. Uncle Bola was canvassing him for me for Omisori. And he said he was well read, an engineer, and he helped them so much to make sure that the party was registered. And he's ready to learn. And he wanted me to meet him. I said, okay. And you know the way I look at Uncle Bola? He wasn't deputy governor yet. He was the deputy governor elected but not sworn in. Okay. This was in 1999? Yes, 1999. Good. So when Uncle Bola got back to Nigeria, he invited Omisori and spoke to him about me. I think the following week, Omisori came down to Houston to meet with me. Why were you so important? Why was then Uncle Bola? Then. Yeah, why? Me in the whole Oyo State is one and one. People might not want to know that today. I'm telling them. When it comes to politics of Oyo State. Old Oyo State? Old Oyo State. Because you are now from Osun State? Yes. Before Osun State was created. It is me. Did Bola Ige and others. Did Omisori sponsor the election of VC Akonde? Yes, he did. Bola Ige told you that? Yes, he did. He put money down. He put money down? Yes, he wanted to contest as a governor, but when they asked him to go and sit down, he agreed with them. That was what even drew them to him. They asked him to go and sit down? Yes, and learn from Chief VC Akonde. So they told him to be deputy? Yeah, to be deputy. So what was the deal? After deputy, what next? You know, I wasn't in the country. I wasn't in the country. You now came back? When I now came back, I came back because Uncle Bola wanted me to come home. Already, Omisori had come to meet me in Houston. We have struck a friendship deal politically. He was the deputy governor. Uncle Bola was the leader of the party in both Oyo and Osun State. And the two of them are impressing it on me to come home. And I had to leave. I gave my wife only 2 weeks to prepare going back home. Because US is not our place. We came because of the trouble at home. So we came back. I came back. And I joined the party. I was elected as the assistant secretary of the party. I wanted to go for the, what they call it, there was this particular position I wanted to go for. I've forgotten. If I remember, I will let you know. When the Roman Hotel decision was to be taken, Uncle left the country, thinking that everything is there for him. He has looked at the personality that are going to sit and decide who will fly the flag of the party at the presidential level. And he saw himself to be very, very advantageous, in advantage position. He left for London. When he got to London, he called me. He said he wanted me to come and join him in London, so that the two of us will travel back to Nigeria together when the decision will have been taken and he will have been announced as the presidential candidate of Alliance for Democracy. He was confident he was going to win? Yes, very, very confident. And he told us. He told me. It's not about hearsay. People who talk wrong, even with including these children of East, the biological children that come before you, they might be, more closer to their father, when it comes to, but when it comes to decision, Uncle Bola devour to me. Sometimes he will report some of this son to me. He will report him to me. When he hear. That's how close they know that I was very close to their father. They know. The last time Uncle was coming to me and I want to be challenged. Muiwa called me, he was in US. I think it was in either Maryland, I don't know exactly, or Massachusetts. He called me, he said the father was coming to me in 2 days' time in Houston. That he wanted me to buy him flight ticket so that he can come with the father. I told him, I'm struggling here, you are struggling there. Buy your ticket. He was in Chicago. I don't know, he's in one of the states in the United States. That was when he was studying. Yes. So he told me that the father was coming. We are all, we talk, though at platonic level because it's very, very junior to me. He wanted me to buy the ticket so that he can accompany the father to me. Because I bought the father's ticket. You bought Bola Ige's ticket? Yes, from New York to Houston, back. So he wanted me to buy the ticket too. It's an honor. It's not that he cannot buy his own ticket. It's an honor. And when Bola Ige visit me, I was always high up. People look at me in Houston. Houston is a very big city in the United States. Bola Ige is coming. And he has a nephew in Houston, Shola. Let's come back to D-Robans. So he said I should join him, that they are meeting tomorrow. And he wanted to go back to Nigeria the second day. And he wanted me to accompany him.
He told me Professor Wole Soyinka will be accompanying him. He told me Colonel Adebayo, late Colonel Adebayo, you know him from Kwara State that just passed on now, will be accompanying him, and he want me to join the league. That's after he must have been declared the winner. So Colonel Adebayo himself was in Canada. He called me because he used to visit us in Houston too. So he called me, he said, have I been reached by Uncle Bola? I said yes, because he's trying to reach me. He said we should all meet in London with him and fly back to Nigeria. But when the decision was taken and it was not to his favor, that was the end of the whole thing. We were all saddened. It's unfortunate Colonel Adebayo is not alive. He was weeping. Well, what do you think happened that day? From what you know now. Well, you see, we are all human. And everybody like good things of life, particularly the leadership. The leadership of Afenifere then felt out Kubola might not be easily controlled. You know, he's a man. Awolowo is the only one who can check on Kubola. He respects everybody. But God endow him with wisdom and an ability to navigate difficult situations, just like the sage, Chief Awolowo. So they felt, I think they felt, because I wasn't there, I think they felt that they will not be able to control him the way they can control Olufalaye. I know everything changed. Even those who are very, very close to Kubola changed too. And it was just unfortunate. And that's led to the bitter rivalry that Afenifere has to face in future then. Because how can you match Chief Olufalaye with Uncle Bola again? It's unthinkable. And that was what make Bola Ige became the gain of Obasanjo. Okay, now, Bola Ige was angry. Yes. He was disappointed. We were all disappointed. Those of us who believe in his leadership were entirely, progressively disappointed. Did he decide to fight back? I didn't see him doing that. Because he never called us to say we are going to fight these people. It is the people that kept on fighting him. You know, his status rose much more than even the presidential candidate. That he has to be begged to accompany them to most of the campaign, you know. And he did. He did. He campaigned for Falaye. Yeah, he campaigned for him. Yeah, he's a progressive. He never mind because, you know, Uncle Bola, what I know about him, he believes strongly in God. He believes that everything that happens is destined to happen to any human being. That's what I can just deduce from his mannerism. So he campaigned for them, and we lost the election. And you know, the rest become history anyway. Did he tell you when he decided to join the Obasanjo government? He didn't tell me. He didn't tell you? He didn't tell me. You were no longer close to him? No, I was close to him. At the time he joined the Obasanjo government, you know, it was a decision taken by those who are, you know, higher than us. Decision taken by people like Professor Wole Soyinka and his immediate lieutenant who are higher than us. We are just boys to them. You know, it was a decision taken as our level for him to join. I don't think it was a decision of Afenifere because the Afenifere body opposed to it. But there are some, you know, kitchen, you know, friends that will always advise him, and he believes strongly in them. This is the Afenifere that had let him down. So would they stop him if his close friend, those who voted for him at that election, that was never materialized? When they advise him, he has to take it. Were you in support of it? For joining the Obasanjo government? Whatever Uncle wants to do, whether I like it or not, I will say, well, who is me? I supported him. Anything he does is right to me. You don't even tell me that Uncle Bola was wrong in any way till he pass on. I will hate you. You can't question him. No. He was your leader. Yeah, he was my leader. If you call this thing, you know it's black. This mic is black. Now, if Uncle say, don't you see that black is white? I believe it's white. If you call it black, I will quarrel with you. At what point did he fall out with Omishori? They never fell out. That's the mistake people are making. Let me tell you what happened. When there was this problem going on in Osun State, when I was the assistant secretary of the party, like you know, whether you give it to me or you don't give it to me, I am 70. I have no apology, whatever comes out of my mouth. I'm a strong contender in Osun politics, as I was in the whole Oyo State. Like I told you, Uncle Bola introduced Omishore to me, and we became close. I saw him to be what Uncle Bola presented him to me to represent.
having gotten close to him. So when this problem started, I went to Uncle Bola. I said, this problem brewing between the deputy and the governor. How do we address it? What was the problem between Omishore and Bisi Akande? It wasn't, we cannot even say exactly what happened. Bisi Akande and Omishore, they are very, very close. You know, some people, I think, and I want you to bracket the word think. I think there are some people who believe that after Bisi Akande will have left as a governor and Omishore step in, he will become uncontrollable. They were the one that brought that gap, you know, telling each of them what they want to hear as against what is happening between the two of them. Omishore wanted to be governor? Yes, he wanted to be governor after Bisi Akande. After 4 years of Bisi Akande or after 8 years of Bisi Akande? I wasn't at home, like I told you. No, you were now the assistant secretary. Yes, by the time, what the story I had was that Bisi Akande, the story I had. But you were the assistant secretary? Before I came home at all, when the party was formed, when Omishore was asked to step down for Bisi Akande, this senator from Elisha, Akifenwa, himself asked to step down for Bisi Akande. Bisi Akande has no mind of even running as a governor. He was the chairman of the party. Who was dictating who stepped down? Was it Bola Ige? It was Bola. So it was Bola Ige that handpicked Bisi Akande? Of course, there's no doubt about that. Okay. It was him. And there are so many stories that are attached to it, but it's not for the consumption of the public. Why? Because there are some things that remain with you till you pass on. You still have that philosophy? Yes, I have it. You don't reveal everything? No. You keep some? Yes, you keep some to your chest and die with you. Now, I think what they told me while I was abroad, that Bisi Akande will do one term for 4 years. And that time, Omishore will have learned from Bisi Akande. And most of the youth that were in the Alliance for Democracy in Osun State, they are people that Omishore brought into the party. And there are very many. You understand? So, and the time was running. And people have started, thinking that after these 4 years, this man will step in as the governor of the state. So I think they are the one that caused problem. So that was when the crisis started? Yes, it was just a mere platonic crisis. So when you went to Bola Ige, I said, and then I said, should I leave for Omishore? He said I should not leave him. Because he had told me that day that Wale is enough with him, that boy. I wouldn't have even come. Omishore knows I won't go back to him. But he said I should remain there with him. At a point, he now invited, Kunle was active too. Muiwa is not active in politics. He was not even in politics at all. Whatever he read from politics because of the father, it was Kunle Ige, the son of his brother, that was very active in politics. And he said, okay. On the 26th of December, he will ask Bisi Akande to come with 16 of his cabinet to Esauke. And he will invite Omishore. At that time, his cap has been removed. Whether his cap had been removed? Yes, his cap has been removed at Ife. Okay. So he do not have any confidence in Omishore again after that incident. You understand? So he was asking me whether if he invite Omishore, he will come or not. Did you get the narration? Because earlier, his cap had been removed in Ife. So there is no trust between him and Omishore again. Now, was he thinking that Omishore organized those who removed his cap at the Onis Palace? Maybe. I never can tell. Because earlier, before that time, 2 weeks back, Uncle Bola have gone to Osun State to saw up the image of the governor, Bisi Akande, with other adjoining state governors around, including Adebayo from Ekiti, Lamadishina from Oyo. I did not attend because the truth of the matter was that I sided with Omishore at that level. So that's why you did not attend? I did not attend. So by this time you were already with Omishore? Fully. You were now against Bisi Akande? Of course. But you were still with I didn't go. Uncle Bisi knew. I didn't pretend. I told him to his face as a governor. But you were still with Bola Ige? I was with Bola Ige. And Bola Ige was not siding Omishore or Bisi Akande? Yes, to me. To me, I didn't see him siding anybody. He said he will make sure that he settled the quarrel between the two of them. And that I should tell Omishore to bring another 16 people to Esauke for lunch on the 26th of December. So that we will sit down and make sure we settle all the political problem we have in Osun State. 26th of December did not come? Did not come.
And he was even asking me whether Omishore will come. I said, if I tell him and he didn't come, he won't see me in his house again. Never. So did you tell Omishore that Bolage I told him. Was he ready to come? Yes, he was ready to come. Omishore is ready to come anytime he want to explain himself, because sometimes he was a misunderstood person at that level. So why were you siding with Omishore against the governor? Well, one, because of the age bracket. You understand? Second, because Uncle Bola, who introduced him to me, I said I should stay with him. Did Uncle Bola say that to you? Yes, he said it to me. Good. Yes. Three, because the policy of our government at that time, to me, was obnoxious. Sacking teachers, sacking workers, relieving them of their, work, was not in tandem with my belief. Particularly when it comes to teachers. You remember I went to College of Education, and the aim of the College of Education then was to produce middle-level manpower to prosecute free education at the secondary level. I think that was on the 15th of December. I can't remember the date. That was December 15th. I can't remember the date. Bola Ige was at the Oni's palace. Yes. You remember that day? I remember vividly. Can you tell us what happened that day? Well, incidentally, I wasn't at that event, but my wife was. It was the day Oni was installing Stella Obasanjo with a title within the palace. I cannot remember the title now. So I think it was a PDP event, because Chief SM Afolabi, Fashawe, and all the PDP bigwig were at the palace to receive Stella Obasanjo. Chief Mrs. Awolowo, Mama, was there too. He was the Yeye Odu or something like that of Ife. So any activities that have been, run by the then owner of Ife, Mama has to be present. I do not think they were expecting Chief Bola Ige at that event, because it was a PDP event. And Uncle Bola was the serving minister of, was it Power then or Attorney General of the Federation? One. He was formerly in power sector before. He was Attorney General, because it was December 15. Yes. Uncle Bola went to that event uninvited. Did you say uninvited? Oh, invited. I'm so sure he wasn't invited. But remember, because if he was invited, Chibisi Akande would have gone as a governor, as a sitting governor in Osun State. That is his leader. I'm so sure he wasn't invited, because there was no even seat for him. By the time he got there. Mrs. Ete, who was a member of the House of Representatives, who was very close to my wife, they always go. She was the one that invited my wife to the occasion. Was given a seat in front. My wife sat behind her. When Uncle Bola came, there was no seat for him. So Mrs. Ete has to stand up from his seat to give room for Uncle Bola to sit. Ete that later became Speaker of the House of Reps. Yeah, then my wife stood up again for Mrs. Ete to sit. Then they looked for another chair for my wife. But when everybody were proceeding to the inner palace, maybe for reception or something like that, it was at that time that I was told that Uncle Bola was embarrassed or molested, and his cap was removed. His cap was removed. And my wife now called me, because it was at that place when this thing was happening. And he said, he thank God that I didn't come to Ife that day, that they would have lynched me, because he know I want to protect Uncle Bola like I used to do in Ijebubo those days. And those boys would have lynched me. And who were those boys? They are just, hang on, ruffians, political, and they rascals. And they had the guts to remove Uncle Bola's cap. Yes. From his head. Yes. Who sent them? I don't know. I don't ask who sent them to today. I did not. Did Omishore send them? I don't believe he did. Remember, at that point there was already crisis. Yes, I don't. That's why people can attribute that might be sent them, and the fact that how do I put it? Yòókù dọ́là yòókù di ọ̀la ntí mo fẹ́ kẹ́ gẹ́ẹ̀tì náà ni mo ti fẹ́ kẹ́ gẹ́ẹ̀tì. Bàbá tí ń sọ̀rọ̀ yìí ti rí pé nínú gbogbo ọ̀rọ̀ wọn bọ́sẹ̀ náà wà lóyà sí Uncle Bola Ige tó ó yà pé wọ́n ti shift sọ́dọ̀ Omishore. Ẹ jẹ́ àgbọ̀ yòókù lọ́la a ní dá sọ̀rọ̀ wọn, ẹ jẹ́ àgbọ̀, ṣùgbọ́n náà ọ̀rọ̀ tí mo gbọ́ yìí ó jọ bí ẹni wípé wọ́n ti bá wọ́n ti lóyà sí Omishore. Ẹ jẹ́ àgbọ̀.
àgbẹ̀ òkú lọ́la ẹ mọ́ bínú time ti lọ.